Ẹ káàárọ̀. Um, Lórí ọ̀rọ̀, I I'm think sure you ọ̀sán la wà yìí for everybody tó bá ń fẹ́ gbọ́ wá ń sìn. Ẹ káàbọ̀ sórí ètò yẹ bá mi pé everybody. Ẹ wá gbọ́ Abike Jagaban lórí ọ̀rọ̀ Femi Adebayo àti ìyàwó ẹ̀ yìí náà ni. You're all welcome to Prevailing Issues with Ajoke. Oya. As e dey hot, na him we dey bring am. During the day I work, so mo kàn get to see Abike Jagaban's show. She talked about what we have been talking about and then more. When I'm following a story, I follow it to the last and I will ensure that we get something out of it. Like, you know what we do on this platform? We come to learn every day. So, lánàá a sọ̀rọ̀ gan. In fact, I slept very late. Ǹdẹ̀ máa tún ṣiṣẹ́ lénìí, so àtàárọ̀ náà mo ti wà lẹ́nu iṣẹ́. Bí ṣe rí kìíní tàbí Abike Jagaban ṣe ṣe nìyẹn. Òun náà tún enlightening wa more because she's directly speaking with this lady and she knows her very well. And we have come together to learn a voice for this lady and for the vulnerable child that's involved in this case. If that child is not involved, honestly, Emily Mawa is so concerned like this. And you know so many stories that's been going on that I don't even look at. But when I heard about this lady, I said, okay, and this child, I said, let us listen. So ẹ jẹ́ ká gbọ́ nǹkan tàbí Abike Jagaban fẹ́ sọ because òun bá lady yìí sọ̀rọ̀ gangan and lady yẹn open up àwọn nǹkan kan fún ó ti yé yín ó yá ẹ jẹ́ ká máa gbọ́ lọ. know me so well, pé mo like kí n máa lọ lórí ọwọ́ mi. Mo wo àwọn chat kan wọ́n ti send ẹ̀ sí mi ni. Mo wò wọ́n left and right. I think she's talking about mẹ́wàá ló ká mẹ́wàá ló ká yẹn tún ti update láàárọ̀ yìí mẹ́wàá ló ká update láàárọ̀ yìí ìyẹn mẹ́wàá ló ká ó ń bú lédì wípé wọ́n máa lé ẹkú ilé ọkọ àṣírí ẹ nǹkan tó wà ń bẹ̀ ṣé tó yọ bá tú síta kí ló wà ń bẹ̀ kí ni nǹkan tó wà ń bẹ̀ ju nǹkan tí mo ti sọ lọ I don't play with my own integrity. What I have heard that she did was pé ó ìjà ó gbónára ó lọ bá girlfriend ọkọ ẹ̀jà ó lọ bọ́ ọkọ ẹ̀jà ó yà aṣọ ọkọ ẹ̀ àwọn ẹbí ọkọ rí dẹ̀nà ọ̀rọ̀ pé ó lọ ṣoògùn ẹ understand ogun tó dẹ̀ lọ ṣe ogun ìfẹ́ ni gbogbo ẹ̀ náà ló ti tú síta kò yẹ pé bóyá nǹkan míì so bí wẹ́n àlọ́ káṣí wá jáde tó tún sọ òun làbí kẹ́ṣí jáde fún jẹ́ ká tún gbọ́. And gbogbo yín tẹ́ mọ̀ mi pé mi ò like yam pepper scatter. It take time. Honestly, especially when it comes to marriage. It's just quite unfortunate that this very one we are dealing with at the moment is going the direction it's going, of which Timothy envisaged, not now, sometime last year, when they were having a back and forth at each other. Some of you may think this case is new and it's just coming out to the public's eye. But to me, I'm telling you, this is not the first time it's coming to the public. Sometime last year, I'm not sure if you guys are monitoring what is happening on IG because some of us Facebook users are used to the news on Facebook alone. But if you're a cross poster, anytime you post both on Facebook and Instagram, you'll get to see some other news from Instagram news feed. News feed. So we bring you information about the happenings of IG. So I came across where the Tone Girl and Aduke, where they took a pass at each other sometime last year. I'm not sure if you guys saw it. Mori. And then the moment I saw it, I sent a warning message to Aduke that, you know what? Don't go that route at all. Whatever that girl has to say, I feel courage. Perhaps after that, it is necessary for that a hair treater or not. You see, based on the information I have as a person, direct information, like
I said in my last this thing chat, I stated categorically pé mi ò bá Femi sọ̀rọ̀ rí láyé mi rí. But I know people that know him so well. And I have known him for so long. And before I know him, I know his dad. Ṣebí ọmọ Papa Road. Ṣebí kí lorúkọ àdúgbò tá ti máa ń rí popse tẹ́lẹ̀. Papa Road. Kò jìnnà sílé àwọn Bímbọ́ Thomas náà lórí títì yẹn bẹ̀. Ibi ọgbà ẹlẹ́fọ̀. Yes. Tosin 2020. If you agree with me, lẹ́yìn court. Sister me, that's where he used to live before. Or my Papa Road to me. She Botanical Garden, whoever that is familiar with our Papa Road. She be Botanical Garden. I think it's called Botanical Garden. Maybe you're by left for anybody to back me. So Baba Eje Baba Tepilati Batawa ni Kekere. That's Baba Nollywood. If you agree with me, laying court. I think that's where he used to live before. Or my Papa Road to me. Botanical Garden. Botanical Garden, whoever that is familiar with our Papa Road. She be Botanical Garden. I think it's called Botanical Garden. Maybe you're by left for anybody to back me. So Baba Eje Baba Tepilati Batawa ni Kekere. That's Baba Nollywood. You know, I lived in their area, so I know a lot about them. Atitebi, thank you so much. Just arena. But I think they call that place Botanical Garden as well. Ibi Atitebi would have put Botanical Garden. I would like to believe so. Ben, if you're by left for no man look by left for Atitebi. No, Auntie Stella, not that one. Sherry Billy of Bimbo Thomas, one Titili Oloke be Meji Metaba. You know, it's my area. I lived in Yagon, Olokudana Bulela Junction. You know, there's Abulela Junction, there's Abulela bus stop. So both Abulela Junction and bus stop can lead to my own house. Big field, Ogungo. Yes, it is Botanical Garden. So I'm one Baba and Lati. Even the Alaja, Ejide Bugo. But Momo Femi Nibo me. Momo Femi Lati governance àwọn Uncle Fatai, Ferry, Governor Ilorin. Yeah, that's Femi Adebayo and his wife. And the things, I don't know, whatever services. Samuel, that's Adebayo. Yeah, they're one of the honorable, because I have someone that is close to me that is also a politician in their midst. So, but he's not someone I'm close to. However, Yahweh, Wajayoti, meet it true, and to me. I'm not really into Nollywood, whatever. I'm not close like to I so said, many of them. Abike Jagaban is close to that lady. And I guess she's talking with that one-on-one. On my program yesterday, it was the first time I was hearing Aduke's voice through another person that came on our live. And she was like, Taba Monto Shele Gongon, you know, Auntie Gongon, lo wa so the program wa lálẹ́ àná. Teba dewu, e padà kẹ́ lọ wo tálẹ́ àná. And yet I know some of them. And the ones that I know, they are, you know, they are likely to become a party. Boya komaso or lori IG. Boya won't like me. We message, hello, sis, how are you? Otiton sibe. The few to mo pade gongori. I'm not someone that is so. I'm not that friendly. I won't say I'm not that friendly. I'm not so easy to uncall. I don't come out of my shell on time if I'm not close to you. That's who I am now. I won't say I'm not friendly, but then, hello, I'm gone. Me in a close relationship with any one of them, and I don't think I have ever sat down to my Nollywood. They are wonderful people. They are doing well in their fields, but then, familiarity, I don't like it. Thank you so much for everyone dancing. So ibi tọ́rọ̀ mi lọ ni pé ọdún ni wọ́n kì í ṣàìmọ̀ fọlọ́kọ̀ gbogbo wa tá à ń wò wọ́n níta. And ibòmíì tán rò pé a ti mọ̀ wọ́n gan, a mọ̀ wọ́n débẹ̀, a lè má sọ̀rọ̀ because a ní cause láti sọ̀rọ̀ débẹ̀.
So ó jẹ́ kí n rò pé ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ fọ́. Every angle tèmi rọra gbégbá nígbà tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Ẹ máa rí pé mo gbégbá different angle pé a ò gbọ́dọ̀ la ojú wálẹ̀ kí gbogbo ọ̀rọ̀ yìí dàrú kó fọ́. And same thing náà ni mò ń sọ fún ọmọ yìí pé at the last year when she said wọ́n parọ́ mọ́ òun ni confirmed wọ́n kù káwọn kankan mọ́ ni because ẹni tó fẹ́yàwó fúnra rẹ̀ ó lè dè ní kó sọ pé òun ò mọ́mọ́ o ó mọ̀ pé olóyìnbó níyàwó òun pé bọ́rọ̀ bá dẹ̀ ṣe rí inú ẹ̀ ó máa sọ. That doesn't mean pé ó wà right, but at least if you have a wrong impression or a right impression about something, airing it out the way you feel, your perception of things, only number one, tí mo kọ́kọ́ fẹ́ gbọ́, mo wá lè wá convince ẹ pé ìyàwó mi o, ìhun tó rí yẹn bẹ́ẹ̀ kọ́ o, ìhun tó rí yẹn bẹ́ẹ̀ ni o, ìyẹn ti yàtọ̀, tó ti yé yín. Ó jẹ́ ọmọ tí ò kí ń fọ̀rọ̀ sínú. Kò mi rò pé ńgbà tẹ́mi wá síbí báyìí, a package anything. Torí mo ẹ rí pé mo fi topic mi wọ̀ láká síbẹ̀, and I don't think mi ò dárúkọ ẹ̀ kọ̀ọ̀kan pa ẹ̀ rí, but someone sent me a show mi wọ̀ láká. Mo dẹ̀ gbọ́. Mo gbọ́ délẹ̀. Wọ́n ló ṣe update kan pé, and the way she spoke, tẹ́ bá lọ wò lóòótọ́, ẹ máa feel pé ó ní nǹkan kan. You see, mo like táwọn èèyàn bá ń sọ̀rọ̀, ẹ dúró lójú kan. When someone says, gbogbo nǹkan tó fẹ́ sọ, à ń sọ fún ẹ báyìí pé ó jẹ́ lọ jókòó ara ẹ jẹ́jẹ́, ó jẹ́ má túra ẹ láṣìírí. That was Mewolaka's words. Ó jẹ́ má túra ẹ láṣìírí, ó jẹ́ má túra ẹ síta bí ọmọ ọjọ́ mẹ́jọ, ó jẹ́ má jẹ́ káwọn èèyàn mọ ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó. Okay, perhaps there are some things we are to hide táwa ò mọ̀. You know, bí àwọn náà máa bá wa tó mọ́lẹ̀ sí. Wọ́n lọ́mọ tẹ̀mí mọ̀ yẹn, lọ́mọ tẹ̀mí bá sọ̀rọ̀ yẹn, Ìgbò ni, kò mọ̀ pọ́n fọ̀rọ̀ kan sábẹ́ àwọn sàn. Tẹ́ bá bá Àdùkẹ́ sọ̀rọ̀ ẹ sọ fún débi pé ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe rí mà. Mo sọ fún yín pé I have someone in between tó wà elderly tí wọ́n jẹ́ Aunty Femi tó dẹ̀ máa ń sunkún láàárọ̀ lọ́sàn-án lálẹ́ nípa ọ̀rọ̀ Aládùkẹ́. But you see, Mewolaka mentioned some point, and that is where I will go first before I address the whole issue again. As much as I do not want this to be messy, anybody tẹ́ bá wo show me, ẹ rí pé gbogbo nǹkan tí mò ń ṣe bẹ̀ yẹn ni pleading with Oga Bello, pleading with Femi, pleading whatever it is that might have transpired between them should be left in the past, and we should focus on the future and progress of the child. You see, when Mewolaka said only Femi was justified láti lé Aládùkẹ́ jáde, only tó bá jóun ni, only Femi, she used the word pé ó mọ̀ pé wà tó wù yẹn ó tó kàn lé ẹ jáde lóòótọ́. Okay, that is okay if that is how you feel, Mewolaka. But now I'm going to bring your attentions to some things again. Ori Bibai, I have watched you, supported someone before, and I have watched you bash that same person in a marriage. There's virtually nothing that goes on this Facebook that I don't see, except I don't want to pick interest in the thing. Show you, the bad peace. There are things you said to only bring about peace, and that is also stimulating the conscience of people, right? Against Aládùkẹ́. Won't stimulate emotions on against her. You don't have to nail the thing. And ìgbà tí gbogbo ọ̀rọ̀ yẹn lọ, kò sẹ́nikẹ́ni tó mọ̀. Ìgbà tẹ́nu ilé wọn dùn, kò sẹ́ni tó mọ̀. Ìgbà tí problem wà, tó bá jẹ́ problem ni, tí wọ́n lè fọwọ́ bò ní kó dé sínú ilé ni. But ẹ rántí pé third party ti ọwọ́ bọ̀, àwọn ọ̀rọ̀ tí ń jáde already. Ó lè má dọ́dọ̀ yín, má jẹ́ kí anybody play pity card lọ́dọ̀ yín.
Aduke is almost only play pity card. Tell your ballet ma come and get bashing indoors for 1 year. Melo lobìnrin mi ní tó ti doloko méjì oloko mẹ́ta oloko mẹ́ẹ̀dọ́gbọ̀n lórí social media yìí. Melo. Ihun tí wọ́n lè gbà nínú ilé ọkọ ẹ̀. Ẹlòmíì ò lè gbà. Bó bá jáwọn wà yẹn dùn mọ́wọ́ náà nú ni. Àwọn kọ́kọ́ wà ò ní complain nípa ìwà jókòó pa síbẹ̀ ni. Ẹ jẹ́ n bára mi sọ̀rọ̀. Ẹ̀yàn lọ lé ọkọ méjì ni ò kì í ṣe èbú mọ́ báyìí o. Ó lọ mẹ́ta ò kì í ṣe èbú. Ibi tó bá rọ̀yàn lọ́rùn tó bá mú sí mi wá bá ẹ ló máa jókòó sí. Mo máa takú sílé ọkọ mi ìyà ló ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Torí ẹ̀ bá yí. Tó bá jẹ́ gbà ta lọ́mọ yìí fẹ́ parẹ́ ó ti parẹ́ ẹ̀ ni. Ẹ tún rí nǹkan kan tẹ́ máa wá yí mọ́ lẹ́sẹ̀. You cannot come out and start telling her pé ó wà justified láti lè jáde ṣe bóbìnrin ni wọ́n náà mi wọ̀ láká. Wọ́n bá sọ̀rọ̀ fún ẹ lọ́hùn. Ọ̀rọ̀ tí iṣẹ́ rí bẹ́ẹ̀ mi ṣe dá sọ̀rọ̀ kí ló dé tí mi ò máa bá ṣe Femi. All I was, emphasizing on is that he needs to leave a source of livelihood. She hasn't killed anybody. Hello? Companion men? Wọ́n ọ̀dọ́ nínú ilé ọkọ ẹ̀. Hello? Kò jalè. Kò yadi. Kò dó bàbá ọkọ. Kò dẹ́gbọ̀n ọkọ. So kí ló fẹ́ fà? Kí ni ohun tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà? Kò sẹ́ni tó mọ̀ ṣe tán níwájú Ọlọ́run ìwọ fúnra rẹ̀ tó ń sọ̀rọ̀ tó ní pé kinní kan mi wọ̀. Ó mọ̀ kẹ́mi ò dárúkọ ẹ rí. But you see, you are throwing Aduke under the bus with that chat you did. You threw your eye under the bus. Obìnrin dẹ̀ ni wọ́n náà fúnra rẹ̀. I hope you're watching me now. That I will not tolerate. It's not going to happen. When you talk that way, then we will be forced to say the things that we know as well. And when you say you don't want to make it messy, if you don't want it messy, don't so how much do you know? Then you know nothing. Whoever telling you, giving you information is giving you false narrative. I Abike personally, I sent more than 8 people. More than 8 people. And Muche saw money mo be ori pamo. Because me, if I as a blogger last year. Oh, sorry, what I did no blogger. No. Daddy, Afa, Alaji, Labaja. Ọ̀rọ̀ yìí dọ́dọ̀ emi now. Ta ló sọ fún ẹ pé wọn bẹ̀bẹ̀ bó ló ti gbọ́ information. Bàbá Adebayo Salami kọ́ ló ń jẹ́ kẹ́ pẹ́. Ọlọ́run á fún yín lẹ́mìí gígùn bàbá. Ẹ mọ̀ fúnra ara yín pé wọ́n bẹ̀bẹ̀ pa. Daddy. Ẹ mọ̀ pé wọ́n bẹ̀bẹ̀ pa. Ó máa ní bàgbàlagbà. Wọ́n ní kò sírú kú tó ń bá kí tó fẹ́ pé bá dé bàgbàlagbà kíní kan tí wọ́n ní bá po lórí ẹ̀ ń bẹ àbí báwọn náà ṣe máa ń tọ́. Bàbá, ẹ mọ̀ pé wọ́n bẹ̀ yín dádì abẹ́pà ni. Àmọ́ gbogbo ibi tá a dé náà, ẹ̀yin náà lọ ní ká tó ṣe lọ máa wẹ́yọ̀ nù yín. Bàbá wa tá a rí ṣe bá bẹ Ọlọ́run ní kó bá wa bẹ̀ yín. Ọlọ́run fún ààrẹ ayọ̀ yín nínú. Ẹ mọ̀ pé abẹ̀bẹ̀ débi téèyàn ń bẹ̀bẹ̀ dé dádì. Ẹ̀yin ní kọ́kọ́ lọ́bẹ̀ bá ṣe ń bẹ̀ yín là ń bẹ Fẹ́mi. Ẹ jẹ́ ẹ̀yọ́ kí ni mi kúrò ní disturb mi. I will disconnect it. Good day. Mercury. How are you? Abẹ̀bẹ̀. Ọmọ bàbá olówó ni ní sinmi kó lọ mú ìṣọ́ máa ń tí Àdùkẹ́ bá fẹ́ dún, máa ní shush. I disown my father. You have to keep apologizing. Bàbá wa bẹ̀yàn bó bá lóhùn gbọ́ ṣe bẹ́yàn àgbà kámú. You don't fault your fellow women. Láì mọ orú nǹkan tí wọ́n tán dojúkọ nínú ilé. Kò dẹ̀ sẹ́ni tó mọ̀ ṣe tán. Ẹ má jẹ́ ká anybody post as áńgẹ́lì ń bí báyìí. Ọkọ ẹni aláàrin fi ẹni ni. Ẹ gbàgbé gbogbo nǹkan tí ò bá ṣẹlẹ̀. Bí n bá wà pẹ̀lú ẹ̀ fódìdí ọdún méje bí n bá pa tí ò ṣàìsàn owó òwọ́n lọ́wọ́ ẹ̀ okó òkú mú ẹ lábẹ́ ìgbà tó fẹ́ ṣàgbèrè orí okó lò mi ò pa okó àtìyàwó ẹ̀ mi ò fògùn pa. What the hell are we talking about here? Are you for real? Shit happens. It does. I've told you this era tí àwọn ọkùnrin fúnra ara wọn ń ṣe pérégidi ogun. Ẹ bá délé babaláwo kọ̀ọ̀kan ilé àfà. Ẹ bá wọlé ṣó yẹ bá ń bóbìnrin méjì ń bẹ ẹ bọ́kùnrin mẹ́wàá lórí ìjókòó àtàwọn young boys àwọn kékèké
kí náà wá kí ló sọnù lọ́wọ́ wọn. ogun ni. ṣé bí báyẹ kálukú ṣe máa dá ló ń lé kiri as long as tó bá pààyàn ó bá tẹ̀yàn jẹ́ báyẹ mi ṣe máa dá báyẹ àwọn ọmọ mi ṣe máa dá ni mo lé kiri wọn kálágbájá mọ́lẹ̀ babaláwo so fucking what. àfáà tó ń ṣe gbogbo tíra fún yín kí náà jó ewé mélòó náà papọ̀ kán tó lọ mọ́ tíra kán tó dé sínú awọ. honestly. bó bá lọ lé aláàfáà náà bọ́n ṣe ìṣègùn náà kọ̀ nínú kùránì tó fi ń ṣáájú bẹ́ẹ̀ ni yorùbá ẹ̀ nìyẹn gbogbo nǹkan bá wá ń pè ní Arabic ní èdè lárúbáwá yín èmi ò mọ̀ àmọ́ ìṣègùn ni bó pa àwọn àfáà mi wọ́n pa màálù bó pa àwọn àfáà mi wọ́n ló máa pẹran bó lọ lé babaláwo wọ́n pa sẹ́mu ẹran bó lọ lé wòlíì míì àwọn kérúbù wọ́n á ṣẹlẹ̀ wọ́n á sọ fún ẹ máa lẹ́ran àgbò ẹ máa ní àgò tí wọ́n ń lù ẹ máa lágọ wọ́ọ̀lù ẹ máa ní ìjókòó ẹ máa ra ṣíà ẹ máa ra gbá ẹ máa ra wo ẹyọ kan lọ́lọ́run gbogbo ẹ̀sìn tá a bá máa ṣe ọ̀kan lọ́lọ́run àtọ́níṣẹ̀ṣe àtọ́níkìrísọ tẹ́ bá wá káyàn mọ́lé babaláwo ó lọ pààyàn bẹ́ẹ̀ ni ṣé mọ̀ pé ó ń dúndúndúbọ̀ ẹ má gbélé lórí mi wọ̀ láka gbogbo bí tó sọ̀rọ̀ dé pátá ni mo gbọ́ ẹ bá gbélé lórí ẹ wá bínú mi ajáde tán fúnra wa bàjẹ́ we will be back into fracas ẹ dẹ̀ mọ̀ pé mi ò kì í ṣe. But what you said is throwing that woman under the bus. Whoever giving you information, tell them to release what they have. I'm sure pé Femi náà mọ̀ pé that very voice note tí tó ń gbé kò lè favour Femi náà tó bá jáde sínú movie industry. Kò ń ṣọ̀rọ̀ tó gbọ́dọ̀ favour Femi. Á dá wàhálà lẹ́nu movie industry. Yes, ìyàwó ẹ̀ ló sọ. Bó bá sọ tán kí ló máa sọ wá níyàwó ẹ̀ ò lè rí tó nǹkan tó ṣe. Àwa ò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ débẹ̀ nǹkan ò gbọ́dọ̀ bàjẹ́ débẹ̀. So this is not about mo fẹ́ lọ pa anybody. Ṣo fẹ́ gbọ́? Mo ní mo cite example ni. Kò ń ṣe pé ó fẹ́ pààyàn. Ìyàwó ẹni ló ń ráṣìírí ẹni ló ń rí ní tán. Bẹ́ẹ̀ ni o. Òun náà jọ ń gbélé. Bíjà bá wá délẹ̀ téèyàn kan lọ tì í. Tó bá wá sọ àwọn nǹkan kan tí kò dẹ̀ yẹ kó sọ tèmi gan bá a wí. Ṣé báàrin òun àtọkọ ẹ̀ níta ló sọ pé kí wọ́n rìkọ̀ọ̀dù ẹ̀? Ṣó lọ kọjú sí bàbá ni pé òun fẹ́ pa ni àbó kọjú sọmọ nígbà bá wà nílé wọn fódìdí ọdún 8 tí ò sọmọ tó ṣọ́kú níbẹ̀ ọkọ owó sáfẹ́rẹ́ lọ́wọ́ ẹ̀ kò tọrọ jẹ́ kọ̀ràn yẹn ń boom sí ni kọ̀ràn yẹn ń thrive sí ni. Come on, what are we talking about? Gbogbo ohun tá a fẹ́ ni pé gbogbo ilé tọmọ wa ọkùnrin àti obìnrin bá máa yà kásìkò wọn san àdúrà tó ń gbàǹjọ gbéyàwó nìyẹn pé Ọlọ́run jẹ́ kásìkò ẹ̀san mọ́ mi. Wọ́n bá wá ní ká wá wò láàrin ọdún 2 ṣásìkò ẹ̀san àbí kò san ó san. Fẹ́mi ò kì í ṣe bébì àgbà ọ̀jẹ̀ ni bàbá ẹ̀ bọ̀ lọ́wọ́ àgbàlagbà ni ẹni tó mọ̀ rìn nínú ayé ni òun fún ara ẹ̀ tẹ́ bá fẹ́ gbọ́ lé ni ẹ gbàgbé ọ̀rọ̀ àfà yes ẹ gbàgbé ọ̀rọ̀ lágbájá kan mùsùlùmí bóbìnrin bá fẹ́ ṣèkà fún ọmọ ibi tó máa rìn sí fún ara ẹ̀ ó mọ àwọn tó máa lọ fẹjọ́ ẹ̀sùn eléyìí sọ ó kọ ẹ jẹ́ ká gbà pé ṣù tọwọ́ bọ̀rọ̀ wọn ni anybody ẹ má throw anybody under the bus ẹ má throw anybody àwa náà lè sọ pé báyìí bọ̀ síbẹ̀ mo mú ẹnu ọmọ yẹn mo ń lọ pé ó gbọ́dọ̀ bú ọkọ ẹ̀ tó bá post nǹkan àtọ̀ fanga àwa la máa sọ pé wọ́n lọ post nǹkan báyìí lọ yọ gbogbo ẹ̀ wálẹ̀ pátá. That is to tell you pé mental sign don't play out. Yeah, maybe you don't know. When a woman wakes up in the middle of the night and she just started writing something, or sọ pé o fẹ́ play kinikan because ó ti go mental. You may not see her, you people may not know. The people that talk to her. For her this morning, do you know she has answered Mewaloka? Mewaloka ti sáré ṣe fídíò fún láàárọ̀ kùtùkùtù wípé àṣírí ẹ tó bá gbé síta kí láṣírí tó wà lọ́wọ́ Mewaloka ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àǹtí Mewaloka. Kò dá ká má fa àwọn náà sọ kó má sọ̀rọ̀ yìí di fracas àwọn dẹ̀ lọ́fẹ́ sọ wọ́n má dẹ̀ ti bẹ̀rẹ̀ yẹn mọ̀ pé màá sá ni torí mi lẹ́mi wàhálà àwọn but it's not good. Mewaloka ló ń fa gbogbo ilé ìsìn lady yẹn láti dá lóhùn wípé I know you were paid. Can you imagine? She's going to and to fall. She's already on the floor and everyone is matching her. Ẹ jẹ́ ká wá ẹ gbàgbé ẹ̀ ó lè ti ṣe kò sẹ́ni tó sọ pé guy yìí perfect kò sẹ́ni tó sọ pé nǹkan tó ṣe dáa pé yes ó lọ ń disturb ọkọ ẹ̀ níbi iṣẹ́ ó ń ṣe ó mọ̀ ó ń jà kiri ìtìjú ní fọ́kùnrin ṣùgbọ́n she is on the floor already. Must you match on her? Mewaloka, it's not nice. When she talks you will know pé nǹkan tí ń ṣe ọmọ yẹn
Her mental state is bashed so bad. What did she do? Show pààyàn ni. Show jọ̀wọ́ ni. No, ẹ sọ fún mi. Show do ẹ̀gbọ́n ọkọ ẹ̀, show do ọ̀rẹ́ ọkọ ẹ̀ ni. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn. The worst ni ẹ táwọn ọkùnrin máa láwọn ò lè bí ẹ bẹ́ẹ̀ àwọn ọkùnrin kan tún wà wọ́n tún bí ẹ gbàgbé wèrè. Hello? Àwọn ọkùnrin kan tún bí ẹ. Inú ilé ẹni láti ẹ̀yin náà nìkà ẹ̀yin gbogbo ẹ̀yin social media. Àwọn ọkùnrin tó dóyàwó wọn wà tó bá sọ̀dí tó ṣe lọ dóko wọn á tún bí ẹ. Ó lè lóhun ò ní fọwọ́ kan mọ́nu ilé bọ̀ àṣírí yẹn ò ní tú síta tẹ́ bá fẹ́ gbọ́. Kò sí ohun tójú ò ti rí rí. Ọkùnrin tíyàwó ò fọwọ́ kàn àbí tí nǹkan kan ń ṣẹlẹ̀ èmi inú wọn ń wá ọmọ ni wọ́n ṣàgbèrè wọ́n á dẹ̀ justify èmi ti rí rí ẹni tó ṣàgbèrè tó gbọ́mọ wá láti ta tó ọkọ lẹ́sìn ni wọ́n ṣèyàwó àwọn sì bẹ́ wọ́n ṣe gbogbo ẹ̀ fúnlẹ̀ ṣé yàn kọ́kọ́ mọ̀ yàn kọ́kọ́ mọ̀ máa gbọ́mọ yẹn lọ́wọ́ ẹ̀bẹ̀ ṣẹ́ mi báyìí má ṣe rú ẹ̀ mọ́ láyé ẹ̀ o ti rí mi bẹ́ẹ̀ kó tó fẹ́ mi pé mi ò lè pamọ́ ìyẹn tún kọ́ so kí lójú òrírí ẹ sọ fún mi ohun tójú tèmi rírí lèmi ń sọ yìí tí mo fẹ́ ti gbọ́ ó ṣẹlẹ̀ nílùú London yìí kò sí ohun tí ojú òrírí ọkùnrin mọ bí kùdìẹ̀kùdìẹ̀ tòun obìnrin náà mọ títí ẹ̀ inú ilé ẹni la ti ń jẹ̀kù tí onídòdó tára ará àta ò ní gbọ́ kálukú sèfù ara ẹni ọkùnrin bá lọ́mọ tẹ́lẹ̀ bó bá ní iṣu bó bá lọ fẹ́ ọmọ kan kó má jẹ́wọ́ fún kí nǹkan kan bá ṣẹlẹ̀ kọ́ran kó yàgàn tó bá lọ́ta ọkùnrin náà á bo ní kálukú ló ní kùdìẹ̀kùdìẹ̀ títí ẹ̀ ẹ gbàgbé wèrè. Fact, you don't just go telling her pé o fẹ́ lọ at what stage ìjà tó ti wà náà láti 2024 365 days lọmọ yìí fi sun ẹkún more than 365 days up till this moment ló fi ń bẹ̀bẹ̀ ìjọ tó ń da ẹrù ẹ̀ síta ó ń pe màmá ọkọ ẹ̀ ó ń sun ẹkún jù ọ̀bọ̀ wọ́n mi iṣẹ́ yìí náà bí lè pé mo lè ṣe kínní ọlọ́run ò ní jẹ́ kó di ẹrù ọ̀ràn léyìn lórí láyé yìí tó bá di léyìn lórí kẹ́yìn gangan kan ayé di ẹrù ọ̀ràn léyìn lórí kẹ́ má rí ọwọ́ yọ ọmọ kẹ́ má rẹ́sẹ̀ yọ kọ́ di gangan kẹ́ máa gbóhùn ara yín kẹ́dẹ̀ mọ̀ pé nǹkan yẹn bẹ́ẹ̀ ìjọ yẹn lẹ́ máa mọ̀ pé yẹsà ayé wà wọ́n di ẹrù ọ̀ràn léyìn lórí kí ni bullshit kí là ń gbé tẹ́ ń gbìn. Marriage working money yẹn kẹ́ni bọ́dí má tọwọ́ bọ̀ this very one má tọwọ́ bọ̀ tó bá tọwọ́ bọ̀ èmi àtẹ́ máa fẹ́ sára wa má tọwọ́ bọ̀ ẹ má try Àdùkẹ́ under the bus bí ẹ kó ṣe nǹkan burúkú kan kó lọ bẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ bíi ti mélòó ẹ lẹ pé Jésù wà bí kẹ lọ jí Muhammadu lókè kẹ ní pé kó kúkú wá dọ̀bálẹ̀ fáwọn àbí ta ló kù tá a ti pè mo fẹ́ mọ ẹni tó kù tí àìtí pè gọ́vnọ̀ ex-gọ́vnọ̀ ó ti dá sọ̀rọ̀ yìí àìmọye àwọn èèyàn ti dá sí ọ̀rọ̀ yìí àti lọ sọ́hùn I told you pé mi ò fi face mi wọ̀n mo ti pe àwọn ọba kan kò sì sí kankan you see and just like we said pé when a man is done they are done men do worse things to women wọ́n dẹ̀ bẹ̀ wá tẹ́bẹ̀ yẹn bá pọ̀ jù a máa ń gbọ́ náà men do worse things to women wọ́n pe ìyá tó bí wa wọ́n pe bàbá wa wọ́n pa àwọn ẹbí àwọn ìyá dẹ̀ pa láṣẹ fún wa when you are from a noble background there are things tí wàá feel for long because I heard you referring to him as a noble background kò sẹ́ni tí ò wá from noble background but ọmọ tó wá láti noble background náà tí wọ́n bá báṣe mental state yẹ gbàgbé wèrè á di street background á di ìrọ̀fọ̀rọ̀fọ̀ background by reaction yes kò sí bó ṣe lè ní noble background tó tí mental health tó bá ti play card nínú orí ẹ̀ inú ayé ẹ̀ kò sí nǹkan tó lè ṣe sí mọ́ èèyàn á ṣì wà wò àìmọye àwọn tó láwọn journalist lẹ́ni tó jẹ́ pé àwọn ọmọ noble background iṣẹ́ ẹ̀dí wọ́n ṣe ń ṣe yàmàyàmà lórí social media ọmọ former governor tó lóun journalist ni kí lójú wọ òrírí what are we talking about here ẹ bá mess pẹ̀lú mental state èèyàn every other side there no matter how noble your background is no matter how much pedigree you carry so don't throw her under the bus with irú show yẹn you said ọkọ ẹ justify kò sẹ́ni tó mọ̀. Àyànfẹ́ nǹkan tó ṣẹlẹ̀ ni pé Abike Jagaban ó come out fún lady yẹn lẹ́nìí fún mẹ́wàá lókà because mẹ́wàá lókà láàárọ̀ kùtùkùtù ó ti jáde ó ti ń sọ pé kí ló ṣẹlẹ̀ wíkẹ́gẹ́ yẹn tó bá tó àṣírí ẹ̀ tí nǹkan tó wà nílẹ̀ tó bá tú síta ìyẹn nìyẹn fi wá jáde fún imagine èèyàn mi get mo ní sáré gẹnu sí ẹ lè sọ̀rọ̀ ẹ mọ̀ pé mo kàn ń lo eléyìí náà láti kàn fi ẹ mọ̀ à ń gbọ́ yẹn náà ni mo kàn ń gbọ́ ni ṣó ti ṣe yín sis ẹ̀yà ẹ máa. ṣetán o if you check yourself very well. ṣe fẹ́ sọ̀rọ̀. gbogbo tó ti ń bọ̀ ìrìn àjò ẹ
ẹ fẹ́ sọ̀rọ̀ sis Ayọ̀fẹ́. Mo fẹ́ sọ ṣé ń gbọ́ mi. À ń gbọ́ yín. Sherry, Abike Jagaban is not my friend, but I love our beautiful show. To ṣe fún Mewalaka. Mewalaka is a stupid lady. Ẹni tí ò ní ẹni kò lè mọ iye ẹni. Why is she threatening that girl? The òun fẹ́ mo dẹ̀ láì tí Aládùkẹ́ náà ṣe jáde. Ó ti jáde. Aládùkẹ́ ti jáde tán. Ó jáde tán fún kókó nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ jáde. Why is she talking like ó ti wà mentally down. And I love the way Abike said, "She go share, she Femi go share, no share na." But that girl, she's not a street white. Number one, then number two, oru gbogbo koto no ṣe tó máa ránṣẹ́ lọ ṣe gbá, òun náà ní support tó fún. But despite yẹ kí Femi fún ní nǹkan, ó ní no, òun ò lipo òun ò béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀, but at least ibi tóun ti máa jẹun, òun ní kó fún òun. I love her beautiful show. In fact, mo farabalẹ̀ wo tán on your show. Mo farabalẹ̀ wo tán. Why Mewalaka? She's a very stupid person. Mi mọ̀ pé wọ́n àyẹn rí bẹ́ẹ̀ yẹn. Olóbìnrin kò lọ́kùnrin. Oh, the thing has been done. Then you let them settle it. Abike tó ṣe ń bẹ Fẹ́mi tó bẹ́ẹ̀ ló ń bẹ bàbá ọkọ bẹ́ẹ̀ ló ń fún ní kálukú ní títí ẹ̀. Pé ṣé àwọn náà lọ́mọ títí wọn ni? Ṣé wọn lọ́mọbìnrin ni? Ó ní yes, ẹni ẹ ti ṣe fine accepted, but à ń bẹ Ọlọ́run dá kí ló tó kí lè forgive ẹ. Kò ṣe wọ́n náà ọmọ tó wà lọ́wọ́ ẹ pé kálukú ṣe pọ́ ọmọ yẹn ní challenge ni. Ó ní ìfà nǹkan tó fẹ́ ṣe fáládùkẹ́ kí ló dé kí la gbé kí la jù. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣáwàgò ń ṣe Ọlọ́run ni. À ń ṣe Ọlọ́run náà. Ó dẹ̀ dáríjì wá. Adé God ẹ̀dẹ̀ ní ẹ̀ ń kírun. Torí làwọn èèyàn ṣe máa ń sá fún àwọn Muslim ní pé wọn ò ní forgive. Ẹ má sọ di ẹ̀rọ ẹ̀sìn o, ẹ má sọ di ẹ̀sìn, ẹ má sọ di ẹ̀sìn. Ìwà oníkálukú yàtọ̀. Abike sọ débẹ̀ náà. Ó sọ débẹ̀ náà kí la gbé kí la jù. I love the beautiful show. I watch it from your show. Tẹ̀ ṣe kọ́ tẹ̀ ifá èmi gan ti share. Tọ́sílẹ̀ àǹtí Àjọkẹ́ ni mò ń lò péjì kejì lè backup page wa àǹtí Àjọkẹ́. I share no lórí Nàìjíríà lẹ post ẹ̀sìn mo ti share. Ẹ̀yọ̀kan béèrè pé mo la wà nísìn mo á ní àǹtí Àjọkẹ́. Àǹtí Àjọkẹ́ ni wọlé wà màmá ṣe ẹ kó wọ̀ kúrò ẹ wá òkú ọ̀rẹ́ mi. Ẹ ṣe sis ẹ kà máa gbọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. God bless you sis. Àwọn ẹgbẹ́ ìwọ̀n wà justify láti ṣe báṣabàṣa ìwọ́n lè accept yẹ. But well, we are not settling for less when it comes to our dignity here. She has done what she ought to have done as a woman. Ó ti pèrò, ó ti para, ó ti pè gbogbo èèyàn. When Femi was going out recently, one of my aunties still stopped him. Tó ń ṣe kíní movie, wọ́n ṣe polówó kan ní Surulere, jọ mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Gbé wọn sí community kò possible. So you see, we cannot decide for him. I hope pé jọkànjọkàn akọ̀ jẹ́ àrò pé well, ṣáájú social media mess. Wàhálà títí ẹ̀yin nìyẹn tẹ́ ń fa left and right. Kò síjà tí ó lè parí. But telling the world pé ìwọ ló mọ nǹkan tó ṣe. Ìwọ ló mọ àwọn nǹkan kan tó ṣe pé ìwọ náà mọ̀ pé nǹkan tó ká mọ́ ẹ lọ́wọ́ ẹjọ́ torí Ọlọ́run ṣó ká òkú èèyàn mọ́ lọ́wọ́ ni ṣó pààyàn ni. Mo ń béèrè ni o. Ṣàrẹ́ ni tó. Ẹjọ́ Àyànfẹ́ kí náà ká mọ́ lọ́wọ́ tí mẹ́wàá ló ká ń sọ. Kí ló ká mọ́ lọ́wọ́ bóyá ẹ̀yin mọ̀ ń tọ́ ká mọ́ lọ́wọ́. You can imagine kí ló ká mọ́ lọ́wọ́. Ẹ bọ́ máa insinuate nǹkan tó sọ yẹn a máa yẹ káwọn èèyàn máa rò bí ìyàtọ̀ pé nǹkan gẹ́ẹ̀ yẹn ṣe nǹkan kan tó yẹ pé nǹkan ti jù ó ga o. Pàtó tí mo kọ́ bọ́dù àbọ̀ lórí èèyàn lábẹ́ bẹ́ẹ̀ di. I just wanna know. Now you are saying ó fẹ́ lu ọmọ ẹ̀ láti gather pity party. I mean, come on, only a senseless person will not have pity on her. Pẹ̀lú nǹkan tó gbé dání. Àti tọ́jú ọmọ special need ó ń ṣe nǹkan tó easy. Ọmọ special need tó ń fún ní gbogbo owó ayé tó ń fowó tọ́. Ìyẹn ò yọ condition rẹ̀ kúrò pé òbí ẹ̀ ò ní lálàṣí láti tọ́jú ẹ̀ kò ṣe lálàṣí ìnáwó. Kò sẹ́ni tí ó mọ̀ pé àwọn ọmọ yẹn spectrum wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi à máa nà ní all day. Èmi à máa sáré kiri. Bọ́dẹ̀ ṣe ń sáré kiri kọ́ bàbá forí gbá bẹ́ẹ̀ ló bí ẹ̀ náà láti sáré lè kọ́ máa mú so kọ́ máa tù nínú kọ́ máa fún lóúnjẹ kọ́ máa fún láwọn nǹkan tó láìkì. Do you understand? It requires more than money. It requires both parents' presence. And whereby someone were present for your control, were present for must not be traumatized because she's done some things wrong. Because Oyakuto will not soon yet, but oh, to share your gongo, no femo. You to so ko share, o femo. Oh, to no share, o femo. So that won't tell fair gongo to so from you other side. Ele kuku go lenu oloro with evidence.
tí mo dẹ̀ bẹ̀ Ọlọ́run pé kẹ́ má ti débẹ̀ because mi ò ní gbà fún. Mo ti sọ fún pé ohun ẹ̀ ò gbọ́dọ̀ bọ́ta sórí social media. Àti gbọ́rọ̀ lẹ́nu ohun gbogbo ẹni tá a rán lọ sọ́dá side àti gbọ́rọ̀ lẹ́nu títí wọn náà. Do you understand? It's not fair. You don't do that. You don't bash her. Obìnrin ni ẹ́. Ó mọ̀ pé mi ò dẹ̀ ń dárúkọ ẹ̀. Mi ò ń dárúkọ ẹ̀. And you know I like you. Mi ò ń dá sọ̀rọ̀ jà yín. But don't go there in this very one. If you cannot afford to be liberal, right? Just the same way tell me only bash Femi. Don't go bashing Aduke. If you bashing Aduke, Abike, will come and face you, me walaka. Now I'm out of fracas. I think it's very unfair on the lady. More story more. The same way tell me no leave. Me if I can bash Femi. Ebeni mo be Femi last time. You don't do that. You knew that this lady was going to be quitted. She was going to get eviction. Ni lo yibo, ema ba prior notice. Tí ó bá kù 48 hours kan di ọ̀dọ̀ ẹ, ó ti gba letter. Can Femi afford to say there's any recent letter? I'm not one man she backyard job in Nigeria. He's a lawyer. He's in the field. He knows how to do it. Anybody. Babara want it here. And more bit ma lo serve. Tó bá fẹ́ pè sí court tó fẹ́ fi ṣe Jack and Jill kini. E ma rí lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n lọ lé letter yẹn mo bi kan wá ya photo ẹ̀ fún court pa wọ́n ti serve onítọ̀hún. Yes. Now, whilst the lady was in the marriage, wọ́n ta ibi báyìí. Ọmọ yẹn ní pé kò sí any form of loan tóun tọwọ́ bọ̀. Wọ́n jọ ń join gbogbo nǹkan tí wọ́n jọ ń ṣe papọ̀ ni. Whatever she earns from that shop is also spent nínú ilé in the marriage. Kòkó sápò. Ẹnu ìgbà tó ní pé last year gbogbo ìjà bẹ̀rẹ̀, òun náà tried àbóhùn àrí lawyer. She was left with no money, nothing. Èèyàn tí ò lè concentrate when somebody is madly in love. Wọn ò lè ṣiṣẹ́. She's a full housewife. Ó ń ṣe business yẹn on the side. Ó fún àwọn èèyàn síbẹ̀. Ẹ̀kọ̀ọ̀kan ló lóun máa ń lọ sí shop nítorí ọmọ òun. Not all the time. Full housewife ni. I mean, you know what the law says abroad, whether it's loan or whatever. Prenup, ẹjọ́ bá mi kọ́ ṣe prenup àbí kí náà pé tẹ́ bá tó bá jẹ́ pé wá fẹ́ for finally. This is a court wedding, legal wedding. Kò sí ní anything tó bá wà ńbẹ̀ yẹn legally ó ń láti lọ 50-50 ni. But this girl doesn't even want that from her husband. Mi ò gbọ́ rẹ́rìn. Ó lóun fẹ́ kí ọkọ òun máa travel kó rówó fi ṣe àwọn movie. She was there for him. She supported him in all the movie. Femi ò bọ́ta sọ fún yín pé ó ṣe kà fóun. So whatever tẹ́ bá ń try láti throw out there láti make ọmọ you feel bad. Tí ì gbọ́ ọ̀rọ̀. She's not afraid to talk. But whatever that will put her husband in bad light, Koda. Only Moshi Ashen clip and prenuptial. Thank you. Yes, can you prenup here? And Moboshe Malombi by. So báwo lẹ ṣe máa ní pé èèyàn tó wà ní court wedding pẹ̀lú èèyàn ò sọ pé ò ṣe mọ́ and ẹ serve letter ní March 2025. Court ò tí hold. Àmọ́ bẹ́ ṣe máa ṣe back job in Nigeria. Tẹ́ bá ti live separately, which is what I believe he was working towards. Tẹ́ bá ti live separately after 2 years, the marriage will be automatically dissolved. However, he's trying to fling out all the property she could lay right to as his partner. Or try láti mú gbogbo property yẹn pé wọ́n lọ. That was not the only property he has, based on what the wife said. How come he did not use the rest of his landed property for loan? Why the one tí ó jẹ́ pé ìyàwó ẹ̀ ń gbé nínú ẹ̀? As far as I'm concerned, as of this day, she is still his legal wife. That is a matrimonial home. Nobody will make themselves homeless by using where they lay their head, their habitual residence, as a loan. Only for them to be thrown out. No sensible person will do that. And knowing that they have a child that has special needs. Until last week, till lost his school, till Bashen soy. His uniform, she almost won't try. Gbogbo possible one fún pé kó lè develop verbally gbogbo ẹ̀ kí develop kó lè progress. Show òun ló yẹ kó wà out of school, locked up in one Airbnb. Is that fair? When I spoke here the last time, ọmọ yẹn ọmọ tó dáa ni mò ń sọ fún yín bíbá kó sọ pé ọkọ dáadáa ni Femi.
ẹ̀yin ò ṣe wo ojú pé bóyá èṣù kọ̀ wá rí àwọn people yìí ni. And that was what she told me. If she didn't say so, I wouldn't say, ó ní ọkọ dáadáa lọ́kọ òun. Ó ló dẹ̀ máa ń tọ́jú ọmọ òun. Ṣé fẹ́ kẹ́mi bá yín parọ́ bẹ́ẹ̀ yín ṣe máa ń parọ́ ni? Ẹ fẹ́ kẹ́mi sọ nǹkan tí ò sọ. Kì í torí pé nǹkan ṣẹlẹ̀ láàrin wọn sì kì í sí pé Fẹ́mi ó ní kò tọ́jú ọmọ. Èmi ò bá yín sọ sáìdì pọ́ ní kò tọ́jú ọmọ rí ẹ lọ. Ó ló tọ́jú ọmọ ẹ̀ whilst they were in the marriage. The wife said he was a caring father. And I'm still saying it, I'm reiterating it based on her words. She said, and they quote me in case she tries to change this in court, that Femi is a caring father. And I have it on my phone, evidence. Onyanti, no, he was a caring father, whilst I was no marriage. Oh, that is up to 2024. I said even after 2024, Nyawanko, Oloshi man send owo njesi omo up till Oshutawai. Shego, owo nyawa le ma to ntori ohun tawon jo nse tele. It's like 60-40. So it means someone still has to provide either 60 or 40 to balance the equation of the needs of that boy. So if she is now out of job, either she's the one providing the 60 or the 40, where does she get it if she doesn't work? That is the need of that boy alone, of that child. So yes, she acknowledged that he is a wonderful father. He's trying his best. But lati shawon kokon as yeah, lati balance of lati support oko. So kí ló dé tá fẹ́ bàjẹ́ tá fẹ́ tọwọ́ bọ̀. Ṣé kèmi sọ nǹkan tí ó sọ fún mi ńsìn. Tó bá jẹ́ ọmọ burúkú ni àparọ́ ọmọ ko ẹ̀ náà. A ní pé àǹtí Abike kò tọ́jú ọmọ, ó wà bànú. Kò sọ̀rọ̀ pọ̀ ó fìyà jẹ ọmọ ẹ̀. Kò sọ rárá nínú ọ̀rọ̀. So ẹ gbàgbé ọ̀rọ̀ marriage. Ṣé rí marriage tẹ́tẹ́ ni. Ẹlòmíì jẹ́ díẹ̀ ẹlòmíì ò jẹ́. Wò wọ́n sí Ọlọ́run bẹ́ẹ̀ ṣe fún ara ẹ o máa sọ pé o marry for the 4th time or the 3rd time. Meanwhile, àwọn kan wà wọn marry rí mẹ́wọ̀ọ́ láká wọn ọ̀dẹ̀ rọ́kọ di bá ṣe sọ ìkòdẹ́ ṣe pé wọ́n ti use wọn bí kankan àgbébọ̀ adìyẹ ọ̀ àlòkù anybody ni wọ́n. Wọ́n sì rí gbígbà kò dẹ́ ṣe pé wọ́n mọ́ṣẹ́ ò mọ́ṣẹ́ jù wọ́n lọ. Bá a ṣe kọ́ nìyẹn. Ẹlòmíì bó ṣe ń kọ kọ̀ọ̀kan ló máa rí mi. Ẹlòmíì ò sì lọ lé ọkọ rí àṣeyọ̀ǹda fún. Títóbi Ọlọ́run nìyẹn nú ayé wa. So èmi ò ń condemn èèyàn kan. Do you understand? I'm not going to say what she did not tell me. All she wants back is a shop, a source of livelihood, where she can be earning money to look after herself. If she sold any land, ilẹ̀ kan tó sọ pé òun lòun ra ibẹ̀ yẹn fúnra rẹ̀ òun. Kódà kó jẹ́ Fẹ́mi gan ló bá rà fóun. Ó lóun á tà náà nítorí gbogbo last year it was tough, kò sówó oúnjẹ, kò sówó kankan gbà tó gbé kinní dé, kò sówó tó fẹ́ fi gba lọ́ọ̀yà kò sí. Ṣé báwo ló máa lo ẹni tó pẹ̀yàn lọ́jọ́ tó dẹ̀ mọ̀ pé mi ò deserve irú ẹ̀ tí ò dẹ̀ ṣiṣẹ́ mọ́. Ṣé lóhun nílẹ̀ bóyá quarter land bí ilẹ̀ quarter plot dẹ̀ ni bí half a plot half yẹn náà quarter a plot. Àwọn orí nǹkan táwọn fẹ́ fi ṣó ti bọ́ sí acquisition ẹni tó lọ kọ́ nǹkan sí punch. It's all lies. Ó dẹ̀ dárúkọ àwọn kan bóyá tí pọ́pì àbí kí ló pe àti bàbá déndé kan fóun kan bá fóun kan bá fóun kan bá nígbà báyìí. Òun làwọn fi ra wọn kó ń ṣọmọ torí mo máa sọ pé torí tó bá parọ́. Ìjọ tí n bá mọ̀ tọ́ èmi tó ń sọ fún yìí náà ni mo máa padà tó wá tó ẹ níta ń bí báyìí. That is who I am. And that's why I'm not bashing the husband as well. But how can you be bashing a woman that is going through mental torture as we speak? She's not just mental torture. Or to go through serious mental health. Gbogbo tó bá sọ lásìkò jà yìí, ọ̀rọ̀ tó gbọ́dọ̀ máa láforíjì ni pé òun kọ́ ló ń wà. Because before now, ọkọ ògbé bọ́tà ń bì kankan pé ìyàwó burúkú ni. Wọ́n máa ń take it, they are always doing lovey-dovey. Wọ́n máa ń jọ wà lovey-dovey nínú ìwọ fọ́tò. Ọ̀rọ̀ tó sọ pé ó wá sáìdì Fẹ́mi Adebayo ń bíbà yìí nígbà tó yóò wọn àtàdùkẹ́jà. Ṣé kò ń ṣe àbí kí náà porúkọ gán yẹn Dayọ̀? Ṣé kò ń ṣe pé ó fẹ́ràn ọkọ ẹ̀? Ló ṣe bọ́tà lọ́rọ̀ pé ẹ̀dá dẹ́ ò lè jà mọ́ lọ́yìn. Anybody ẹ̀ lè fault ẹ̀ fún anybody can do anything for love. I have done same here before. Yes! Anybody can do anything for love, láti protect nǹkan èèyàn. There's no big deal in that. Ìjà ló dé lórí dòwe. Right now, ọmọ yẹn wà mentally drained. Ó wà psychologically drained. Ó wà emotionally drained. How can èèyàn tó ti wà nínú odidi ilé ẹ̀ gbogbo ohun tó ọmọ yẹn máa lò
for his health progress. Only gbogbo ẹ̀ làwọn ti install sínú ilé yẹn. They got thrown out. What is the job of a man if you cannot protect your family? I want to ask you something. Regardless of nǹkan tóbìnrin ò bá ṣe, kí ni iṣẹ́ ọkùnrin tó lè protect ọmọ ẹ̀ kó lè fi pìtàn lọ́jọ́ iwájú pé even in the face of challenges o, nígbà báyìí o, tó fẹ́ lè pé I had to go and take another loan or whatever láti rí pé wọn ò gba ilé lórí ọmọ mi. How can odidi ọmọ ẹ̀ be sleeping in the hotel? Kò sẹ́ni tí ò mọ bí Nigerian men ṣe máa ń discipline obìnrin tó bá jẹ́ pé àwọn náà fún ẹ ní nǹkan. So I'm not stupid. We are not gullible. The women watching this not to pass through nǹkan báyìí, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. But let's say òun ló ní nǹkan ẹ̀, òun ló fling nǹkan ẹ̀. There's nothing like òun ló ní nǹkan ẹ̀ nínú marriage, nínú court wedding. Àwọn náà ní nǹkan wọn ni. One choose to be a housewife, taking care of the home front, and one choose to be on the field. In abroad, obìnrin gbà mí náà ló máa ń wà on the field, while the other one takes care of the home front. And at the end of the day, the one that does not leave the house is still entitled to whatever they told on the field, 50-50. That's what the law says. And I believe it is the same in Nigeria. Back job. But our Nigerian men man feel more smart. So now the court can you hold a side of linking property. Not because he's in need. Is he? Tell me. Funare lo so pe àwọn over make profit. Lórí jagun. Lórí 7 doors. Lórí oníkan tó kọ́kọ́ ṣe àjàkáyà bí kí náà ń pè náà agẹṣinkólé or something. They made profit, whatever that profit is. We are going to offset loan. The gbèsè. We are not stupid. We should ask for what. Even cut our berry. But ọmọ yẹn ló ń fẹ́ bá ṣe anything cut, anything tó bá fóun lòun fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ní ògbọ́rú ẹ̀rì. Tó bá jẹ́ ọmọ tó fẹ́ já dẹ́tì, á lóun fẹ́ ṣe cut. She will ask for her right. It is actually her right. She's not ripping him in any way. It is her right. She's been home 7 years, 8 years. Òun nìkan, òun tọ́jú ọmọ, òun ṣe gbogbo ẹ̀. Ohun tí òfin sọ kọ́ ni ohun tẹ́ ń sọ yìí. But má jẹ́ ká lọ dára because she doesn't want to go there herself. Ní ògbọ́rú ẹ̀rì. Ọlọ́run ò bá do anything 50-50 gbogbo tó bá ní kó máa kó lọ bọ̀ kó má gbàjẹ́ lẹ́nu òun kó ṣàánú òun kó jọ kó má gbàjẹ́ lẹ́nu òun kó má gbàjẹ́ lẹ́nu òun ṣé fẹ́ kó ya wèrè ni kó lè yálè kó lè fọ́kọ mi ọmọ tó gbé dání ò lè gbà láàyè kò sẹ́ni tó fẹ́ gbé ọmọ bẹ́ẹ̀ dání Fẹ́mi kọ́ ló gbé dání náà òun ló ń gbé dání ọ̀dọ̀ ẹ̀ ló wà bá ṣe ń sọ̀rọ̀ yìí òun àti ẹnìkan náà wà nínú hòtẹ́ẹ̀lì ló ṣe fídíò tó ṣe yẹn tó bá jọkùnrin náà ló ń di ọmọ mọ́ra kó òun lọ máa fàṣẹ ní òun ti kọ́ tó wà sọ fún òun náà nìyẹn. Once you are on field, the other person tó yẹ kó òun náà wà on field kó máa fi wá owó fún láìfẹ́ ó dedicate ẹ̀ fún family. Ó ń ṣèǹjẹ fún yín, ó ń tọ́jú ilé, ó make sure paṣọ ẹ mọ́, ó make sure kaṣọ ẹ fún laundry, ó ń ṣègbà, ó ń ṣàwò, ó bá ní o need advice, ẹjọ́ máa jókòó ni. Marriage goes beyond pé wọ́n make owó lásán àbí wọ́n dóra wọn. They plan everything together, the future. They support each other. Wọ́n ní 2 heads are better than one. Ọkọ mi fẹ́ ṣe project ó délé ó sọ fún mi. A lọ gbogbo costume, ó ní gbogbo costume nígbà mi tọkọ òun máa lò. Ó máa rán òun kóun lọ ra àwọn míì. All those contributions don't deserve good payoff if he doesn't want her anymore. But yet also she looked after him so well. Whoever told us I can kò sẹ́ni tó perfect àwọn náà láwọn ọmọ tó bí nínú ilé ẹ èyí tó jẹ́ kókò máa ń dákẹ́ onígbọ́ngbọ́n yìí ni kó ṣe gbọ́ngbọ́ngbọ́n nínú ilé bó bá délé ọkọ gbọ́ngbọ́n yẹn náà ló máa ṣe sí ọkọ àti bàbá ọkọ tẹ́ bá fẹ́ gbọ́ kó dẹ̀ sí ohun tẹ́ máa ṣe sí ṣe bọ́mọ yìí rí bẹ́ẹ̀ yìí kọ́kọ́ ló wá rí lọ́dà side inú ìwà ẹ̀ náà tó tún láìkẹ́ ọmọ mi introvert ni ó lè délé àwọn ìyọkọ ìbàbọ pé àwa náà nígbà tá a kéré mo rántí àwọn àǹtí wa kan àwọn my grandma would tell my uncle's wives ṣé mi lọ kúnlẹ̀ kí n dájì wọn wá ṣẹ̀ṣẹ̀ wá àwọn èèyàn máa sọ kúnlẹ̀ kọ kí ìyọkọ ẹ̀ wọ́n ò dẹ̀ ṣe lẹ́ṣẹ̀ ìgbà tẹ́mi náà dàgbà àwọn ọmọ yàṣẹ̀ wà mú kúnlẹ̀ tán fún yàlẹ́gbà lágbájá lọ bá sí kíṣìn kan sóúnjẹ ṣẹ́rí láyé jọ́hun ni kò sóbi kankan tó lọ ń tọ́jú bọ́nú marriage ọmọ ẹ̀ mọ́. The best way tó lè fi live peacefully in harmony òun ni kó be step back
Femi is doing Kiniko. We have seen Femi in the social circle a lot of times. It was this girl that does not feature a lot in social circle. Because she has a lot of pressure from that child. If not for anything, maybe like I think about that child, but you about be rude, Danny. To one no situation. She could to a last on leru. Only mo she buy ye no we. Mo no long to find she to mama she won't shock one kiri. Go paro, go go yo, see no big shit tabani kasha ma ba chef pon chokwe. E kon go back ni, as she show kogbo. E no mi bo she real love, and mo fe ba láyé pé, mo fe believe pé, ọkọ ẹ gbà láyé ni. Ṣé ọkùnrin tí ó bá fẹ́ kán ṣóhun láti ilẹ̀ ló ti máa kọ̀? Hello? Bó bá ń ṣọ́ kiri ọkọ gbà láàyè ni tẹ́ bá fẹ́ gbọ́. Ìjọ tó bá kọ́kọ́ wọlé ọdún tẹ́ ti ń dẹ̀tì bọ̀, ó ti máa mọ ọkùnrin tó máa sọ pé hello. Láti ilẹ̀ wá treat ẹ pẹ̀lú freedom ẹ tó fẹ́. Wàá wọnú bẹ̀ pẹ̀lú freedom ẹ. Mo ti lẹ́yìn ọ̀kan lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn rí. Ó ẹ̀ ń bá àrí báyìí kó máa rún yàn kó sẹ́yìn tó pè mí Abike àìlókèwé ni. Olómi ẹ̀ ló máa rẹ̀. Does not mean that I should collabo at some point if I wish. Ọkùnrin tó bá máa ní trait àgbèrè láti ilẹ̀ nìyàn ti máa mọ̀. Obìnrin náà tá rẹ̀ bá máa jowú tẹ́pọ̀ ní ẹ̀ta ló ń bá sọ̀rọ̀. Èmi ò ráyè ẹni láti lè rí èmi ò ṣe rí pẹ̀lú ọkùnrin kankan. Ẹni tó jù mí lọ dáadáa ni mo bímọ fún so. Kò ní ò mọ gbogbo à ń ṣọ́ fóònù èèyàn. Èmi ṣẹ́rí mo máa ń sọ fún yín every time why it is good to be streetwise. Ẹ gbàgbé gbogbo morality show tẹ máa ń ṣe tẹ máa ń fẹ́ make everything look perfect and finicky tí ò necessary yẹn. Kò need. Mistakes are allowed to happen in marriages. Shortcomings are permitted. Yes, that is why it's called an institution. Where you learn and where you fail and where you redress your mistakes. That's why it's an institution we are there to learn. We're not there to exhibit our perfection. Marriage, institution. Tolu eti ma face challenges ni. Amoto mo pe èdè kan. Wọ́n ní inú marriage nìyàn ti máa adjust ìwọ̀n tí kálukú fẹ́ mọ́ra wọn. Ẹ máa rẹ́ lòmíì ń bẹ̀ mo ti sọ fún yín pé background ọ̀tọ̀ọ̀tọ̀ kálukú ti ń bọ̀. Ìwọ̀n tó fi rèéṣẹ̀ lọ́dọ̀ yìí àtọ̀tọ̀ tó fi rèéṣẹ̀ mi lọ́dọ̀ tiwa background ọ̀tọ̀ọ̀tọ̀. Orientation ọ̀tọ̀ọ̀tọ̀ lájọ ní. But we are coming together for a common reason. Based on both of us choice. Àjọ agree ni, our agreement to come together as one. So tábà tí wá lẹ́jọ́ agree pé despite your flaws, I still want you as my woman. Despite his flaws, I still want him as my man. Then I like to adjust how we become and tolerate each other. Me love it, láti lọ learn. Láti lọ wà perfect. Do you understand? You make the mistake, you undo your mistakes, you do it again, you undo it again. You see, tema fi job para yimu. The fact where they don't dagbe tí wọ́n náà dẹ̀ mọ̀ pé marriage èèyàn kan wà because kò ń ṣe perfection. Sitting, no tolerance ni and good management of one another's behavior. Ìyàwó mi ò like kó máa ṣe breakfast, mo ti try kó work. Then mo pick breakfast mi fún ara mi àsọkọ. But kí n tó dé lọ́sàn àtàlẹ́ ó ti ṣe yàláyé oúnjẹ dè mí. Ṣorí tó bá kọ́kọ́ wọlé ọkùnrin tó bá gba èèyàn láàyè láti bá yín tẹ́lú bọ̀. Obìnrin ṣe máa jókòó tó máa lóhùn ò lè fix breakfast. Irú ẹ̀ ń ṣẹlẹ̀ dáadáa. Ẹ gbàgbé òṣì. Àwọn tẹ́rù pọ́n máa ṣe breakfast fáwọn àgọ́ tún fún àwa náà. A máa jẹun lórí bẹ́ẹ̀dì tó máa gbé oúnjẹ wá tó máa tún fìdí wa. Tó bá dé ta ló máa jọ yín lójú pé ó ti sọ dọ́dẹ, ó ti sọ dìgbà ò dání story. Òun ò ṣe mí dọ́dẹ. Yóò rí kó sọ mí dọ́dẹ. Mo ń ṣe róò mi àsobìnrin, òun náà dẹ̀ ń ṣe róò lẹ̀ àsọkùnrin, pampering me once in a while. Kò sí nǹkan kan tó jẹ́ big deal. Káyé má tọwọ́ bọ̀ náà ni kójú ẹ̀yin onírìkúrì má rí. Wọ́n àtúnṣe máa sọ fún ọmọ pé ìhun tó ṣe ó tó kàn dẹrù ẹ̀ síta. Ìwọ ṣe nǹkan kan rí láyé tí ẹ̀mí tó ti ń bọ̀. Kò sẹ́ni tí ò lè ṣe anything. Don't say that to her. À ń grow and learn. A dẹ̀ ń grow ní nínú marriage. Kò sí anybody tó mọ̀ ṣe níbi kankan. Ìhun tó mọ̀ ṣe léni tó bá ṣe ń correct tó bá yà wá mọ̀ ṣe. It's like, thank you. The rise and fall. Kò ní meaning. The fall náà tún máa rise. Kò ní meaning. Wọ́n ti jọ agree nìyẹn, ọmọ obìnrin ò agree. Ọkùnrin ló lóhun ò ṣe mọ́, obìnrin kọ́ ló lóhun ò ṣe mọ́. Bẹ́ẹ̀ kò ń ṣe pọ́kùnrin ò ṣe. Ọkùnrin náà ṣẹ́. Kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Àìmọye nǹkan náà tọmọ yẹn náà ò mọ̀ tẹ́lẹ̀ tí ó sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé it's good for her. Pàṣọ tá fi nà yálé ni hello. She met him as a divorcee.
he was not married when they met. Tayo was an air hostess. She has a good job. She was never a lazy person. She had a shop before they started courting. So koto cut rara. And that's why she's not asking for any form of prenup right now. Oh no, shop. Now the same house that Femi said the court threw them out. So we had to buy the Monday one Omonye has not used all his medication last week. Kini she asobi. To ba tori shuje po wa tori epo jesu because omo ta so mi bayi. Omo to ba pe omo ta pe nkan kan o se. Ta pe nkan kan o se omo yen ni. Femi would deal with Tayo more than this. But la pe nkan se omo yen. Dada ṣe òun ló ṣiṣẹ́ ń lọ téèyàn bá lè wo ọmọ tó ní special need tí wọ́n bá bẹ́ẹ̀ dẹ̀ lówó tó nífọ̀n tó lórúkọ tó dẹ̀ jù sórí títì tó ń bá ní ọmọ ilé yẹn kó yọ̀ǹda ẹ̀ fọ́mọ tó bí nítorí bó ṣe dúró ṣó pọ̀ jù fọ́mọ ẹni má wọ tóbìnrin má jẹ́ ká anybody sọ fún ẹ pa lọ́dún yàn bẹ́ẹ̀ kó pọ̀ jù fọ́mọ ẹ jẹ́ ká gbà pé yẹ ẹṣẹ́ ẹ ó ṣe gbogbo aburú ayé yìí fún ẹ wàá sọ pé kó lè jèrè lára Ọlọ́run látara ọmọ yẹn wá nítorí ọlá ọmọ mi torí ipò tọmọ mi wà kí yẹ kí bàbá ẹ máa tiẹ̀ káwọn àbúrò ẹ máa sọ pé bọ̀dá mi ẹ gbalé lówó iye ló ní lẹ́tà ń sọ yìí Fẹ́mi ṣó wọ́ tàwọn ilé tó wà ń kó yìí ni. I'm asking you kí ni value ẹ̀ nígbà tẹ́ ra is the house up to 500 million is it up to 400 ọmọ yẹn nígbà tẹ́ ra lẹ́yìn less than 200 million now torí ilé less than 200 million láyé táwọn obìnrin fún ara wọn kọ́lé 1 billion ilé orí nǹkan táwọn obìnrin tó ń ṣe lọ́wọ́ yìí fún ara wọn láìsọkùnrin tó rọ́mọ yẹn ò lájú ẹ̀ jẹ́ kó fly as much as she should fly tó bá jẹ́ bó ṣe ń bá rìn àjò ẹ̀ bọ̀ ni òun náà sọ pé òun fẹ́ lọ máa dá ṣe nǹkan òun ni kóun máa ṣiṣẹ́ òun because ó jẹ́ ọmọ tó mọṣẹ́ ṣe kò ní wà níbi tó wà yìí ìfẹ́ ló mú so mú ẹ pé wọ́n bá nǹkan tó bá fóun ló tó òun kò dẹ̀ dínà ìpò ìtọ́jú òun wà láì òun ni mo tún tẹnu mọ́ yìí tòró jọmọ tẹ́ pé ó mọ̀ pé káyẹ tó ṣe nǹkan kan ẹjọ́ máa ní mutual agreement lórí nǹkan kan ni tó bá jáwọn obìnrin tó máa lọ fọwọ́ dé nǹkan mọ́lẹ̀ ṣe yàláyàlá bó ṣe wù wọ́n ó ní rí mú báyìí ọmọ 43 44 náà kì í ṣe ọmọdé àwọn ẹgbẹ́ tí wọn ò tó 40 wọ́n wà ń gbòòrò ayé tán ti fa ilé lọ yàláyàlá on their own láì tọkùnrin bẹ́ẹ̀. So let's call a spade a spade. If you want to deal with her, it's different. But dealing with your son in the quest to subdue her is just totally unaccepted. Like, seriously, it's unaccepted. And when I sorry you people, but you must provide source. Sorry, offer moye ni yebai no first of figure upon lo fún wọn. Offer ni yebai. Kò sí kí ye má need àwọn nǹkan kan sí. Toro mọ̀ pé nǹkan tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ kò tó nǹkan tó kò tó half nǹkan tó ní ó need lóṣooṣù. Níye tó reduce ẹ̀ sí. But now tí ìyá ò bá ní ibi tó yẹ pé ọmọ mi wúkọ́ ṣé kó pé wọ́n bàbá kò mọ owó oògùn kan wá ọmọ mi fẹ́ change bàtà ẹsẹ̀ ẹjọ́ ọgbà aṣọ ọmọ mi ti ṣá àwọn obìnrin kan ò fẹ́ rú ẹ̀ ó nítorí ẹ̀ lòun ṣe ń fowó òun dí àwọn yẹn gbogbo bí tó ti lack tó kù díẹ̀ káàtó gbogbo bẹ̀ lòun náà ti ń dúró ló ń daṣọ àṣírí bù ẹ̀ ẹ wá gbàgbé gbogbo ohun tí ò bá wà ńlẹ̀ ohun tẹ́ ẹ bá mọ̀ pé kò ṣe sọ síta ẹ lè wá play ohun tó sọ yẹn gangan tó ẹ̀yin bá fẹ́ play tó bá mọ̀ pé kò ní implicate wọ fúnra rẹ̀ yẹn ẹ lọ́dà síta ẹ jẹ́ kí gbogbo ayé kúkú gbọ́ ẹ má package kọ́ tẹ̀ ń package yẹn kó pààyàn kò dẹ̀ dóyàn. Yes. Lágbájá kan lọ ṣáájú kò sẹ́ni tí ò ń ṣáájú ilé tó ti jáde wá bó bá wo gbogbo bẹ̀ lọ́tún lọ́sí àtọkọ àtìyàwó ẹ rí gbogbo àwọn tó ìfẹ́ Ọlọ́run ní ilé ayé yìí kò sẹ́ni tí ò ń ṣáájú. Èmi ń ṣe àjò èmi Àbíkẹ́ èmi ò lè sá fájò ihun tó da láyé yìí fi àjò èyí tí ò da láyé yìí fi àjò má pààyàn má bà tèèyàn jẹ́ má ṣe nǹkan burúkú gbogbo ẹni tó bá ra burúkú ẹ níkọ́ bẹ́ẹ̀ dá burú padà sórí ẹ̀ ìyẹn ò kì í ṣe oògùn gbogbo ẹni tó bá sáré ẹ láàbùrú ní kó kúkú òjijì dànù gbogbo ẹni tó bá ní káwọn ọmọ má ṣe rere láyé ní kó fojú sunkún gbogbo ohun tó jáde lára tiẹ̀ ìyẹn ò kì í ṣoògùn ẹ lọ kò bá tiẹ̀ jẹ́ náà kò pààyàn sẹ́yìn ilé ẹ̀ kó ní kó gbé lọ́kọ̀ òun lórí náà so kí wá ní what is it kí ni mẹ́wàá lákà ń sọ bí báyìí what is she talking about ohun tó ń sọ yẹn ni mo fẹ́ mọ̀ maybe you should go to our mi ìbá ní kí n clear fún yín pé how can someone say this nípa èèyàn tó ń jẹ̀yà lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ mọ state tọmọ yẹn wà right now ẹ fẹ́ máa bá ṣe kiri sí
lórí kí ni. Ó ti padà dé adé aládé ó ti aláwọ̀ kó fẹ́rẹ́ǹtì níbi tó bímọ sí níbi tó ti fàyà rẹ̀ nílé ibi tó ayé kò tí tọ́ iye aládùnkẹ́ lẹ fẹ́ fi ṣẹ̀sín àti rí gbogbo àwọn tẹ́ bá wọn tọwọ́ bọ̀rọ̀ wọn ẹnu tẹ́ fi pàdé gún náà lẹ fi pàdé ògún ẹ fẹ́ràn aládùnkẹ́ ẹ fẹ́ràn àwọn méjèèjì. ẹ jẹ́ mo fẹ́ kẹ́ gbọ́ kínní yẹn díẹ̀ ni. ọ̀tẹ̀tìlẹ̀ ń wá mo fẹ́ kẹ́ gbọ́. ọ̀rọ̀ lẹ fi fẹ́ wò tọrọ jáde. aládùnkẹ́ ayáfẹ́mi adébáyọ̀ mo rí póòsì ẹ̀yìn rí péjì ẹ̀ rí àmọ́ mo rí póòsì ẹ̀ mo ráwọn orin òwe tó jù. Abike is playing her voice. When this thing was fresh, Femi fúnra rẹ̀ ó gbé sí orí kí ni bó ṣe ń jà last year. I can never go back, oh no, cause it's too late, no, I can never do it, oh no, it's not too late, oh. Bó ṣe kọ́ nìyẹn, ìyẹn Femi fúnra rẹ̀. Òun nìkan kọ́ bóun ṣe ń gbé tiẹ̀ sí bẹ́ẹ̀ ni tó ń gbé tiẹ̀ sí. Ìjọ kan dẹrù Àdùkẹ́ jáde nínú ilé, alihamdulilayi, with a laughing emoji, tó ń ó gbé sí orí story ẹ̀. In the first place, kí ló máa mú ọkọ lé? Gbogbo ẹni tó bá wá ń pọ̀ ká bànújẹ́ fún ẹni kan obìnrin tó ń gorí ẹ̀ tí wọ́n dẹ̀ dúró side onítọ̀hún, ìka lọ́kùnrin yẹn. You see, as much as bí a ṣe jẹ́ ìyàwó yín, we are babies in your hands and we are not perfect. We are going to step on your toes. We are going to say silly things. We are going to bluff. We are going to goof behind you. Tó ibi tí ọ̀rọ̀ èèyàn méjì bá wà. Ìyàwó mi ò dẹ̀ sọ nǹkan báyìí má máa sọ bẹ́ẹ̀ mọ́ ọ̀rọ̀ tó máa sọ yóò máa lè implicate mi tán bá gbọ́ ń ta ibo ni mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ kinní kan má ṣe bẹ́ẹ̀ mọ́ o kí ló dé tí understanding ò lè sí tọkùnrin bá ń sọ̀rọ̀ tó bá ń bà mí jẹ́ kọ̀ràn kí n wá síta kí n wá tú àṣírí ẹ̀ má lọ kó lójú pé gbogbo ohun tó ń sọ lẹ́yìn mi mò ń gbọ́ pé kò dẹ̀ da kò yẹ àgbàlagbà ni ẹ́ ọkọ mi ni ẹ́ kinní kan ní ẹ má jẹ́ kán gbọ́ pé ẹnu ẹni irú nǹkan báyìí ti ń jáde ó jẹ́ nǹkan ìtìjú á dẹ̀ bẹ̀ mí nínú ilé kò ní ọmọ pọ́kùnrin ò ní lóhùn sọ kò ní lóhùn sọ bí ìyàwó mi náà bá sọrú ẹ bó bá jọkùnrin gidi ni ẹ máa lọ́ra gbọ́rọ̀ ẹ máa yára gbọ́rọ̀ ẹ máa lọ́ra láti fèsì béèyàn bá wá ń pèèyàn tó sọ kankan nípa ìyàwó ẹ ẹ̀yin wá kọ́kọ́ bẹ̀rẹ̀ pé kí ni intent person yẹn what is the brain behind it what is the intention behind it ìyàwó mi lè má ṣe nǹkan tó dáa but ìwọ tó wá gbé sọ fún mi kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sí marriage mi tóun bá become husbandless ìwọ náà become wifeless ayé jọ ń kà fún yín ni cause àwọn tó gbọ́ láti side ìyàwó ó yé wọn àwọn tó gbọ́ láti side tiẹ̀ ó yé wọn bọ̀ kí lẹ fẹ́ fààyè yẹn lẹ̀ fún ibi tí fẹ́ wà tẹ́yàn méjì bá jọ sọ pé regardless of bí o bá ṣe gbóná tó mi ò mú àwọn àǹtí kan wọ́n ti pé 40-50 years in marriage wọ́n dẹ̀ ń jẹ́wọ́ mo ní mo gbọ́ interview tí màmá Èjìdé fúnra wọn ṣe pé nígbà tí bàbá Adébáyọ̀ wà ní Ṣàngó Òde ẹ mọ bí bàbá yẹn ṣe fine ní gbogbo atagbélé àpá o bàbá tó fine bàbá ẹ̀ fine arọ́gà belò tẹ́lẹ̀ àwọn bàbá lúwẹ̀ fine man àwọn Kóyínká kan ju gbogbo àwọn yẹn náà wà ní Bọ́lá Street ní Èbúté Mẹ́ta East a tún máa lọ sọ́dọ̀ àwọn yẹn náà gbogbo wọn pátá ni mo mọ̀ àwọn yẹn wà níbi ọ̀dọ̀ àwọn káká ẹ máa ráwọn pípọ̀ yìí wọ́n fine so kí ló dé bọ́ọ̀ lọ bóbìnrin obìnrin máa lọ bá wọn ohun tí mo sọ fóyàwó nìyẹn mo ní ọkọ ẹ his face his person is wired to the public eye whether you like it or not he will attract women if women does not attract him he will attract women àwọn ọkùnrin kan wà tíyàn bá ti fẹ́ wọn fúnra ara yín ẹ ti mọ̀ pé àwọn eléyìí ọkọ ayé ni wọn ó rí bẹ́ẹ̀ kó tó fẹ́ wọn ń ṣe me and my husband because tí ìwà ẹ̀ ò bá dá ọ̀yàyà làwọn náà ní láti ṣe láti rówó fi ṣayé níbi irú iṣẹ́ tán lọ gbà tó ọba lọ́yàyà ta ló fẹ́ wo fíìmù wọn tó ọba lọ́yàyà kan ní fine face ta ló fẹ́ attract ìgbà mi it's not all about iṣẹ́ tán ṣe it's about their personality a lot of people like Funke Akindele today because tó bá ń ṣe kí náà ti ń pè fún iṣẹ́ ẹ máa wo bó ṣe máa ń ṣe kí lè máa ń pè ẹjọ advert ẹ PR ẹ ó lè kú agbọ̀ndì aṣọ oríṣiríṣi skits some are hilarious some are nice just ó mọ̀ ṣe
so on láti fẹ́ yín wá ṣọ́yà mọ́bìnrin bó bá rọ́pọ̀ ẹ tó ń lọ́mọ́yàn bí kan actor ní gbójú kúrò ń bẹ́ẹ̀ kíyàn máa wo kókó mọ́kùnrin jò dáa bó nígbà tó bá ti mú lẹ́lẹ́yọ̀rọ̀ lọ wọ́n níyàn máa ń fàbọ̀ wá bẹ́ẹ̀dì yẹn ni ẹ ti sọ títí ẹ̀ fún nìyẹn then ọ̀gá ẹ jẹ́ ká sọ ti yín náà fún tó bá yẹ pé a fi gbé ń sìn yìí sí nǹkan ọ̀tọ̀ but ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ tipẹ́ and she has turned a new leaf even before you left home. ilé tẹ́tí jọ ń gbé tẹ́lẹ̀ nífẹ̀ẹ́ tó máa sọ fún kí ló dé tẹ́lẹ̀ padà sínú fẹ́ yẹn tí gbogbo wa bá fẹ́ máa parọ́ kaba yín lórúkọ jẹ́ ní káwa náà wá máa wá ká máa sọ pé ìdí kan I said you are mean because ó ṣe kìíní yẹn fọ́ọ̀mù ẹ̀ kò lè jẹ́ ibi tó ń sùn sí imagine where you've been living ibi tó ń gbé láti ìgbà tó ti kúrò nílé ẹjọ́ ẹ má bù ú lé mẹ́wàá láká ẹjọ́ ẹ fílẹ̀ ẹjọ́ I'm trying to play up nǹkan tó sọ padà máa play tó kù tán sí tó bá jẹ́ pé ibi tí wọ́n náà ń forí ẹ̀ sí ń sìn Fẹ́mi let's turn it around pé ibi tó ń sùn sí tí ò ní any other place tó lè lọ sùn sí ẹni wájú ẹ ò ní dèrò ẹ̀yìn ó ti ní ò ní dẹni tó máa lọ máa sùn lé bàbá ẹ̀ padà tá lọ máa yálé gbé lọ́dọ̀ àbúrò ẹ̀ agbára Ọlọ́run kó wá jẹ́ ibi tó ń sùn sí ibi tí yàn ń sùn sí ibi àṣírí bíbò èèyàn ni o ibi àṣírí bíbò ibi tó ń bọ́ àṣírí ẹ nìyẹn bó orí jẹ bí yàn bá ti ń rí ibi wọlé sùn sí bó jẹ́ gàrí ló máa tilẹ̀kùn bẹ̀ tó máa mu kò sẹ́ni tó máa mọ̀. Do you understand? Bó jẹ́ ó máa jẹ pa ní kò sẹ́ni tó mọ̀ tó dẹ̀ máa tún wọṣọ bí fine man jáde. Ibi àṣírí bíbò nílé èèyàn. Kò wá gbọ́ pé let's turn it around pé ìyàwó ẹ̀ náà jẹ́ ká sọ pé wọ́n tiẹ̀ ló gbé sókè pé ó wá jẹ́bi tí wọ́n ń sùn sí yẹn gangan. Ló wá gbọ́ lójijì pé because the lady said some 7 months ago after pé òun ò gbọ́ rí pé ó fi either of these places ó lóun ò gbọ́ rí ò sọ létí òun rí. That either of ibi méjèèjì tó gbà lọ́wọ́ òun yẹn is on loan torí gbogbo ohun tó so mọ́ wọn gbogbo báwọn ṣe ó ní everything that you have said pẹ̀lú kíní tó jáde nínú gbogbo movie tẹ̀ ṣe pé tẹ́ bá ṣe ń ṣiṣẹ́ tó wọ́n ń jáde ó lè fi ń clear àwọn nǹkan kan pé nígbà táwọn ò jẹ gbèsè àgbáyé ṣé pé kí làwọn ní tó tó yẹn tó fẹ́ jẹ́ gbogbo ẹ̀ làwọn fẹ́ lọ máa lọ fi no it's just one house lẹ́kọ̀ọ́ àwọn tó kú outside Lagos àbí pé so òun ò jẹ́ òun ò mọ̀ that she's not privy to all this thing òun ò gbọ́ rí pé why tó jẹ́ pé lẹ́yìn tó serve òun ní divorce letter lòun gbọ́ for the first time around April last year for the first time lòun gbọ́ pé o ilé tó wà yẹn o lónìí ni òun wọ̀ pé lónìí bíi ti bá wù. But then, to cut communication. Now, if you want to talk to her, you will unblock her, send your message, and you block her immediately again. Because I heard that when they were bashing you on the Lombaja, because you were messed up, to ba anything, to ba wa lokpo bo se wa yen, o ma panti, o ma pe gba mi Femi to so pe kini, o ekun ni lójoojúmọ́ di ba se nwi. Ekun ni yobo. Ekun ni kesi yin obo. Èèyàn kan wà láàrin yín gbogbo ohun tó ṣẹlẹ̀ lòun náà kó fáwọn yàrá àwọn tó ń rán ni wọ́n lọ ń kó àwọn míì fáwọn blogger. So she said whilst táwọn ọjọ́ wà nù married to 2024 àwọn ò jẹ́ anybody ní loan. She's very much into your business. She knows everything. Ó lẹ́jọ́ máa ń lọ ìmí ni. Tẹ́ bá need anything ẹjọ́ máa lọ. Èyí tó bá ní láti dá lọ wà dá lọ as husband and wife. Ẹ ti mọ̀ pé rúùtù ní abọ́kọ́kú. So kò ń ṣerú ọmọ bẹ́ẹ̀ tó kàwé lẹ́kọ̀ọ́ lé tí ò bá sọ̀rọ̀ kò kò sọ̀rọ̀ ẹ̀kọ́ lè brainwash it just like that. What about our own human rights and legal rights nínú marriage yẹn? What about those ones? Ó lè sọ̀rọ̀ ó lè fight here. It is actually a right because court wedding lẹ́ṣẹ̀. Ọkọ wa fẹ́ ó lóun ò fẹ́. Mi ò gbọ́ rẹ̀ ó lóun ò fẹ́ ó níwọ̀n bá nǹkan tóun fẹ́ ni pé kó jọ kó má gbàjẹ́ lẹ́nu òun. Ó ń bẹ̀bẹ̀ ni èmi gan tún bá bẹ́ẹ̀ Fẹ́mi. All she wants is a shop. Báwo làwọn èèyàn ṣe máa jẹun lọ́wọ́? It's even a slap on you. Ṣó jẹ́ sọ fún ẹ téèyàn bá bímọ fún ẹ. Tó bá torí pé ẹ jà. Táyé bá bàjẹ́ ìtìjú tiẹ̀ gan náà ni. Ìtìjú tiẹ̀ ni. Orúkọ ẹni táyé bàjẹ́ yẹn náà. Ẹ̀yin ọkùnrin ẹ̀yin máa rò pé wà rebellious ni. Kẹ́ máa sọ pé go and see her life now. Ó tọrọ jẹ ni. Ẹ̀sìn tiyín náà ni bó bá lórúkọ bẹ́ẹ̀ ni tó fẹ́ rí bá ń tọrọ jẹ. Ìtìjú tiẹ̀ ni, àbàwọ́n ẹni, àbùkù ayé ara tiẹ̀ ni, torí kò pààyàn sí ẹ lọ́rùn kò jalè. Nǹkan tó dá ní kan pé ṣé bàbá àwọn ọmọ mi wò. Nígbà tí máa sọ fún àyàmá ní bàbá àwọn ọmọ mi, máa lóun ló hold so post. Níbi báyìí torí mi ò ń dárúkọ ẹ̀. Inú mi máa ń dùn.
mo fẹ́ mọ́ mi ò fẹ́ mọ́ mo fẹ́ kó ṣoríire mo fẹ́ káyé ẹ̀ dá mo fẹ́ kó ní lọ síwájú and same thing ló yẹ kẹ́ máa rò sóbìnrin ẹ má torí ẹ ní obìnrin tẹ́ ẹ bá ti lọ́mọ lọ́wọ́ ẹ̀ àbí ọkùnrin ẹ gbàgbé ohun tí ò bá ṣẹlẹ̀ jẹ́ ká set owó aside ohun tó pọ́n yín lé orúkọ táwọn ọmọ yín lè rí lò ní kó dáa fún bàbá wọn kó dáa fún ìyá wọn tí ò bá ti dáa fún wọn àbùkù títẹ̀yìn náà ni tẹ́ bá fẹ́ gbọ́ ẹ̀yin obìnrin nìyí bẹ́ẹ̀ bá bọ́kùnrin jà tẹ́ bóbìnrin jà ẹ gba gbogbo ohun tí ò bá ṣẹlẹ̀ tó ọmọ bá ti wọbẹ̀ ihun tó lè pọ́n yín lé ni kó má ya wèrè kó má kú káyé ẹ̀ má bàjẹ́ oh she's the one holding so oh really so àwọn ní mọ́mí lágbájá yes now so ẹ̀ mọ̀ nǹkan àpọ́nlé ni fún wọn náà kí ló dé tó fẹ́ sọ dẹ́dùn àárín ilẹ̀ kí ló dé tó ṣe gbọ́dọ̀ wọlé pátápátá nítorí pé ẹja gbogbo ohun tí ò bá ṣe láyé yìí ò kí n ṣe ọlọ́run wọn náà ò perfect Fẹ́mi kò sẹ́ni tó perfect tẹ bá wà àwọn obìnrin mi náà tẹ ti filẹ̀ táwọn náà bá máa rojọ́ yín sìn àìdá kan sọ dáadáa àbí kan tó sọ dáadáa ẹ̀dà kejì yẹn ni kò sóbìnrin tí ò lè ṣe bẹ́ẹ̀ so níwọ̀n ìgbà tó lọ ń forí jẹ tó dẹ̀ wò pé gbogbo àṣìṣe ẹ látẹ̀yìnwá you want to start all over again and you choose this very one jẹ́ ká tún bẹ̀rẹ̀ ẹ dẹ̀ wá lu ọdún 8 ẹ gbọ́dọ̀ já skata mi ìmọ̀ bí tí wọ́n lára ti gbọ́ gbogbo nǹkan tó ń sọ mi ìmọ̀ ẹni tó fún ní information but we talk. àwọn aláàjì Oríyọmí ló sọ̀rọ̀ kan sí ilé gbàgbé láéláé ó ní gbogbo àwọn tó bá kẹ́yìn sólódodo ńgbà bá lọ onígbà bá ń padà bọ̀ iwájú ilé olódodo náà ni wọ́n padà wá gbà kọjá. ìkíní òun kílèmù víktìmù in the actual sense of it láàrin èmi àti wọn woman to woman you a victim. ṣé wọ́n búlì ẹni Aládùnkẹ́ àánú ẹ ṣe mí àwọn tó ń gbèjẹ wọn tí rí ní òkodoro ọ̀rọ̀ ní láàrin èmi àti ìwọ. ṣé rí bó ṣe ń put together tó ń jù sí under the bus how can you say that ṣé wọ́n gbọ́ nǹkan kan nípa ẹ̀ ni if you heard anything why can't you come out and talk imagine how can you say that kódà náà ó ní ṣé wọ́n búlì ẹ̀ ní láàrin èmi àti ẹ kó dé gbọ́ nǹkan kan nípa ẹ̀ o irọ́ ni o àwọn ẹni ibi èèyàn nú bọ́ọ̀sì bí ẹ̀ ń láàfù díẹ̀ ọ̀rẹ́ mi ní àtọ̀rẹ́ mi nìkan náà lákòókò jọ máa ń wà lọ́hùn wà lẹ́kọ̀ọ́ yàn títí kó má kó èèyàn kan mọ́ ni bí a máa gbọ́ lọ. ṣé o mọ̀ wípé barrister Fẹ́mi Adebayo Islamically traditionally culturally humanically uncompactly justified by sending you out of that house? Can you imagine? Yes. Now you see, Olaka just told us that he deliberately sent her out of that house and not because of any loan. Excuses here and there. Shegonsi, were justified. Òun ló send their house, not the court. Tí wọ́n sọ. Àwọn náà ló lódodo ẹnu wọn láti máa gbódodo. Òun ló confirm pé òun ló pé òun ló lè jáde. Ọmọ ẹ ọkùnrin tó bí níyàwó ẹ náà ṣe ohun tó ṣe yóò jókòó ni yóò lọ ni o. Kò ṣe nǹkan kan o. Èmi Àbíkẹ́ ni mo sọ kò ṣe nǹkan kan tó ju òrìrì wà láìtàláì. Kò pààyàn. Wọ́n ayé ìjọsìn láyé ìjọhún. Àwọn orogún méjì ń gbénú ilé. Wọ́n ń gbóògùn sínú oúnjẹ ọmọ ara wọn. Wọ́n ń sàsíra wọn ká ilé kò síbi tí olórogún bá wà ìkànnù amasa. Wọ́n máa ń sàsíra wọn. Bọ́ bá ti kọjá ẹyọ kan èdìdí àsàsídé. Bí ó bá ń ṣe láti pàkejì, aṣọ ògùn kíkejì kọ́wọ́ ẹ̀ má ká òun. Ilé olórogún nìyẹn for you. Ọgbà wèrè ni. Kíkálukú dorí ẹ̀ kó lórí dorí ẹ̀ mú. Eléèlé ṣògùn kọ́kọ́ fẹ́ràn òun jù yẹn lọ. Elé orí dẹ̀ lè bá ṣe kó jẹ́ pé orí ló kọ̀ bá ṣe àbí wà lóde mọ́bẹ̀ tó kọ́ á sì máa fẹ́ràn ẹ̀. Adẹ́kọ̀ọ́ máa gbàdúrà àti òun lè má mọ̀lé ológun. Àwọn tó kú lè máa sáré ológun. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílé olórogún. But now sọ́nsẹ́ olówó are justified láti lè. Did you consider the fact pé lílé tó lé yẹn ó lé ọmọ ẹ̀ tó jẹ́ special need pẹ̀lú ẹ̀? Ọmọ títí Fẹ́mi. Ó ní ẹ̀fọn tó bà lé kíní ẹ̀ lé ẹlẹ́pọ̀n
wọ́n ní kó fi sùúrù pa kó má bàa fọ́ ẹpọ̀n. Fẹ́mi ò fi sùúrù pa ẹ̀fọn tó bà lè ní ẹpọ̀n by sending me ọmọ yìí Aládùkẹ́ àti ọmọ tó jẹ́ ọmọ títí ẹ tó mọ̀ pé special ọmọ yìí ò ń ṣe regular ọmọ. Kò ń ṣe ọmọ tó bá sórí títì pẹ̀lú iye tójú òru bá jọ mú wọn tí kankan ò lè ṣe wọn àjọ rọ́ọ̀fù wẹ́dà wọn àyè. Ọmọ tó jẹ́ pé anything bá go wrong kó lè dẹ́mi ẹ̀ légbodò. Àbí kó tún kọ́ sí wọn àṣòbí lówó láti náwó dè mọ́. Irú ọmọ bẹ́ẹ̀ ó máa ń fa retrogression ni in his progress. Right? In the milestone tó ti achieve, only cause láti máa retrogress in case you don't know. Changing of environment, a sudden change of environment. Síbi tí kò mọ̀ rí. Ọmọ tó ní high spectrum. Tó ń ṣe spectrum 1, spectrum 3 náà ló ní. Irú ọmọ bẹ́ẹ̀ kọ́ lè máa dàbọ̀ tà torí pé fẹ́ náà yá ẹ̀. Òun mo ṣe sọ pé stage tí Fẹ́mi wà bí tọ́lọ́run ti kẹ́dé láyé yìí. Bó bá yọ̀ǹda ẹyọkan yẹn tó dẹ̀ mọ̀ pé fún bóyá for 10 years tó máa ń kọ́ máa fi pé 18. Kó ṣe wá gbé kéèsì dìde. Ó jẹ́ ká mọ̀ bá ṣe máa pín léyìí. Do you understand? Not at this stage, ọmọ yẹn bóyá 7 years old or 8 ni now. What are you talking about? That's so unfair. Gbogbo ọmọ tó kù tí Fẹ́mi bí àwọn ṣe dáadáa àwọn ìyá wọn lè dá dúró wọn lè dá jẹ wọn lè dá jáde fún ara wọn. So báwo ló ṣe máa sọ pé wà justified láti ọmọ ẹ̀ ló lè jáde pẹ̀lú ẹ̀yẹn. Kí ni ohun tó ṣe gangan ṣó pa ìyá ẹ̀ ni ó pa bàbá ẹ̀ ni ó pààyàn sí lẹ́kùnlé oníkan yìí lé lórí ni àbò jalè kí náà ló ṣe gangan. Kí ni ohun tó ṣe téèyàn kò ṣe rí. Mo ti sọ fún yín. Bí yan bá ṣe kò ní ọkọ kan bó bá lọ́kejì kẹta oníbẹ̀ Ọlọ́run ni àbí kó máa ṣáájú òsìn kankan ló fi rún rẹ̀ wọbẹ̀ náà padà o. Wàláì tàláì símọ́bìláì ẹ má package anything fún wa. Oníbẹ̀ Ọlọ́run ni. Ṣé ká sọ pé bẹ̀ Ọlọ́run náà ogun ni. Bí bá lọ lé aláàfáà sí wọ́n bá láwọn bàbá mi níbẹ̀ Ọlọ́run sọ̀rọ̀ mi. Wọ́n bá mi sátírà kan sa gbogbo ẹ̀ kan faná kàlí pé káọ́dọ̀ mi rí ṣe dáadáa. Ṣé ogun ni? Èmi ò tiẹ̀ fẹ́ kán sáré èmi fẹ́ ṣe ogun yẹn gangan ni. Káyé mi dáa bí bá mọ bí tó tọ́ gangan wà pé ṣé lè wọ́n ló gbòótọ́ dání bàbá wọn ló wà lọ́wọ́ yín ẹ ràn mí lọ́wọ́ ẹ bá mi sà. Kálukú ló mọ ohun tó fi tẹ́lẹ̀ nínú ilé ẹ̀ tó ń ṣojú gbìnrin níta gbangba. Ó bá jẹ́ ìbí Ọlọ́run yìí náà ni ká ṣàdúrà ká ṣe àwẹ̀ 41 days ara ogun ni. Ara ogun náà ni. Ètùtù ìbẹ́ Ọlọ́run àdúrà ìbẹ́ Ọlọ́run ni. Ẹlòmíì kan ṣe báyìí wọ́n ní kó lọ rúbọ àwọn àgbàlagbà. Ó lè bẹ Ọlọ́run náà Ọlọ́run bá direct ẹ gbé omi sójú window ẹ bu kinní kan ẹ gbé omi sínú ìrì ṣé oògùn náà ni ká sọ pé ń sà àbádùrà náà ni so anything tó bá ti jẹ́ pé dáadáa ló bá dé àdúrà ni. Ìjọ tó bá ti ń sá fọ́kọ ẹ̀ tó ń jẹ́ fọ́kọ ẹ̀ tó ń lọ bí tó ń lọ sọ́hùn nítorí ọkọ ẹ̀ kọ́kọ́ mi má ṣiṣẹ́ kó máa rí títí ẹ̀ ṣe láàrin gbogbo èèyàn. How can you be saying, oh, we are justified? Are you a woman? Are you a woman? You are coming from somewhere. O ti lọ become ìwọ ló sọ. Mi ò dẹ̀ ń dá sọ̀rọ̀ ẹ̀. Bó ló ń ṣe kọ́ ti ẹni ẹ̀rìn àjò ẹni ẹ̀bọ̀. Má condemn ẹlòmíì, má sọ bẹ́ẹ̀ mọ́. Ó wà justified láti lè bọ́ta pẹ̀lú ọmọ tó ní special need. Tó bá pọ̀ ọmọ yẹn para ẹ̀ nísìn wá yóò mú padà. Àbí kò túbọ̀ takẹ́ wá bá ṣe ẹ̀. Mi ì dẹ́ fẹ́ dá sọ̀rọ̀ yìí lórí Facebook. But don't go for my own. Because Aduke is my own. Don't go for her. Lè gbájú gbóhun tá ń sọ yìí náà lọ. Àwa kan pẹ̀lú ilé àbáwí má ṣọ́ ọkọ má ṣọ́ ọkùnrin. Ọkùnrin tó bá ń ṣiṣẹ́ àárín ọjà èèyàn kì í ṣọ́ wọn. Ọjà tó kún ni ó sì ń bọ̀ wá dá. Bó bá tásìkò á wálé bó bá ti yá. Á lè káàkiri. Ó ń sọ gbogbo ẹ̀mẹ́wàá ni mo ń sọ bíbá pé ẹ̀yin obìnrin ẹyẹ ṣọ́ fóònù ọkọ yín ẹyẹ ṣe ẹyẹ mọ̀ ẹyẹ fẹ́ tẹ̀lé wọn lọ síbi tó wà. Báwo ló ṣe máa sọ pé ó wà justify láti lè bọ́ta pẹ̀lú ọmọ tó ní special need irú ọ̀rọ̀ wo ló sọ yẹn? Wọ́n náà bá fi rú ẹ̀ṣà gbáko sọ́wọ́ títí ẹ̀ ṣé ìwọ́n fẹ́ kọkùnrin dà ẹ́ síta ni tó dẹ̀ mọ̀ pé ó tún gbàjẹ́ lẹ́nu ẹ̀ at the same time. Ọkùnrin fi lẹ́tọ̀ọ́ láti kọ ìyàwó ni ẹ má sì mí gbọ́ o kò yálé o mi ló yálé o kẹ má ní kí ló ṣe kò yálé o. Ẹ tiẹ̀ sọ bẹ́ẹ̀ ṣe bá wà náà wá. Ṣùgbọ́n mo kàn ní wáwọ́ ọ̀nà ẹ̀ publicly nítorí pé Facebook àti social media backup àti kí. Ẹ gbàgbé Facebook the same thing tó ń sọ pé Facebook àti social media backup òun nìwọ náà ń ṣe yìí mẹ́wọ̀ láka. If you are truly a true sayer bẹ́ẹ̀ ṣe máa ń sọ or a peace mediator
You wouldn't bring this kind of topic online on Facebook. You're throwing her under the bus, apparently, and alleging her at the same time. You are alleging her publicly. Oh, she's sorry, public. But you are here now telling her to in control she. Oh, deserve kan dẹrù ẹ síta. That is to say, wọ́n ti feed ẹ láwọn nǹkan tó fẹ́ gbọ́ tẹ́tí ẹ like. O dẹ̀ ń confirm ẹ fún gbogbo àgbáyé. O dẹ̀ sọ pé ní nǹkan tó ṣe. Ṣọ́pàyàn ni. Ṣọ́fàdíyà ni. Ṣọ́fàdíyà ṣọ́gbẹ́gbá lọ́kọ̀ ẹ̀ lórí ni. Gbogbo ohun tó bá sọ ní kan fún ẹ evidence pé mi Àbíkẹ́ ni mo sọ mo challenge ẹ. Kọ́sọ́ ọmọ náà sọ títí ẹ ń bẹ̀ yẹn. Gbogbo ohun ẹ̀ tó bá wà lọ́wọ́ yín ẹ play ẹ̀ síta. Kò ń ṣe nǹkan kan tó bò mọ́. Gbogbo ohun tó bá ní sọ pé kọ́kọ́ fún ẹ pé àti ẹ̀ challenge yín pé kẹ̀dá síta. Ẹ má wulẹ̀ sọ pé ohun tó ṣe. Kò sẹ́ni tó kú lé wọn ẹ̀gbọ́n pé ọmọ kọ́kọ́ kú o. Wọn ò gbé gbálẹ̀ ẹnikẹ́ni lórí abárí nǹkan tó lọ formulate tán gbé lọ́mọ lórí. Kọ́ mú evidence wá sọ́ọ̀sì ẹ̀ tó fi send ẹ gbogbo ẹ̀. Evidence with her phone number afẹ́rí àpòhùn yẹn gangan. Kò síbi tó ti sọ pé òun fẹ́ pa ọkọ òun. Mo sọ pé the situation ọ̀rọ̀ tó ṣe pé ẹ jẹ́ ká sọ pé nǹkan báyìí. I cited an example tó wà similar sí nǹkan tó ṣẹlẹ̀ sí. I did not say that is the actual thing that happened. She never said anywhere that she was going to kill his dad. She never said anywhere she was going to kill his children. Ọ̀rọ̀ lè débi ọ̀rọ̀ ọmọ tó gbé ohun ẹ̀ lọ tó rìkọ́ọ̀dù ẹ̀ tó sọ pé pásítọ̀ tó lọ fẹjọ́ ẹ̀sùn pásítọ̀ ẹ̀ pé pásítọ̀ yẹn wá sọ pé bọ̀dá Fẹ́mi wọ́n ní kẹ́ sá fún wọn ní kinní kan wọ́n ló máa pa yín lẹ́yìn ọdún mi. Whatever tán bá lọ́jọ́ sọ. Can you imagine? I don't care, and the girl does not even care at this point anymore. The only thing I care about is she has made a choice to leave. And that is the most paramount thing to feel we need. Have you made a choice to leave for your child? And she said yes. This time around, I'm not thinking suicidal anymore. Do you know what it means, Kenya, suicidal? Having the thought of going suicidal, lasso, tó bá jẹ́ lóyìnbó ni wọ́n máa section ẹ̀ ni. For you to know that our brain is messed up. Gbogbo akọ́la ní orí láti lè bí àwọn nǹkan kan lọ́wọ́ ọkùnrin. Gbàgbọ́s tó ń rí yìí tó ń yé yìí tó bá jẹ́rú ẹ̀ ni ìwọ náà mọ nǹkan tí wàá ti ṣe. Gbogbo yín ẹ̀ máa pariwo ẹ̀ má gbọ́kọ síta nítorí ẹ̀rí ti yín ráàpù bákan nìyà. Wọ́n bá ṣe ẹ̀dà kejì ohun tí wọ́n ń ṣe fáwọn ilé ìfún yín bí tẹ́ ẹ wà. Ẹ̀yin náà aláwùn bọ́ta tẹ́ ẹ bá lè bí ẹ̀ mọ́. Social media akọ̀ ń pariwo ni èmi ò láì kéèyàn máa gbé kinní wá bẹ̀bọ̀. Whereby tó bá ti di pé ẹ̀mí èèyàn wọ́n ti fẹ́ dalé gbòdò. Pariwo síta inú káyé bu ẹ náà ni àbí kán gbà ẹ̀ kán ṣàánú ẹ̀ káwọn abiyamọ ayé kán dáṣọ rú ẹ̀. Ibi tí panipani wà ní gbanigbani wà. Ẹ má sọ bẹ́ẹ̀ sí mọ́. Kó pààyàn. Ẹ dá padà mọ́ láìkí gbogbo ohun burúkú bẹ́ẹ̀ yẹn. Nígbà tí mo gbọ́ pé irú kí lélẹ̀, are you telling the world kó ṣe nǹkan kan tó yẹ kán yìnbọn pa ni? Kí ni wọn òun táwa lè gbé bọ́ta kẹ kúkú gbẹ̀bọ̀ yín wá kẹjẹ́ ká wo ibi tó fẹ́ yẹ ọjú sí? Àwa ń lọ́ra láti sọ̀rọ̀. Wàá ṣe ń yára gbọ́rọ̀ tó. Òun làwa ṣì ṣe ń soft pedal là ń bẹ bọ̀bọ̀ yìí báyìí. Why are you throwing your fellow woman under the bus? Why? Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ social media. Mo ti rí MB bá tó dá sọ̀rọ̀ sí alágbo. Ó fà á mọ́ra. Ó dẹ̀ tún ti dànù sínú kọ́tà. Right here ló ṣe. Ní òwò bẹ̀. Gbogbo yín pátánì yín lórí Facebook. Èmi kàn máa wò báyìí. Àfọ̀rọ̀ tó bá kàn mí tó súnmọ́ mi gbágbá ẹni tó súnmọ́ mi. Ọdún wo náà ti rí mi kí wá dá sọ̀rọ̀ kankan lórí bíbáyìí last. Ọdún wo náà ti rí mi kí wá ṣe any case lórí bíbáyìí last. Ọdún wo náà ti rí mi. Yóò sí ní ẹni tó ń post for to generate any form of revenue on my page. I'm not doing this to gather audience either. Because somebody on the yàrá audience àwa ìtì ní rí. Tàbá wà lórí live show 6,000 mama wò wá. 7,000, 8,000 bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Gbogbo àwọn page ọ̀hún dà lẹ́ni. Àdè fi gbowó rí. Tí bá jáde láyé jọ̀hún 8,000. But mi ò ráyè mọ́ the more tí mo ṣe ń limit presence mi, the more ló máa lọ́lẹ̀ because mi ò ráyè and I have other things I'm doing. And not because he ever generated money for me. I have never earned a penny from Mark Zuckerberg before. Not here, not on my Instagram. So those of you they are doing it for views. Yala ya views it wama ni. I'm 11 years. Tí wà ní orí social media lẹ́ni. Àwọn èèyàn lè testify to pé tàbí kẹ́ bá bọ́ta láyé jọ̀hún 6,000, 8,000, 10,000 euro. Ó dùn gbà táwa ṣe fracas. Not because I gain money. Mo enjoy gbàsgbòs bàjẹ́. Ẹ̀yin ò ṣe gbàsgbòs mọ́. And it's becoming really messy and I don't want to be there. But I'm not sure obìnrin lẹ́yìn náà now.
àdáṣọ bu ọmọ ikú ṣe nǹkan kan tó kù díẹ̀ káàtó ká má báwí gbogbo ẹ̀ lábáwí nínú ilé ṣùgbọ́n orí bíbẹ́ lògùn orí fífọ́ ni orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́ kẹ̀ ẹ jẹ́ kó ọmọkùnrin wọlá ọmọ yìí mọ́mọ́ yìí lára kó gbàgbé àṣìṣe ìyá ẹ̀ kó wọlá ẹyọ kọ pé àtọ̀ òun wà lára nǹkan tóun ń pọ́nìṣì yìí òun lòun bí ara òun ló ti jáde gbogbo ohun tí ìyá ò bá ṣe kó wọlá ọmọ yẹn mọ́ lára kọ́ ọmọ yẹn rí ilé tó ti mọ́ lára kó rí gbé létà ń sọ yóò sí nínú Ìkòyí kò ń ṣe Banana Island ló wà ká mà níbo yóò fẹ́ jogún ni nínú Victoria Island kí ni nǹkan òun kò sínú Ìkẹjà GRA ilé tó wà ń bẹ̀ yẹn Lọ́pẹ̀bí ẹmọ ilé tó tà 120 100 million 150 million Lọ́pẹ̀bí lọ́dún mélòó sẹ́yìn ṣé yẹn wá ní kàrámọ̀ tẹ́ ń kàrámọ̀ tó bá ń ṣe pé nǹkan kan náà òun ló bì lítú ara ẹ̀ bí iná bá jólé láti ìsàlẹ̀ dókè kí ló fẹ́ bọ́ lọ́hùn ṣe àwọn nǹkan kan máa tó máa ń ṣẹlẹ̀ sẹ́dá ńlẹ̀ ayé yìí kí ló fẹ́ bọ́ lọ́hùn ṣe so bẹ́ẹ̀ tí bá wo nǹkan tí bá bára mi situation pé nǹkan tí mo fẹ́ sọnù tí mi ò fẹ́ mọ́ èyí tí mo fẹ́ fún lágbájá yìí bọ́lọ́ngàn bá fi aburú gbà lọ́wọ́ olúwẹ̀ kí ni ò fẹ́ bọ́lọ́ ṣe yan lọ́lọ́run gbẹ̀mí wọn ló ń gbẹ̀mí wọn léraléra tí wọn ò tó yàn tó dẹ̀ fi gbogbo dúkìá lé ayé yìí lẹ̀ kí náà rí mú lọ tí ọba ronú bẹ́ẹ̀ ni pé ṣé lórí nǹkan fọ́mọ mi pé kọ́mọ mi rí bí wà 18 ọmọ yẹn wá lè pé tí n tọkọ wá bọ́ta àti bàbá pé wá ìyá ẹ ti jọ ló ń lọ yín ilé ti bí yẹn ọmọ yẹn kó lè jẹ́ voluntarily fúnra rẹ̀ ló máa ń yọ̀ǹda ẹ̀ I have found the balance now you can have the house mi ti ẹ fẹ́ fi kò bẹ̀rẹ̀ 50-50 gbogbo tí o bá ṣe láyé yìí as long as yóò pààyàn kò já ló lè kó kówó company jẹ ó fi 50-50 yẹn sì dúró nítorí níjú wa ìfẹ́ yìí. yóò dùn mọ́ àtúnṣe ni kò mọ̀ wá láàárín èmi àti ó mọ̀ pé wọ́n bí ọkọ ẹ nílé rẹ̀ bàbá ọkọ rẹ̀ ìyàwó mẹ́ta ló ní kankan ò lọ ìyá ọkọ rẹ̀ ìyá dáadáa ni ó mọ̀. ìwọ ló máa sọ fún. òun ìyáálé ilé bello òun ò mọ àbí. ìpàlẹ́ jẹ́ kò dá lérú kò kẹ̀yìn ọmọ sọ́mọ ó dẹ̀ mọ̀ wípé Fẹ́mi láṣọ rẹ̀ lórí ìkọ́ ó gbọ́ ó ní onísìjú ó dẹ̀ gbọ́ bàwí ẹnu àwọn òbí ẹ̀ ka kì í ṣe àwọn ọkùnrin tó lówó tó ń dictate fún bàbá wọn ẹnu bàbá wọn ka wọ́n ti ń bá bàbá ọkọ rẹ̀ wọ́n ti ń bá káyé ọmọ tó bí bó ṣe bí ọmọ 18 tó bó ṣe déléré tó kò sí sex sponsored nínú gbogbo ọmọ Bello ṣé gbogbo wọn ló tán tí wọ́n dẹ̀ gbẹ́kọ̀ọ́. ìwọ ló máa rán létí. wọ́n ṣe ń fly oníkọ́bẹ̀ ẹgbẹ́ ọkọ ẹ̀ kó tiẹ̀ wá jẹ́ báńkì kan gan ló gba ilé ẹ̀ aládùkẹ́ kó jẹ́ wípé Fẹ́mi ló ń bínú tó fẹ́ punish ẹ̀ you know it's worth it. gẹ́gẹ́ wọ́n sẹ̀tì ẹ̀ up wọ́n sẹ̀tì ẹ̀ up. gbogbo ọ̀rọ̀ tan ring light ẹjọ́ torí Ọlọ́run tó fún ara ẹ̀ ló tan láì ṣàtìní so tó bá ń bá àṣẹ tẹ́yìn irú ohun tí wọ́n sọ yìí tó bá lọ kọ́ nǹkan síbẹ̀ ṣé ó tó bẹ́ẹ̀ àbí kò jù bẹ́ẹ̀ lọ ó tó bẹ́ẹ̀ ń parọ́ mọ́ ni she's alive kó má bàa kú kẹ́ má bàa fi irọ́ yìí define existence ọmọ ẹ̀ tọ́mọ ẹ̀ bá dàgbà torí tó bá kú tẹ́ bá gbẹ́rọ́ yìí lé lórí tó bá fi lè kú bẹ́ẹ̀ irọ́ yẹn lẹ́ máa sọ fún ọmọ ẹ̀ kẹ́ má bàa fi story míì lé ọmọ ẹ̀ lọ́wọ́ kẹ́ fọwọ́ ká lórí ìyá ẹ̀ nǹkan báyìí òun ló ṣe dúró ló ṣe ń sọ òótọ́ ẹ̀ lẹ́ni nígbà tó ṣì wà láàyè ó lè sùn lẹ́ni kó má jí mọ́ kọ́lọ́ bá fẹ́ kọ́lọ́ má jà rírọ̀ ẹ̀ òun ló ṣe ń sọ nígbà tó ju ayé ẹ̀ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ ìwọ̀n tí wọ́n náà sọ pé nǹkan tó ṣe ó tó kán lẹ̀ lóko kán lé ẹ̀ dànù nílé ọkọ ó tó kó pọ̀tà ẹni kó má tán láti ẹgbẹ́rọ́ léyàn lórí ẹ̀ ń bá àlámọ̀ rí ẹ̀jẹ̀ ẹ̀ ń pa orúkọ ẹ̀ ń gbé tiyín dìde tó bá yá tí wọn bá ti tiyàn títí kò gírí ó máa kọjú síyàn ní even though àwa ò ní fẹ́ àwa ò ní gbàgbọ́ èèyàn ni just like I told you pé ẹni tá à ń sọ yìí wọ́n ti fiddle pẹ̀lú mental state yẹ ó lè jí lójú oorun kó kí fóònù mọ́lẹ̀ kó gbé ṣépè òun kọ́ ló ń sọ̀rọ̀ mọ́ Fẹ́mi mọ̀ ó mọrú ìyàwó tóun fẹ́ fún ara rẹ̀ pé ọmọ yìí èèyàn tó wà sensitive ni èèyàn máa ń mọ èèyàn tó bá fẹ́ ìyàwó kan èyí tó máa ronú tó bá jálẹ̀ ó ti mọ̀ èyí tẹ́ pé bàbá wèrè àkú ẹ̀ ni ó máa sọ lọ nípa ayé ẹ̀ ká kú lù fún ẹ bó bá ṣe. fún ẹ bó bá ṣe tán padà pè mí ó ti mọ̀ nú àwọn obìnrin ẹ pé eléyìí ò jí sòrò kò ń ṣe lover girl àwọn kan wà bẹ́ẹ̀ kò dẹ̀ mí pé wọ́n nífẹ̀ẹ́ òun ọ̀ráyè kan máa sáré lọ́kùnrin bọ́kùnrin mi bá lóun ṣe tán obìnrin mi máa ń kẹ́rù ẹ̀ bẹ́ẹ̀ ni pé ok ẹ bá dẹ̀ ti rẹ́dí ẹ tún pè mí ó ṣeré lọ bẹ́ẹ̀ ni kọ̀nà kó fi rìn lẹ́dìkì àwọn yẹn máa ń pẹ́ láyé ṣọdọ àwọn ètò máa ń sáré lọ́kùnrin yẹn jọ kìíní kan yẹn ó máa ń pa wọ́n ni ó máa ń pa wọ́n ó máa ń fa
òjòjò àti rẹ̀wẹ̀sì ọkàn fún wọn. Èèyàn máa kú sínú díẹ̀díẹ̀, silence ń pààyàn. Èèyàn dákẹ́ odidi bí ọdún kan àtàbọ̀ ń sí láti October. Kò sọ̀rọ̀ ẹ̀ mọ ohun tó ṣẹlẹ̀. Ìgbà yẹn ẹ gbọ́ kó fẹ́ para ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta nínú silence yẹn ni o. Ọmọ yìí wo ara ẹ̀ pa, Fẹ́mi náà wà wí ẹ̀ pé ó lọ wo ara ẹ̀ pa wọnú igbó subconsciously níbi tó ti ń ronú. You imagine. Ọmọ tó máa lọ ra sniper, ọmọ tá máa rò pé àbí kóun para òun, àwọn tó máa rò pé kí lóun dúró ṣe nílé ayé kan lọ́kọ́ fi irú nǹkan báyìí wọ́n fi bà orúkọ òun jẹ́. Kí ló tún kù? Self torture. Ó fún ara ẹ̀ nítorí pé kò rí ẹni bá òun, her voice is not heard. Ọmọ Yẹmi, this one is not our show. Mo kàn play eléyìí láti. Oh, sorry. This is not our show. You know, I'm just playing this one to put in our YouTube. Our show is at 9 o'clock this night, so I'll see you. Call in at that time. You know I love you, Ọmọ Yẹmi. Oníjọ̀gbọ̀n. Ẹlòmíì láàrin oṣù mẹ́ta tí kìíní yẹn bá yíwọ́ tó bá ṣe pram sínú brain yẹn, ikú dé tẹ́jẹ̀ bàtà sí lọ́pọlọ. Àbí kó ní high blood pressure kó fẹsẹ̀ kọ bẹ́ẹ̀. Èèyàn tó high blood pressure tó ń tọ́jú ọmọ tó ní special need tó bá fẹsẹ̀ kọ tó bá kú. Ìgbà yẹn ẹ̀ ní sọ pé ó quiet kú o. You died in silence. Ẹ mọ̀ iye àwọn tá ti lọ phrase yẹn fún. And she was quiet till she died. She died in silence. Kódà kó jẹ́ òun ló ṣẹ̀. She still has right to her voice because it is her voice, the only weapon she has. Auntie Fumi, do you have to something exonerate to tell us? herself? Auntie Fumi. Hello, ma. What's she mistake again? Àbí láti expose her either way to ever me pay. She has the power of her voice. That's the only thing she has right to follow that new to talk, page, to express herself, guys. Either in a bad way or follow in a good way. Voice náà ni. Ó dá mi ò ṣe, ẹ ṣàánú mi, ẹ bá mi bẹ̀. Voice náà ló nídìí. Èèyàn tó bá ti rí pé òun ò lára òun ò léèyàn mọ́. Gbogbo ẹni tó dára dé ti dà. I thought as much it was a mistake. Ẹnìkan ló kù, my dear. Maybe you don't know. Why are you telling her pé ò bẹ́ sínú ilé kọ́ máa bẹ̀? Ṣé ìtaná ló ti ń bẹ̀bẹ̀ tẹ́lẹ̀? Ẹ gbóhùn ẹ wá gbọ́ ní January 2026 ẹ wá ní kó tó bọ́ sínú ilé. Kí ló ṣẹlẹ̀? Kí ló wà nínú ilé tó kó bọ́ sí yẹn torí kò sí ilé mọ́, kò sí kankan tó wà nínú ilé mọ́. Ẹni tó bá dákẹ́ tí a bá dákẹ́. Kò wá sórí bíbá ewo torí ẹ mọ̀ pé mi gan wá against kan máa gbé ọkọ àbíyàwó wá. Ìhun tó ń pariwo fún ni ohun tí Fẹ́mi fún ara ẹ̀ jẹ́ kí gbogbo ayé rí. Recordings were going on. Báwo ni gbogbo bọ́n ṣe ń dẹrù ẹ̀ síta ṣe dórí social media? She was not even in the shop. Hello? She was not in the shop. She was not at home. Láàárọ̀ yẹn. Tó bá ti bẹ̀rẹ̀ tó bá ti lọ ra àwọn nǹkan kan fún ara ẹ̀ tó wọ́n dà ohun tó máa kọ́ sáré ba lọ́mọ ti wà ní school. Kí ni mo lè sáré fàárọ̀ ṣe? Kò sí ń bẹ̀ gángbà tán dé ṣọ́ọ̀pù nǹkan bíi 12 kọ́ ló náà dé ni. The new page is called Aunty Àjọkẹ́ àwọn tó ń jẹun lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò Aunty Àjọkẹ́ lóhùn ìpè ṣọ́ọ̀pù ìyàwó Fẹ́mi Adébáyọ̀ lélẹ̀. Gbogbo wọn ń gbé fún blogger. Báwo ló ṣe dẹ́ta ìjọba? Ó wá dẹ́ta tán ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbóhùn ó ṣẹ̀ wá ń sọ story ẹ̀. Ẹ wá fẹ́ wá máa sọ pé kó padà sínú ilé. She should go inside. What is left inside and where is inside? Kò sí home mọ́. Home is meant to be a place where one can find solace and succor. And now that there's no more home, kò sẹ́ni tó fẹ́ embrace ẹ̀ potito. The silent night, the night of regret. Mi ìbá má ṣe gbà. Òun nìkan ni láì rẹ̀ ní sọ pé it is okay. People do make mistakes. Àwọn ọmọ wa ń lọ lé ọkọ wọn gbà mí á pè wá mọ́ mi lágbájá is doing this ẹ bá mi bá sọ̀rọ̀ o àbí kíyàwó wọn pè wá ọmọ yín ṣe báyìí mọ́ mi ẹ bá mi bá sọ̀rọ̀ bó ṣe yẹ kó rí nìyẹn. Tó bá ṣàṣemáṣe ìwọ bìlí pé tó bá yẹ pé àwọn àgbààgbà ní ilé dúró tán bí àgbààgbà ẹ̀yin rò pọ̀rọ̀ ìyá déta àmọ́ tí kún àgbàlagbà ọba ti ṣí òun ni irú nǹkan yìí máa ń ṣẹlẹ̀. So there's no need for any cry from any hand anymore. Tó bá jẹ́ lóòótọ́ làwọn àgbààgbà bẹ̀ dúró bí àgbà kò yẹ ká wà níbi tá a wà léni yìí torí inú ilé ẹni náà ti ń jẹkùtì onídòdó. Tí ọmọ èèyàn bá máa lé ìyàwó pàápàá bí bàbá àti ìyá ọkọ àbíyàwó ni either of them tó bá ṣẹ̀ tó bá ti pè wọ́n sínú ilé ọkọ mi ó mọ̀ pé a fẹ́ràn ẹ̀ ọkọ mi mo mọ̀ pé àṣìṣe ò kọ́gbọ́n
ọkọ mi mo mọ̀ pé nǹkan tó ṣe ìwọ náà kọ́ ló ṣe bóyá wọ́n ti àbò tí ló ń kẹ́gbẹ́ ti láwọn ọ̀rẹ́ tuntun ó ń ṣe ìyàwó bẹ́ẹ̀ lọ́wọ́ ọmọ mi ó wá rí báyìí àti bá kàn ní sọ̀rọ̀ o àti bá sọ gbogbo ẹ̀bọ̀ sórí ibì kan náà ló ń fi lélẹ̀. I feel loved pé ìyá ọkọ mi àti bàbá ọkọ mi gan wọ́n dáríjì mi àmọ́ ọkọ mi yóò gbọ́ kò ṣe pé wọn àtẹ̀ǹtẹ̀ wọ́n pè mí wọ́n fà mí mọ́ra bí ọmọ wọn dẹ̀ bá mi wí pé kí n má ṣe irú ẹ̀ mọ́ àmọ́ ọkọ mi sọ pé kọ́ dẹ̀ máa pè lóòrèkóòrè fúnra ara wọn ní ìpọmọ yìí ló ṣe tán bá jọ dúró bí àgbàlagbà gidi pé tó bá já wà lábí obìnrin ọmọ táwa bí ló lọ ṣerú eléyìí ilé ọkọ títí ẹ̀ ń kọ́ ìtorí pé mi ò defend whatever tẹ́ bá ló ṣe náà ọmọ ń sọ pé tolerance ká dúró nípò àgbàlagbà fẹ́ni tó ṣe àṣìṣe torí kò pààyàn torí tí ò bá ti pààyàn gbogbo ohun tẹ́ ń sọ yìí mo mọ̀ ni mo pè ní mo tẹ̀ nínú fún ara mi èmi nìkan kọ́ àtọ́ mẹ́rin tá a dẹ̀ mọ́ nú ara wa pé wọ́n rí ọmọ yìí jẹ ni torí àárọ̀ wọn lọ sọ́dá sáìdì náà òun ìwọ̀n tán sọ lọ́dá sáìdì náà wọ́n gbé padà wá bá wa pé ṣó tán kò jù bẹ́ẹ̀ lọ no ó dàbí nǹkan tán ti premeditate ni there's no point bọ́bí tí àgbálẹ̀ bá dúró gidi òun ni mò ń sọ yẹ̀yí tẹ́ wà online ẹjọ́ ẹ jẹ́ mi níhò tó bá jẹ́ bẹ́ẹ̀ ni tágbálẹ̀ dúró gidi tí ẹ mọ̀ pé ọmọ yìí lórúkọ ẹ dẹ̀ fẹ́ kí nǹkan bàjẹ́ pé tí kìíní bá bọ́ta o á affect family name wa ìwọ kọ́ ló yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ eléyìí àwọn àgbààgbà bẹ̀ òun ló yẹ kán ti rún fìlà gbà orí wọn níṣẹ́ kó tó dibi tá a dé yìí tó bá jẹ́ pé wọ́n fọwọ́ sí ìtúká yìí kó ṣe yàmàyàmà kọ́mì àṣẹlẹ́mápá àtìyàwó àtọkọ ọ̀rọ̀ tó wà láàrin yìí kò gbọdọ̀ kọjá ibi báyìí wọ́n ọmọ mi ohun tó ṣe yìí àríró ẹ̀rí àfíndẹ́rù bọ́ lọ́rọ̀ ni báyìí kí ló dé tẹ́ rò pé àwọn ọba àjọ sí gbà míì wọ́n máa ń rán àwọn ìyàwó wọn lọ sí kí náà máa ń pè náà ìyàwó bóyá ó fẹ́ try láti fún ọba ní poison àbí ó ṣe ìwà burúkú kan àbí míì wọ́n kọ̀ ká mọ́ wọ́n máa wà within the palace there but wọ́n lé wọn sẹ́yìn gbẹ̀tì wọ́n máa dágbé bẹ́ẹ̀ wọ́n lé wọn jáde ó máa ń láwọn míì mọ́ báyìí máa ń sọ pé kìíní yẹn wọ́n á wà ní ẹ̀yìn nínú within the palace but wọ́n wà lẹ́yìn wọn kàn ní ọ̀ní máa serve mọ́ as a queen inú ìlú tá a wà yìí náà ó ń ṣẹlẹ̀ wọ́n á relieve wọn of their post but they will be within palace yẹn wọ́n máa láwọn bí tán ti kọ́ sáwọn èèyàn àwọn èèyàn ẹni tó bá ṣe bóyá ikú nìkan ló mess up ní o wọ́n ní kàn lọ jù wọ́n sínú bẹ̀ àbí kan rán wọn lọ exile máa wọn lọ sílùú mi kó lọ máa queen níbẹ̀ ex queen wọn ní kàn lọ padà àwọn ọmọ inú wọn máa ń fún wọn lówó fún wọn gbogbo nǹkan tán máa lò wọn tún kọ́rọ̀ tẹ̀lé wọn torí wọn gbọ́dọ̀ ọ̀rọ̀ bá wọn kọ́ má rí dànsákì lára ẹ̀ náà síbẹ̀ torí ẹ̀sìn tí wọn ní anything tó bá máa bring ìdọ̀tí bá royals wọn ò ní ṣe ìka nìkan ló máa sọ pé òun máa gba gbogbo nǹkan lọ́wọ́ ẹ̀ kó rìn ní wòwò kí ni ìwòwò ẹ fẹ́ dà fún ẹ lágbájá ṣẹ̀mí mi ò fẹ́ gbẹ́bẹ̀ nìyẹn ṣé dandan ni kí n gbàjà lẹ́nu ẹ̀ ni ẹ̀mí ò ṣe mọ́ torí nǹkan tó ṣe mi ò lè forgive ẹ ṣé dandan ni kí n gba ohun tó fi ń daṣọ àṣírí bu rẹ ni ohun sí wòwò nìyẹn ó bá dẹ̀ rìn wòwò there's likelihood kọ́ ọmọ ẹ náà rìn wòwò tẹ̀lé torí gbogbo ohun tó máa ṣe fọ́mọ kọ́ lójú ẹ̀ máa ká nítorí pé òun fún wọn ní owó kan òun máa nídìí láti fowó kun ó máa nídìí láti tọ́jú ara ẹ̀ òun gangan mọ́ tá à ń sọ ìfún ara ẹ̀ ó nídìí mentoring ó nídìí counseling and that's why ti máa rí pé quiet lọ máa message pé are you okay are you sure tí n bá gbọ́ response máa pé àǹtí ẹ wo ọmọ yìí ń ṣe báyìí àǹtí ẹ lọ wò èyí tó ṣe ní October tó ti rẹ̀ mọ́lé pé òun máa para òun ṣe bọ́ ní ohun tó lìdì sí bẹ́ẹ̀ bá lé ẹ fẹ́ báyàn wí ó ṣe kinní kan tóun fún ara ẹ̀ ń self torture ara ẹ̀ kí lẹ tún fẹ́ ẹ fẹ́ kó dúnbú ara ẹ̀ ní kínú yín lè dùn kí gbogbo àgbẹ̀ ká lè padà sọ pé tẹ bá gbọ́ nǹkan ẹ̀yin náà lẹ máa padà wá pé tẹ bá gbọ́ nǹkan tó ṣe o kí ló ṣe ṣódó kó mọ́ Fẹ́mi lára ni kó yan lè kó dó kó mọ́ lára kó pààyàn sí lẹ́ńkùlé kó ní kán gbélé lórí so kí wá ní kí ni tá à ń sọ gangan kí ni big deal ọkùnrin tó ń fara ta létí láti sọ ọ̀rọ̀ bàjẹ́ sọ́kù ẹ̀. tí àṣírí ò bá tú ṣó máa lọ́sẹ̀ tí ẹ̀wọ̀n kùnrin ẹni bá kọ́ pàtó bó wà ìka ìka máa wà nínú ẹ̀ tẹ́lẹ̀. ṣe gbọ́ mi wọ̀ láka táṣírí ò bá tó tán ọba ká ẹ̀ wọ́n ní sàkárà pàtàlà ń ṣètọ́ ojú àfọ̀fọ̀ tán ìdá ìlọ́rọ̀ máa ń dálẹ̀ ẹ̀sìn bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sin jáde kẹ́jẹ́ ká gbọ́ ká lè dá yín lóhùn ní sáìsì yín
ìhun tó o bá sọ yẹn gangan ohun tó ka yẹn tán lọ ka fún kò sí ọmọ kan lára yín bẹ́ẹ̀ bá lè gbé jáde èmi Àbíkẹ́ dí àyín ẹgbẹ́ jáde ẹgbẹ́ ohun tẹ́ ẹ ká yẹn jáde òun náà ti rẹ́dì pé kẹ́ ẹ gbé jáde ó fẹ́ kẹ́ ẹ gbé jáde tẹ́ bá ní lọ́wọ́ ó ti rẹ́dì láti fèsì pé enough of the torture, enough of tormenting her with what does not exist. Bring it out. Gbogbo ń tẹ́ ẹ bá rò pé ó wà lọ́wọ́ yín tí wọ́n wá jẹ́ ìwọ náà wá rán ìdí sẹ́mi ìwọ tó ń sọ̀rọ̀ ẹ pé gbọ́rọ̀ ẹ kúrò lórí social media ìwọ ló ń sọ ohun tó sọ yìí ń sí pé táṣìírí ẹ ò bá tútàn bá ká ẹ ṣọ́ọ̀bẹ náà lọ́ọ́ ká mọ́ lọ́wọ́ mẹ́wàá láká ẹ jọ ẹjẹ ìlú rìvásì bẹ́ẹ̀ mo fẹ́ kẹ́ gbọ́ fi bí gangan. ṣáìtì ẹ̀ ọ̀bù tá a bá ká ẹ tí àṣírí ò bá tú ṣó máa ná ṣáìtì ẹ̀ ọ̀bù ni ẹni tó kọ́ńkà tó bù wá ìka ìka máa wà nínú ẹ̀ tẹ́lẹ̀ táṣírí ò bá tú tó bá succeed nínú tó fẹ́ ṣe wàá máa wá pẹ́tì pàtì kiri. ó bí akọ ẹ kó bí àwọn òbí ẹ kó wí ní. wọ́n gbé wọn lákàjọ ọgbẹ́nu sọ̀hún jáde kó jẹ́ ká gbọ́ràn mi láìka àwọn èèyàn tó máa fẹ́ ṣe bíi moralist rubbish báyìí. What do you mean? Kí ni ohun tó mí pé tán bá ká? Kí ni ohun tó sọ fún ẹ pé wọ́n ká mọ́ lọ́wọ́ mẹ́wàá láká? Holier than thou, the perfectionist. Kí ni ohun tó ká mọ́ lọ́wọ́ tí wọn ò gbé lọ sọ́dọ̀ ọlọ́pàá? Bóyá béèyàn bá dáná ọlọ́pàá ló yẹ kán gbé fún. Bóyá bá rọ́pò ẹ tó ríyàn mọ́lẹ̀ àbí ìyàwó ẹ̀ ló bẹ́yàn lórí ni ó yẹ kó gbé. Kí ni ohun tó ká mọ́ lọ́wọ́? Moralist. Kí ni ohun tó ká mọ́ lọ́wọ́? Kí ni ohun tẹ́ ẹ rí lọ́wọ́ ẹ̀? Kí ni ohun tó ká mọ́ lọ́wọ́ tẹ́ pé ṣé tán bá ká kò ti ní ṣe? Kí ni ohun tó fẹ́ ṣe? Ṣọ́gùn ló bù sóúnjẹ fún ni. Ara ọmọ ètò wálé àwọn ọmọ tó ti ní síwájú tó poison ni. Ara ẹni tó lọ sàsí tó ní kán ya wèrè ni. Ìwọ̀n tó bá dìlé lórí ni kẹjẹ́ kó lórí wá fẹnu ara ẹ̀ ṣàlàyé. Ẹ̀yin ẹgbẹ́ bọ́tà. Stop gbogbo sentiment to shall stop throwing her under the bus. Kí náà ká? Bí wọ́n ṣe wà lé ọkọ kan ìkan wá sọ pé ibi tó ti gbà wọn ibi tó ti ṣí kiri tó fi débi tó wà ìkan wá sọ fún ẹ pé pẹ́pẹ́ sí o pààyàn síbi òṣèkìní kan ṣó ò ní fẹnu ara ẹ wá dìfẹ́ǹdì ara ẹ ni. Tó bá gbẹ́rú ẹ̀ lé lórí láwọn ibi tó ti ń bọ̀ pé ẹ máa ṣeré ẹ̀ kíní kan la ṣé ò ní wá dìfẹ́ǹdì ara ẹ. Kí ni ohun tó ká mọ́ lọ́wọ́ tá a rí irú ẹ̀ rí? Ṣó gbórí èèyàn sínú gbá ni? Torí agbọ́pọ́n náà sọ pé àwọn tó rí gbá fùfú ó dẹ̀ ti ní pé ẹ fún wọn ní fọ́tò gbá. Ẹ fún wọn fọ́tò gbá. Ara àwọn ìdìkudì tí wọ́n dì. Ó sọ fọ́mọ yẹn pé at this stage lọ́wọ́ yìí èèyàn kan you see ẹ má jẹ́ ń sọ àárín yìí because àwọn ìjọmí wà téèyàn bá gbélé tẹ́ pé apààyàn ni wọ́n. Sọtán bá wá rojọ́ kan fún wọ́ kí ló dé tẹ́mi ò máa sọ fún Fẹ́mi pé tán bá ká ẹ̀ tán bá ṣe kinní kan ká sọ pé torí agbọ́ràn láti one side. Kí ló dé tẹ́mi ò máa sọ fún Fẹ́mi pé kinní kan ìwọ̀n tó ṣe tí gbogbo ojú rí nìkan ni mo sọ̀rọ̀ sí pé they threw the wife out and is in the public's eye. They did it publicly. It's nothing hidden. People were there. There were clients there. They had customers eating. Once on their food, ton jump and want to be gbogbo wọn drop spoon ẹ gbá bọ́ yín lẹ̀. Ẹ ṣe gbá ẹ ṣàwo. Mo ń bọ̀ àǹtí màá pè yín sí. Tó wá ń sọ pé tí wọn ò bá kà. Kí ló mí pé tí wọn ò bá kà torí Ọlọ́run mo fẹ́ mọ̀. Kí ni wọ́n ń ká? Ṣé rò pé kò léèyàn bẹ́ẹ̀ ni kò lọ ẹbí ni torí wọn ló ń describe àwọn ẹbí ọkọ ẹ̀ fún they are from noble background. Àwọn tán bí ire ni wọ́n. None of his children. Ṣé òun ló ọ̀gá bẹ́ẹ̀ ló já ìmọ̀fọ́ lóko táwọn kan ò mọ iye ọmọ tán bí àbíyẹ ìyàwó tán fẹ́. Àbábà wọn jẹ́ ń bíbà. Bẹ́ẹ̀ ni mò ń tẹnu mọ́ pé bàbá dáadáa ni wọ́n. Tó bá jẹ́ bí gbogbo èèyàn ṣe ń sọ̀rọ̀ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí ni gbogbo èèyàn ṣe ń sọ̀rọ̀. Ṣé nǹkan èmi ò mọ̀ bóyá àwọn míì wá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ o èmi Àbíkẹ́ ẹnu mi ò gbà láti bú bàbá Bello. Àgbàlagbà ni wọ́n. Moreover ẹni tí mo ti fẹnu tún ṣe ń bíbà ẹ̀rín ni wọ́n. Nígbà tí ò séyàn kankan tó dìde fún wọn tó ń bá ṣe wọn lórí social media mi ò mọ wọn rí mi sí ń gbowó lọ́wọ́ èèyàn tí bá ní mo defend èèyàn pé ẹ má báyàn lórúkọ jẹ́. Mo ṣe torí mo mọ̀ pé kò dáa kó máa ba orúkọ èèyàn jẹ́ online ni. Social media la wá fi wá fẹ́ wá síta ń sìn pé ẹ bàbá èèyàn burúkú ni ṣó gbẹnu wa ni bàbá rírú ẹ̀gbọ́n gbọ́dọ̀ sọ ní àgbọ́dọ̀ sọ. Àmọ́ táwọn bá dúró bó ṣe yẹ kán dúró tán mi ò lè kọ́ yín dúró bàbá ẹ má bínú o please ẹ jọ̀ọ́ sà with all due respect lásìkò tẹ́ bá ti paná kínní nínú ilé àní wà mí tàwa yìí gbogbo ìgbà tó ń pè yín lọ́tún lósì bàbá kọ́lọ̀ ń jẹ́ kẹ̀mí yín gùn ẹ mọ̀ wọ́n ní tágbàlagbà bá jókòó ẹni tọmọdé bá ń bẹ́gi ẹlẹ́yìn àgbàlẹ̀ mọ bí tígi yẹn máa rí sí
òwe ẹ̀yin àgbà ni tó ṣe bí òwe foríjì mi. Tẹ́ ẹ bá ti mọ àṣàgbàlagbà níbi tẹ́ ẹ wà pé ihun táwọn ọmọdé yìí ń gé níwájú yín yìí. Ẹni táà náà lára máa ta o, tẹ́ ẹ dẹ̀ ti mọ̀ bàbá. Ẹ̀yin gan mọ̀ kó máa débi tó wà yìí. Ẹ̀yin lẹ́dẹ̀ ń ṣe fíìmù lẹ́lẹ́ fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ̀yin lẹ wá fún wa ní eléyìí báyìí rírí ayé. Ó wá jẹ́ reality, kò ṣe pé ẹ fi ṣe 7 doors. Reality lóhun tá wá ń wò yìí. Ẹ̀yin tẹ́ ẹ ṣe fíìmù fún wa lẹ ṣe òkodoro ẹ̀ gangan fún wa pé ká tún wò. As a role model, as àgbàlagbà, as èèyàn tí àwọn èèyàn ń rí bí ẹni wájú, ẹni àwòkọ́ṣe. Mi ò rò pé yẹ kí irú nǹkan báyìí kẹ́ jẹ́ kó bọ́ta tán. Ọwọ́ yín káwọn méjèèjì ọmọ yín ni wọ́n. Àṣẹ lẹ máa pa ẹ̀ ní dábàá lé wọn lórí Àtàdùkẹ́ àti Fẹ́mi. Kódà kọ́mọ yín lòun ò ṣe mọ́. You are the patriarch of that family. Ó yẹ kẹ́ ẹ sọ fún wọn ni pé mo pa ní àṣẹ fún wọn. Ó bá jọ ọmọ mi ló lọ mọ owó ẹ̀. Bí n bá gbọ́ fínkín lẹ́yìn ilé. Gbogbo ń wọrọ òṣì tó kù tẹ́sán. Ẹ lọ́dà sí gbọ́, mi ò fẹ́ gbọ́. Nígbà tẹ́yìn mọ̀ pé kò sí nǹkan kan tó máa mì yín, nǹkan kò ní mí àwọn ọmọ yín. Ẹ mọ bí tẹ́ ẹ rìn dé, ẹ mọ bí tẹ́ ẹ ṣiṣẹ́ dé lórí àwọn ọmọ yín, pa burú kankan ò ní wọ́n ṣe. So kí wá lọ́dẹ tẹ́ fẹ́lẹ́fẹ́lẹ́ kìíní kankan fẹ́ wá pa yìí. Ẹ jẹ́ ká sọ pé wọ́n sọ pé ó ló máa ṣe báyìí. Ibi tẹ́ ẹ kí dé tẹ́ ẹ wúwo dé nú ayé ó yẹ kẹ́ fi ṣọ̀rọ̀ rẹ́rìn ni pé yẹn kẹ́. Ó ń ṣẹ̀fẹ̀. Gbẹ́nu ẹ sọ nǹkan lọ́wọ́ àbíjọ́ kan sí, tí bá tún gbọ́rọ̀ ẹ̀ lẹ́nu ẹ̀, tí bá tún gbọ́ kìíní kan, bó jẹ́ pé tiẹ̀ máa wá jáde lẹ́yìn pé lágbájá ọ̀rọ̀ tán lọ́mọ yẹn sọ. Bóyá ó mì ní ẹ̀ o, gbogbo aburú tó bá rí àbí tó bá rò àbí tó bá kọ o, kó má rí fi ṣọmọ mi o. Àmọ́ wá jọ wà nù bẹ̀. Bàbá, wọ́n láwọn mọ́jú báyìí. Lẹ́dí yẹn máa ń wá àgbàdo núgò. Ọwọ́ ẹ̀yin àgbà ní gbogbo ẹ̀ tán sí. Ẹ̀yin lẹ́mọ̀ rìn tó yẹ kẹrin bí abiyamọ. Knowing níbi tó ọmọ yín ti ń bọ̀ pé tí kìíní bá délẹ̀, orí Fẹ́mi náà máa pariwo kiri. Torí kì í ṣàkọfẹ́ kò ṣẹ́ lẹ́ẹ̀kejì náà lélẹ̀. Òun náà ṣàṣe láwọn obìnrin kan kọ́kọ́ kó sì bímọ. Àmọ́ bó tọ́ ni àwọn kan sọ lórí line àlẹ́jì lórí bodimoti wo. Wọ́n ló lọ́mọ 2 years tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá fún. Wọ́n ló gbalé fónítọ̀hún èèyàn kan ló sọ bẹ́ẹ̀. Àlẹ́jì ni lórí àjọkẹ́ṣò. Wọ́n ló gbalé fẹ́yàn kan. Wọ́n ló gbalé ọdẹ lọ́mọ 2 years. Wọ́n ló tẹ̀sùn lọ́mọ 10 years kan náà lọ́tọ̀. Ṣé báwọn obìnrin ló bí wọn? Bí ò tiẹ̀ fẹ́ wọn síta. Kò dẹ̀ ń ṣe ìyá ọmọ ẹ̀. À ń sọ bẹ́ẹ̀. Ohun tá a gún èèyàn kọ̀ọ̀kan ní kọ̀ǹfàmù ni. Ó yẹ kí ẹ lè paná àárín yẹn. Èèyàn kí ń dábàá níbi iṣẹ́ èèyàn àṣẹ nìyàn máa ń pa bí ọba. Torí bí ọba lẹ ṣe rí nínú ilé yín. Olórí ni yín. Táwọn ọmọ yín ò gbọ́dọ̀ jà yín níyàn. Ìyàwó tí ò bá fẹ́ gbóhùn yín kó máa lọ máa dáfà wàhálà ẹ̀. Ẹ ti pa láṣẹ fáwọn méjèèjì kó má bàa débi tá a dé yìí. Which is òun èmi ń sọ fún ọmọ yẹn láti last year. Àǹtí ẹ̀wọ̀n ọ̀rọ̀ tó tún pọ̀ mọ́ ọmọ ẹ̀wọ̀n nǹkan tẹ́ni yìí kọ́. Mo ní sealed lips. Mo ń bẹ mo ń tẹ̀ níkùn pé sealed lips, sealed lips, sealed lips. Ọ̀rọ̀ ìbálẹ̀ níyànjú. Tó bá jọjọ́ mu aṣá ni tí mo mọ̀ pé ó lè fèsì màá ní kó sọ̀rọ̀ bọ́ ṣẹ́rí mo ti wí ẹ̀ ó jọ ọmọ tí ò lẹ́mìí kò lè win tó bá sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ gbọ́ torí kò mọ̀ọ́rọ̀ sọ. Ṣé àwọn àwọn kan àwa kan ló ń fọ̀rọ̀ jíǹkì wa alẹ́ rojọ́ wọn yàn lẹ́sẹ̀ kéèyàn yẹn ṣubú dànù. Àwọn kan wà wọ́n dẹ̀ jàre wọn ò dẹ̀ mẹjọ́ rò wọ́n wá dẹ̀ lẹ́bi bẹ́lẹ́bi bá mẹjọ́ rò dáadáa bó bá rojọ́ tán wà láyé àjàre torí a fi ẹ̀bùn ọ̀rọ̀ a fi fún a fi àgbékalẹ̀ ọ̀rọ̀ a fi fún wọ́n lo politics wọ́n á yí wọn lálùmọ̀kọ́rọ́ yìí wọ́n wí ní kéèsì yẹn. Àwọn kan wà wọ́n jàre wọn ò dẹ̀ lè rojọ́ wọ́n dẹ̀ ṣùtù ara wọn lẹ́sẹ̀ níbi tó ti rojọ́ torí wọn ò mọ bó ṣe máa fèsì ọ̀rọ̀ wọn. So tó bá yẹ pé ti mú ọmọ yìí ni mo mọ̀ pé tọmọ yìí bá bọ́ta wá rojọ́ kò lè wí ní Fẹ́mi mẹjọ́ rò jùlọ. Mo ń bọ̀. Cha. So ó kù díẹ̀ káàtó gbogbo ẹni tó bá ń dá sọ̀rọ̀ yìí ní dá sí pé kí gbogbo ẹ̀ bàjẹ́ tán kó fọ́tọ́ wọ́n ń ṣọ̀rẹ́ Ọlọ́run òun làwa ṣe ń bẹ tẹ́ bẹ́ẹ̀ mo ṣì ń bẹ Fẹ́mi mo bẹ last time you know the truth you know it ó mọ fúnra rẹ̀ Fẹ́mi ó mọ èyí tó jẹ́ òótọ́ ń bẹ tó bá jẹ́ bó ṣe bọ́mọ iṣẹ́ ọ̀tá ní ojú ayé tó ń ṣe gbogbo nǹkan tó wù ẹ́ kó yẹ kó máa unblock ẹ̀ just 4 days ago àbíjẹta ó ṣe unblock ẹ̀ ó send message sí mo dẹ̀ bá wí mo rí nǹkan kan lórí Yèyé Kúdí mo ní I hope kò ṣe pé message ọkọ ẹ̀ ò lọ send ẹ̀ sáwọn èèyàn
a máa gbọ́ mi bí mo ṣe sọ mo dẹ̀ tún já wọ́n ní pé nílé ayé ẹ whatever tó bá hàn block ẹ láti sọ o gbọ́dọ̀ trust ẹnikẹ́ni láti screenshot ẹ. I'm talking from experience pé pé mo mọ̀ pé o fẹ́ justify o fẹ́ exonerate ara ẹni. Do not for any reason at this stage níbi tí Táyọ̀ ò ní liver wọn bí Fẹ́mi máa outsmart Táyọ̀ dànù. Táyọ̀ smart lẹ́gbẹ̀ẹ́ Fẹ́mi. Maybe you guys don't know. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ Táyọ̀ lẹ́ ń sọ̀rọ̀. Táyọ̀ mẹjọ́rò number 1. Number 2, Táyọ̀ smart. Ìyẹn máa ń fẹ́ obìnrin tóbìnrin máa smart ẹ̀ ní mu lọ́nà owó. Táyọ̀ kì í ṣe èèyàn tó smart. Níbi ẹlẹ́jọ́ dé. Ó lè smart síṣẹ́, ó lè smart sáwọn nǹkan mi. But I'm telling you pé tó bá di ká rojọ́, Táyọ̀ ò mọ̀ lẹ́sẹ̀. Ohun tó bá ṣe yẹn ó máa sọ. Ó máa sọ pé òun ṣe ìhun tí mo ṣe gbé wò pé à ń sọ̀rọ̀. Èmi rò bóyá ọ̀dẹ́ ni yóò dá ni. Ó sì ń dá mi lóhùn pé ọkọ dáadáa ni. So for you blogger tẹ́ ẹ sọ pé ọkọ dáadáa kọ́ èmi Àbíkẹ́ ni mo sọ ẹ kóòtù mi pé mo sọ pé ìyàwó ẹ̀ sọ fún mi pé ọkọ dáadáa ni o àǹtí. Wọ́n ní mo rò pé ó ní nǹkan bá ó ní no ó ní before 2024 ó ní gbogbo nǹkan tí máa fẹ́ lọ́kọ mi máa ń ṣe fún mi ó léyàn dáadáa ni. So ẹ̀yin ò ṣe wò pé bóyá aríbì kan tọrọ yìí kù díẹ̀ tí rárá kẹ́ máa trọ ọmọ yọ̀ǹda divorce kẹ́ máa bá tiẹ̀ jẹ́ kẹ́ máa ní nǹkan tó ká mọ́ lọ́wọ́ yẹn ó yẹ kán pa ni. Ṣó pààyàn ni àbódọ́kọ ni? Ṣó pààyàn ni àbí ó dú ọkọ? Àbó ẹgbọ́n pọ́pọ́ ẹ̀ sọ pé ó jí owó òun. Kí ni ohun tó ṣe tọ́jú òrírí? Kò sí nǹkan kan tó ṣe tọ́jú òrírí. Ẹ mẹ́nu kúrò bẹ́ẹ̀ jábọ́ ń bẹ̀. What do you mean? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ lọ àǹtí. Mo wà lórí line, a ṣì wà lórí line. Ṣé fẹ́ sọ̀rọ̀ ni? Ẹ̀yin ẹ jẹ́ ká sọ̀rọ̀ later tí má ṣe tán. Ẹ jẹ́ ká ṣe tán. Yes ma. So, ọ̀rọ̀ tí mẹ́wàá lọ́ka sọ ọ̀rọ̀ tẹ́ pé wọ́n máa sọ̀yàn lóko ní tíyàn bá lọ gbọ́ láì wádìí òótọ́. Torí èmi máa tẹ ọmọ yẹn nú, mo tẹ̀nú pa pé ó ṣú ọgbọ̀n nǹkan tán. Gbogbo ohun tó ṣe náà ló sọ pé òun ò ṣe anything tójú òrìrì. Obìnrin àtọkùnrin tó bá ti jọ ń gbé gbogbo ẹ̀yin gbogbo wa yìí ohun tá a wá ń gbọ́ lẹ́nìí bó bá jẹ́ pé ó ń dùn lọ bẹ́ẹ̀ ni kọjọ́ máa sa whatever nínú ilé kó lè dá fún lọ síwájú fúngbà kò sẹ́nibọ́dì tó máa gbọ́. Èèyàn máa ń torí ọkùnrin tíyàn fẹ́ gbàjẹ́. Ọkọ èèyàn máa ń ṣe àwọn iṣẹ́ kan gbọ́ngbà mi tẹ́ pé wàá wọ́ gbogbo ẹ̀ torí títí ẹ̀. Ó fẹ́ kó ṣubú ni ó ti dìyà ẹ̀ níbẹ̀ yẹn ò sínú ìyàwó ẹ̀ mọ́. Gbogbo ibi tó bá lè rìn dé wàá rìn torí títí ẹ̀. Bí èèyàn bá fẹ́ràn ọkùnrin tó bá ń ṣe dáadáa síyàn wàá ṣe anything fún padà. Ọkọ mi gbogbo ibi tó bá wọn ẹ kó fòde láyé I'm right behind you. Ó ti dìyà ẹ̀ ní ó ti pọ̀ gan-an ayé. Ó bá dẹ̀ jẹ́ obìnrin náà ló wà nípò tó mọ̀ pé ó mú nǹkan wálé tó múnú yín dùn tó help family. Ọkọ náà lè dúró tì. Ayé tá a wà yìí ọkùnrin ń ṣáájò fóbìnrin tó bá nífẹ̀ẹ́ lọ síbi báyìí tó bá jẹ́nu dáadáa ni kò ṣáà tó máa ní ká máa ní kán gbé funfun lé wa lọ́wọ́ tó máa ti pè wọ́n lẹ́yìn pé pupa ní kẹgbélé lọ́wọ́ tó bá débẹ̀ ọkùnrin nífẹ̀ẹ́ èèyàn débẹ̀. A ní kán ṣe cleansing fún ẹ ìyàwó mi ní àwọn àdójúkọ ẹ bá mi ṣe nǹkan báyìí káyé rọ̀ lọ́rùn ó lè fi rọrùn máa tọ́jú àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ ni obìnrin náà ń ṣe fọ́kọ. Alọ́dọ̀ aláwo alọ́dọ̀ àfà alọ́dọ̀ pásítọ̀ pé dáàdì iṣẹ́ yìí ìjẹ́ nítorí dáàdì tolúwa ni ẹjọ́ sà pé iṣẹ́ tó fẹ́ ṣe yìí ẹjọ́ mo bẹ̀ yín dáàdì ẹ jẹ́ kí gbogbo àgbáyé wò kí gbogbo kinní kan anybody lè ṣe anything. Nígbà tó ń dùn wọn sọ fún yín ibi tó ń rìn dé èwo ń ti yín lọ́sàn gangan. Èwo ń ti yín nígbà tó ń dùn tó ń jẹ́ bó ṣe ń ṣe tó ń kí lámọ̀ tẹ́ ń sọ ń bíbá ìsìn. But mi ń cite example pé anything lè ṣẹlẹ̀ nínú wedding nínú marriage téèyàn bá fẹ́ràn ọkùnrin àbí téèyàn bá fẹ́ràn obìnrin. Àwọn kan wà nù ẹbí ẹ̀ ń sin wá ní pé bóyá ó yọ̀dẹ̀ bóyá Fẹ́mi yọ̀dẹ̀. Fẹ́mi ò yọ̀dẹ̀ sharpshooter ni ṣe bó ó dé ti Fúnkẹ́ Akíndélé ń bíbá for so long gbogbo ayé ló mọ̀ pé Fẹ́mi dé ti Fúnkẹ́ Akíndélé. Marriage wọn work for some reason. Marriage work láàrin wọn ò fẹ́ra wọn dé orí marriage but they dated openly. Somewhere along the line things did not work out fine. Ó make a choice later in life. So kí ni big deal? Ó ṣe ta ìmọ̀ṣẹ́ àwọn méjèèjì. At some point tí wọ́n bá bá rẹ̀ yàn lórí àwọn pedestal kan ẹ rí pé bí tá a wà yóò jọ pé wa ẹ jẹ́ ká change route láti lè get better balance.
ṣó yẹ yín kò ṣe pé wọn ò jọ mọ̀ ṣàbí wọn lọ́ọ̀fù ara wọn sórí ìwọ celebrity ayé ni èmi náà celebrity ayé kógo kan má bàa dógo kan lọ́wọ́ ẹ jẹ́ kí kálukú mo fẹ́ lọ fine life ìwọ náà fẹ́ lọ fà kò ní wọ́ kó má má takora wọn ó dàbí kí wọn mú two life wáyà kẹfí kọ́ra wọn kò lè dàbí neutral àti life sòṣòro àwa àgbàlá wa kan àfojúwo deep gbogbo tẹ bá wo ìgbésí ayé èèyàn ìrìn àjò ẹ̀dá láyé yìí ẹ ní blame either of the party bóyá torí nǹkan báyìí some point is better you know I'll make a choice yẹn. Thanks Adux kò for yẹ kẹ́ life. ṣerú ní gbogbo ọ̀nà mo ṣe ń tẹnu mọ́. Thank you as Adux long for as life. bá òkú orí èèyàn Help us to nínú like and share. kò pa èèyàn síbẹ̀ Like bá and kankan share. lọ́wọ́ rí nǹkan aburú kankan tó ṣe tí ojú ò rí rí. ni wọ́n kọ ẹ ní ká tó wù àká tó ń claim percent wọn ṣe ẹnu náà fi ń lọ. Ṣé ń gbọ́? Ohun tá a bá ṣe lójú olólùfẹ́ ẹni kan gan ni ó fi hàn pé yàn nífẹ̀ẹ́. Ohun tá a bá ṣe lẹ́yìn ẹ̀ ni. Woman to woman ni mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìkókó ní nọ́mbà ẹ̀yìn sì mọ́ lé yín bá wọ́ ọ lọ. Ó jókòó ara ẹ jẹ́ sórí victim card tó fẹ́ wá pẹ́ẹ́bẹ́ tó fẹ́ máa fi wá pìtì ọmọ ọlọ́mọ tó wọ̀ autistic ṣe èyí láti bí ọmọ yẹn. Láti ìgbà tó o ti bí ọmọ yẹn bá ibo ṣé ń wò yẹn ṣé ọmọ yẹn jọ ọmọ ọdún mẹ́ta àbójọ́ ọmọ ọdún mẹ́rin àbójọ́ ọmọ ọdún márùn-ún àbójọ́ ọmọ ọdún mẹ́fà àbójọ́ ọmọ ọdún méje. Ṣé Fẹ́mi complain pé ọmọ yẹn wà autistic rẹ̀? Ṣé gbogbo ṣé ayé tí ẹ mọ̀ wípé o bí ọmọ tó wà autistic? O fẹ́ máa fi ọmọ tó wà autistic gba donation ọmọ tó. Now let me pause you there. Olufema for motor autistic donation. We are coming back there. Now you are talking about èèyàn tó ń play PT card. Ta ló ń play PT card inú ẹni tó dákẹ́ tó ń dáná sí nǹkan ní ẹ̀yìn tí wọ́n ń kọ oríṣiríṣi nípa ìyàwó ẹ̀ fódìdí ọdún kan gbáko tí ò dé bọ́ta lọ kọ́ síta pé please a rí àwọn Bọ́lá kí lórúkọ bàbá kan báyìí nínú lówó nígbà tóun àti ìyàwó ẹ̀ jà ó lọ bọ́ síta ó ní kójọ ó ní family àwọn need the privacy at this moment òun fẹ́ kó káwọn èèyàn kan respect privacy àwọn òun do not want any form of bashing on either him or his wife. They should give them private moment to settle their scores. That is a real man. Because anybody can assume pé nǹkan kan ti ṣẹlẹ̀ kó máa bash here based on assumption kó máa bash be based on assumption. Why did Femi not come out to do the same if he doesn't want his name smeared in the mud? Àsọmọ Yorùbá tó dẹ̀ yẹ pé ọmọbìnrin yìí kò rí bẹ́ẹ̀ ẹnì kejì mi mo fẹ́ ó understand mi language mi kí ló wá lè ṣẹlẹ̀ mo ní kẹ́kẹ́ mú lọ́rùn ọwọ́ báyìí ó yẹ kí o bọ́ta kẹ́kẹ́ jọ at this point ẹ má dá sí marriage mi okay we are cool like that bóyá kò bá má rí báyìí and then they started peddling all sorts of false narratives against Aduke last year. She was mad when she saw it. This auntie that called me now, auntie's like, no, Abike, wọ́n lè má borúkọ ọmọ yìí jẹ́, ọmọ mi ni àbúrò mi ni, mi ò lè gbà kí nǹkan báyìí ṣe. Mo ní auntie ẹ calm down, mo lọ́rọ̀ social media ò rí bẹ́ẹ̀, tó bá ti dọ̀rọ̀ gbéyàwó. Mo ní ẹ jẹ́ ká máa bẹ Aduke, gbogbo rọ́tọ̀ bá pa, mo ní mo mọ́ra. I'm talking of early last year, be around March àbí April náà ni mo ń sọ yìí March. Mo ní gbogbo ohun tí wọn bá kọ wọn kọ àwọn èèyàn mọ̀ pé wọ́n ti fall apart ibì kan lọ̀rọ̀ ti jáde àwọn kan ní Fẹ́mi gbéṣẹ́ fún àwọn kan ló sọ fún pé kó lọ máa sọ fún pé òun ò ṣe mọ́ àwọn kan ló lọ as intermediary kó máa pass message òun síyàwó ẹ̀ ọ̀hún kì í sọ̀rọ̀ verbally they only exchange kìíní by chat. Ọmọ yẹn fẹ́ bínú pé ẹ ká nǹkan tọkọ sí mi mo ní ẹni tán ọ̀parọ́ mọ́ kò lè gbélé ayé ẹni máa gbélé ayé ṣe rere náà ni wọ́n máa ń kọ́kọ́ fẹ́ dọwọ́ gbogbo ẹ̀ parọ́ mọ́ ọmọ èyí tó ṣe ọmọ èyí tí ò ń ṣe tí àmọ́ gbogbo èyí tí ò bá jẹ mo ní keep sealed lips. Auntie, if you're online you bear me witness I stopped every move láti wá lọ debunk nǹkan tó wọ́n ń kọ kiri nípa ọmọ yẹn gbogbo ẹ̀ ló gbà sára pátápátá. Wọ́n pè lólówó wọ́n pè lálára gbígbóná kò sí nǹkan tí wọ́n sọ mo ládùkẹ́ dákẹ́ mo lọ́rọ̀ yìí ṣe lè níyànjú tó bá lè ní faradà díẹ̀ mo ní gbogbo nǹkan tó ṣókùnkùn mo ló ṣe máa hàn kedere but má lọ jàjà social media torí wọ́n bá ṣe ìwọ wọ́n bá ṣe Fẹ́mi ó dẹ̀ lóhun ti gbọ́ àìlè sọ̀rọ̀
níbi tán ti parọ́ mọ́yàn ó máa ń fàrẹ̀wẹ̀sì ọkàn ni ó máa ń pààyàn sínú á jẹ́ kó feel less of yourself wá feel like a nobody wá feel bẹ́ẹ̀ pé o ò exist mọ́ pé kí ni mo ṣe tó yìí kí ló ń gbélé mi lórí knowing pé rọ́ ni toró méyìí tó ṣe ń bẹ̀. So definitely èèyàn kan láti dìde fúnràn lọ́wọ́ ọmọdé yìí mẹ́wọ̀ọ́ láká irú obìnrin wo ni wọ́n yà tó jẹ́ pé bí kẹ́ pààyàn silence èèyàn gbogbo èèyàn kan ló máa dákẹ́ and come kò ń ṣe silence ló máa ń sọ́ọ̀tì gbogbo issue kan ní silence ń solve. There are some tó jẹ́ pé lasting resolution ẹ̀ òun ni pé kẹ́ sọ̀rọ̀ síta ká mọ ibi tí irọ́ yẹn ti wá ká sì yanjú ẹ̀. Marriage tó wọ́n sì Fani Káyọ̀dé òun àti ìyàwó ẹ̀ Precious wọ́n ṣe back and forth jù bẹ́ẹ̀ lọ láyé yìí lórí bíbá iná láti wò. Precious pariwo ẹ̀ síta pọ̀ gbọmọ òun Fani náà sọ títí ẹ̀ pé òun ò ní dọ́mọ ẹ̀ padà àbí bí kọ́ láti wò ẹ̀yin èèyàn à ń fọ́lò wọn ohun tó kọ síta ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ at the end of the day wọ́n parí ìjà yẹn àbí kò parí bọ́n ṣe bá ṣe ara wọn tó online ẹ gbàgbé gbogbo òṣì ṣẹ́rí online tẹ̀wá yẹrẹ orí ìtàgé gangan ní íńtánẹ́ẹ̀tì lọ́wọ́ yìí àwọn Fẹ́mi di Nollywood wo ni ṣe fẹ́ gbọ́ íńtánẹ́ẹ̀tì wood lélẹ́yìí ibi táwọn kan náà ti ń ṣe tiwọn lélẹ́yìí wọ́n sì ń parí ẹ̀ bẹ́ẹ̀ ọ̀fẹ́ lẹ́wọ̀ ẹ̀ fowó wo fíìmù wọn ní kẹ́lẹ́ wo lórí Netflix bọ́n ṣe mọ tí wọ́n ṣe náà nìyẹn a lè kọ́ ẹni tó lọ́rọ̀ ẹni tára ń ta bó ṣe máa jọra ẹ̀ mọ́lẹ̀ tẹ́ bá fẹ́ gbọ́. It's easy for me láti sọ wà easier fún mi láti sọ as a blogger pé má sọ̀rọ̀ má ṣe kinní kan wọ́n tó bá fi pé kóun sọ̀rọ̀ public cry ló máa help òun ló máa sùn pain òun ló máa fóun ní help then that's our choice. A lè ní kò ní wọ́ọ̀kì kó dẹ̀ wọ́ọ̀kì lóòótọ́ àwọn kan ti ṣe ń gbà tí Precious pariwo mi bá gbọmọ lọ́wọ́ òun àwọn kan tó súnmọ́ bọ̀bọ̀ Fani Káyọ̀dé yìí wọ́n lọ bá àwọn àgbàlagbà á dìde òun náà sọ pàtì títí ẹ̀ wọ́n pàpà yanjú àbí wọ́n yanjú ẹ̀ despite all the mess today Fani will post picture of Precious and the triplet àbí twins làwọn ọmọ yẹn àti ọmọ tó bí tẹ́lẹ̀ on post wọn as of today and that is someone tó ní noble background kò ṣáà ń ṣe stark illiterate ṣé sáà nìkan ni wọ́n máa ṣì wà bẹ́ẹ̀ lẹ́yìn àwọn òǹkàwé máa wà bẹ́ẹ̀ Túndé Ayẹni ṣé Fẹ́mi ó pọ̀ sí kárí ẹ̀ tó àwọn Túndé Ayẹni in the legal world àwọn tó wà ní lọ́ọ̀ kínní ṣé lẹ́ni Túndé Ayẹni àti kínní tó bá ṣe bá ṣìn pàpàpàpà ọmọgẹ́ Adáòbí àbí kí lórúkọ ọmọ tó lóyún fún yẹn ìyẹn náà akọ títí ẹ̀ gbàsgbòs wọn ṣe nítorí àwọn jẹ́ sáà náà àwọn jẹ́ kínní kan àwọn alání tìjú àwọn ẹlòmíì tẹrù pọn ní noble background yẹn gan àwọn gan ò gbádùn mọ́ lọ́wọ́ yìí wọn ni mo ti sọ pé tó bá fídùn pẹ̀lú brain èèyàn tó mess pẹ̀lú mental state yẹn there's high tendency you become what you are not overnight you become beastly because you want your voice heard you want help you need help hence you decided to go to social media for public cry does not mean pé o máa jàre àbí kó o máa jẹ̀bi but then we never can tell you might just come across a solution that will be lasting. So kò sí nǹkan tá a lè ṣe sí ó bọ́ sínú ilé ṣé kó wá sun kúkú ni àbí kó kúkú para ẹ̀ kọ́kàn yín balẹ̀ kẹ́ ló ti kú aṣọ́bìnrin ibo ni empathy yín wà aṣọ́bìnrin ẹgbẹ́ ẹ̀ bó bá dókó lẹ́ni kó dó ẹlòmíì náà a máa pè sínú ilé náà ní my dear wọ́n ẹ̀lọ́ kó bá jágbèrè yìí náà níbi táyé ti wá dé yìí ẹnu la máa fi sọ ìdí la máa fi jókòó wo àbúrò ó ti ṣe nìyẹn o kò sí nǹkan tó jó òrírí o ó máa gbójú kúrò bẹ́ẹ̀ ni wọ́n máa sọ díẹ̀ ni tó bá yá wọ́n máa dákẹ́ ìgbà tẹ́ gbú ọmọge Ṣáídà tó lọ ju ìwòwò tó ṣe kí ló ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ìpọ́nù ọmọge Ṣáídà kọ́ ló ń lọ gbogbo pátí bó ṣe wù yẹn àwọn èèyàn tún wọ́n embrace ẹ̀ wọ́n bá ya fọ́tò because it's not the end of the world woman it's not the end of the world bí wọ́n bá ṣe nǹkan tìjú náà after ìwà ìwà gbọ́n dànù níjàre my dear àtúnṣe kí ni life goes on. Olúwa ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà kí ni ohun tán ló ṣe yẹn gangan tí wọ́n ń sọ ìwọ̀n tí wọ́n ń sọ tó fi ń tú ẹ̀ under the bus yẹn òun làwa fẹ́ gbọ́ ẹ̀sán tán yẹn tán sàpárákàtà ẹ má wulẹ̀ má pẹ́ ẹ má sọ pé ohun tó ṣe yẹn ṣé kò yẹ kó kúrò ní ọkọ ṣé kò yẹ kó lé ẹ dànù ẹ má sọ bẹ́ẹ̀ ní sùúrù ẹ tún pílẹ̀ díẹ̀ kí n tún dẹ lóhùn. tí àṣírí ò bá tú ṣó máa lọ́sẹ̀ tí ẹ wọ̀n pè ní ẹni bá kọ́ńkà tó hùwà ìkà ìkà máa wà nínú ẹ̀ tẹ́lẹ̀ káṣírí ò bá tú tó bá succeed nínú tó fẹ́ ṣé wàá máa wá pìtì pàtì kiri. ó gbé akẹ́rẹ́ kó bẹ àwọn òbí ẹ̀ kó níbi tí wọ́n tọkùnrin ti ń gbọ́ kó dáríjì ẹ̀ onífẹ̀ẹ́ ni wọ́n kọ ẹ ní
gan-an ẹnu ló fi love. Ohun tá a bá ṣe lójú olólùfẹ́ ẹni kan gan ni ó fi hàn pé yàn nífẹ̀ẹ́. Ohun tá a bá ṣe lẹ́yìn ẹ̀ ni. Woman to woman ni mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ìkókó ní nọ́mbà ẹ̀yìn sì mọ́ lé yín bá wọ́ ọ lọ. Ó jókòó ara ẹ jẹ́ sórí. Láwọn tó sọ̀rọ̀ fún ẹ wàhálà ìwọ̀n fún ẹ lóòótọ́ o. Tó wá jẹ́ pé Àdùkẹ́ pàmìtì mi àbí kí àǹtí tó pè sí pàmìtì mi ni. Tí n bá da mẹ́sẹ̀gì sí orí social media fire. More than 1,000 messages from her phone to Femi. Mo ń ka ní Ìṣọ̀lá mi jọ. Ìṣọ̀lá àjùkọ tó ń ṣe fún mi yóò dáa. Ìṣọ̀lá ro tọ́mọ ẹ̀. Ìṣọ̀lá ro bí tá ti bẹ̀rẹ̀. Ìṣọ̀lá ṣe kíní kan. Tí n bá ní ọlọ́bẹ̀ á screenshot pé àǹtí mo ti bẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ ti tán nílé ẹlẹ́bẹ̀. And I requested to see evidence of the ẹ̀bẹ̀. And she sent it to me. He blocked her. She used another SIM. And she used another SIM. That's an extra effort, my dear. Tó bá di pọ́kùnrin block èèyàn tó lọ ra símù mi tó fi ń bẹ̀bẹ̀ kí ló tún fẹ́ ṣe bẹ́yìn náà bímọ obìnrin. Àṣìṣe ò kọ́gbọ́n. Ọ̀rọ̀ yẹn ṣe parí náà sì jẹjọ́ ń sọ̀rọ̀. Tó bá jẹ́ èèyàn tó ṣe nǹkan tó dẹ́rù bàyàn rárá ni ṣé bó yẹ kó block ẹ kò yẹ kí Fẹ́mi message ẹ̀ ń jẹta pé go and put my picture of my son down. Ó dẹ̀ send ẹ̀ sẹ́gbọ́n àtàbúrò ẹ̀. And someone mi mo bó ṣe dọ́wọ́ Kúdí. Mo dẹ̀ bá wí mo ní. Surely anytime tó bá ti send anything, say keep it within yourself. Má jẹ́ kó rò pé bóyá ìwọ ló lọ ń fún ẹ because o mọ̀ pé but don't trust anybody lọ́wọ́ yìí. Táwa bá yà ká ní ẹ ti ríru mẹ́sẹ̀gì yẹn ń ta ní kí n fi dá ẹ lẹ́kùn irú irọ́ tó ń pa yìí pé kó lọ bẹ̀bẹ̀. Ọmọ ìyá jí láàárọ̀ pẹ̀lú omijé voice note ò ló ń kà ẹ bẹ́ẹ̀. Àwọn èèyàn tó pẹ́ honorable Fẹ́mi wọn ò ní òǹkà lórí ọ̀rọ̀ yìí náà ni. Bí mélòó la mú wá sílé ayé ṣe bí kún pojú gbá ẹni ó ń pọ ọmọ tí ò tó ni. Mélòó la fẹ́ lò nílé ayé yìí ta fẹ́ wọ ìbùjà. Ṣé bí wọ́n bímọ fúnra wọn. Tán bá wọlá nǹkan kan wo tọmọ ẹyọ kan tó wà láàrin wọn. Ó ti wà subservient sí abẹ́ Fẹ́mi. It was Fẹ́mi lọ́lọ́hun ò gbọ́. Fẹ́mi ló ń lo agídí. Ọmọ yẹn ti wà subservient bí ẹrú bí òpònú enough. She cries morning, day and night. Day and night ló fi ń sọ ẹkún tomijé. Ó máa máa bẹ̀ búdájọ́ ọkọ mi ló máa ń kọ sí pé mi ò ṣe nǹkan kan. Ọkọ mi inú mẹ́sẹ̀jì wọn ẹ máa ti mọ̀ pé ṣó wá fẹ́ bìlíìvù ara àta against mi ohun tí mi ò ṣe. Ó dẹ̀ lajú ó dẹ̀ jẹ́ kán gbélé mi lórí. Ó dẹ̀ mọ̀ pé mi ò lè ṣe bí àwọn ọ̀rọ̀ last year lélẹ́yìí. Èèyàn ò lè tọ́jú ẹni tó mú òótọ́ tún máa parọ́ mọ̀kẹ́. Nínú mẹ́sẹ̀jì wọn ni mo ti rí. Kò fẹ́ gbọ́ kò fẹ́ gbà. Ó dẹ̀ block ẹ̀. Ṣé àwọn kẹ́ máa ní kí n lọ sórí Instagram? Tí n bá lọ sórí Instagram àwọn colleagues ẹ̀ pọ̀ gan bẹ́ẹ̀ kí n lọ sórí TikTok. Ọ̀rọ̀ yìí máa wà messy. Mò ń mọ̀ fi ọ̀rọ̀ yìí lẹ̀. Torí mo mọ̀ pé Facebook máa ń delete gbogbo nǹkan tí n bá ṣe after 30 days. Ẹ wá lè kọ́ ọ̀tẹ̀ yẹn tó wù ìtẹ̀fín generate revenue lórí kìnìyàn. I don't care. Mi ò generate kankan lórí Facebook. As much as bí views mi ṣe máa ń pọ̀ kò sí ohun tí mo fi ń ṣe láti day one. Àti ṣe sórí tó ti wọ millions. Àwọn ti gbé péjì mi lọ tó 5 bí tí mo ti ń sọ òótọ́. Àwọn péjì mi gidi tí millions wà bẹ́ẹ̀ kò sí èyí tó kàn mí. Sàrà ni. Wọ́n tún gbélé lọ. Ìyẹn ò ní máa yóò tọ́. So mo ní péjì more than 10. Nígbà táwa tí Facebook ń jẹ́ Facebook. Not because of monetization I keep retreating. Because a fẹ́ kó jẹ́ avenue tá ti máa sọ òótọ́ wa. Àwọn ọ̀ka ò láìkí kọ́ máa expose wọn. So ẹ jẹ́ ká sọ òótọ́. Ẹni tó ń sọ fún ẹ ò sọ̀rọ̀ fún ẹ because tó o bá mọ òótọ́ ò ní wá máa sọ kó máa throw ẹ under the bus pé kó lọ bẹ̀bẹ̀ nítorí pé ó ti choose pé ó ti tó gẹ́. Tó bá tó gẹ́ ó ti tó gẹ́ ni. Dátì ẹ mọ̀ ẹ̀rà la wà lọ́wọ́ yìí. Kí kálukú dátì ẹ mọ̀. Bọ́bá bí Ọlọ́run fún ara ẹ̀ ó máa ń gbọ́. Bob kò tí ní bó nǹkan náà ṣe lè tóbi tó. Ẹni pààyàn tó ṣe gbogbo ẹ̀. Àwọn kan wà tó pera wọn pásítọ̀. Wọ́n ti pààyàn, wọ́n ti ṣe kọ́ọ̀tì, wọ́n ti ṣe oríṣiríṣi ní skúlù. Wọ́n dẹ̀ níbẹ̀ Ọlọ́run lóòótọ́ wọ́n tọrọ àforíjì. Ọlọ́run máa ń dáríjì wọn, wọ́n máa wà náà orí púpìtì tán láwọn pásítọ̀ àwọn kinní kan. Àìmọye ọba tó ti kọ̀mítì kíráìmù burúkú wọ́n máa níbi Ọlọ́run pé ìjọba bá lè ṣe yọkọ̀ ìfowó àwọn ayíṣẹ́ padà nínú ìwà burúkú. Wọ́n máa ń jọba lọ lénìí.
àwọn politician tó ti hùwà tí ò dáa bọ́ bá tún ṣe níbẹ̀ Ọlọ́run kó bẹ̀ kó dáríjà wọn á mà tún ṣì gbàdúrà wọn so táwa léèyàn tán bẹ́ẹ̀ tó ló gbọ́ Fẹ́mi ló lóun ò gbọ́ àwọn ẹbí Fẹ́mi lọ ní kó ti tó wọn ò gbọ́ so kí la fẹ́ ṣe ọmọ èèyàn tá máa débẹ̀ tá bá ti débẹ̀ bá máa ní bàbá ti sọ pé kò sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ yìí ká tó rányàn tí wọ́n máa ní bàbá ní pé ìyẹn bàbá dádì pé wọ́n àwọn ò lè dá sọ̀rọ̀ yìí bàbá ò fẹ́ kán dá sí so kí ló tún fẹ́ irú information wo lẹ ní òun lèmi ń sọ yìí jáde ohun tó ṣẹlẹ̀ ó bá dẹ̀ tí wá sí wọn lóòótọ́ tán ni kó máa lọ a lè fọ́ọ̀sì wọn ó ti bẹ̀rẹ̀ ibi téèyàn bẹ̀bẹ̀ dé ìyá ẹ̀ ti bẹ̀bẹ̀ ẹbí ẹ̀ ti bẹ̀bẹ̀ gbogbo èèyàn tó mọ̀ ló ti bá bẹ̀bẹ̀ ṣé bẹ́ẹ̀ ni tó bẹ̀bẹ̀ ẹni tó admit pé wé òun ṣẹ̀yàn ni but in this case kódà kó má ṣe ó ń láti bẹ̀bẹ̀ àwa torí a rí pé ohun tó fẹ́ ni pé kó ṣì wà pẹ̀lú ọkọ ẹ̀ ó fẹ́ràn ọkọ ẹ̀ débẹ̀ tó má fi dídá ẹ̀ kó gba gbogbo ohun tó ní kí marriage ẹ̀ ṣáà má dàrú ó sẹ́lómi ohun tó bẹ́lẹ̀ dẹ́ sọ ni pé ilé ọkọ tí mò ń lọ yọ lọ́njọ́ mi ìfẹ́ máa ṣí kiri so nítorí ká má bàa ṣe kiri káyé má bàa kà wọ́n rẹ́dì láti take any shit àwọn obìnrin mi bọ́n bá ní faradà gbogbo ẹ̀ wọ́n á jókòó ní ọkọ kan náà bó bá ti ń do ní méjì mẹ́ta ihun kankan náà làwọn náà lè gbà bẹ́ẹ̀ tó fi ń ṣí kiri kẹ́ ọ̀ràn lè gbà náà nìyẹn òun dẹ̀ kọ́ ló fẹ́ ṣí báyìí tí ọkọ ló lóun ò ṣe mọ́ kó tẹ́ sí ohun tó lè ṣe sí like seriously I keep telling you at this point kò sẹ́bẹ̀ mọ́ ẹ̀bẹ̀ tá à ń bẹ̀ kọ́ ni pé kó má gbà source of livelihood ẹ̀ lọ́wọ́ ẹ̀ so whatever that might have transpired between them in the past is now in the past what we are looking forward to is a better future fún òun àti ọmọ ẹ̀ not fún òun àti Fẹ́mi mọ́ bí future yẹn bá máa wá o àwa jẹ́ látọwọ́ Fẹ́mi fúnra rẹ̀ ó lè jẹ́ gbà tán ti ẹ̀bẹ̀ mọ́lákọ̀ jíjọ́ kan lásọ pé I'm going back home tá a bàjẹ́ kó bàjẹ́ ṣe rí pé báwọn ẹlòmíì ṣe ń fààyè lẹ́ẹ̀kan kọlù wọlé tán bá ṣe Fẹ́mi ṣe rí pé mo block line mi ní níjẹta níjọ́ tí mo ṣe ṣó mo ní mi ìfẹ́ kan kọ́ because tán bá kọ́ọ̀lì mo mọ àwọn obìnrin anything tó bá ní ṣe pẹ̀lú obìnrin especially where a child that is physically challenged is involved I'm sure a lot of them would have want to send some passive insults to him tí mo dẹ̀ mọ ohun tá à ń bẹ̀bẹ̀ fún lẹ́yìn ilẹ̀kùn tí mo mọ̀ pé ẹ máa fẹ́ sọ̀rọ̀ sí mi ò jẹ́ kẹ́ pé wọlé náà mo mọ̀ block ẹ̀ náà kàn kọ́ síbẹ̀ pé go to Instagram mi ìfẹ́ dá wọn lóhùn pé tí bá lọ Instagram èrò pọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní pera wọn pé ó ṣe gbá ó ṣe àwò bẹ́ẹ̀ sọ pé ó ṣe nǹkan kan bọ̀ ẹyọ kan tó sọ lèmi ń correct sí pé ẹni tó rojọ́ fún ẹ ò rojọ́ fún ẹ dára pé èmi Àbíkẹ́ sọ pé kán béèrè lọ́wọ́ dáàdì wọn ti bẹ̀bẹ̀ pa àwọn àáfàá wọn ti bẹ̀bẹ̀ àwọn ṣèyíkì wọn ti bẹ̀bẹ̀ àti rán àwọn èèyàn láti Ìlọrin látọ̀dọ̀ ẹ̀míà gbogbo èèyàn náà ti bẹ̀bẹ̀. wọ́n sì bẹ̀yàn títí bó bá lóun ò gbọ́ kò gbọ́ náà ni ẹ kò sí ohun tá a lè ṣe sí bó ṣe wù wọ́n ní àwọn náà lọ́mọ wọn ọmọ wọn ló ní wọn tó alihamudulilayi kádùkẹ́ palẹ̀ mọ́ ẹrù ẹ̀ kó tún aṣọ ẹ̀ so bó ṣe máa tọ́jú ọmọ ẹ̀ tó máa ṣe ìyá ẹ̀ single parent kó pìkẹ́ láti bẹ̀ kò ní mínì kò kí n ṣe stigma yes kó bẹ̀rẹ̀ sí ní tọ́jú ọmọ ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní fún ní life tí ó rò pé òun lè fún gan tó bá wà pẹ̀lú ọkọ pé nísìnyí tí mo ti wá dá ṣe òbí ẹ̀ àìmọye gọ́vnà ex-gọ́vnà ohun tá à ń sọ ya dọ́dọ̀ sínétọ̀ o mo mọ̀ ń pa ẹ̀ mo tọwọ́ bọ̀ nígbà tá à ń lọ even though I don't live in Nigeria máa wà lórí fóònù a máa lọ sọ́dọ̀ sínétọ̀ báyìí a máa lọ́dọ̀ ex-gọ́vnà báyìí a máa lọ́dọ̀ ex-gọ́vnà Ìlọrin ìyàwó ẹ̀ Uncle Fatai àti first lady òun kò sẹ́ni tí ó ìgbọ̀n pa ọ̀rọ̀ yìí so ẹ̀ ìwọ lẹ́nu ẹ gbọ́rọ̀ ìwọ ló mọ̀ pé kò bẹ̀bẹ̀ Fẹ́mi ń gbọ́ àwọn èèyàn ẹ̀ wà ń bí bó bẹ̀bẹ̀ bí ó bẹ̀bẹ̀ kó máa yé Fẹ́mi bàbá ẹ mọ̀ pé mi ò tó láti wojú yín dádì ẹ mọ̀ pé ó bẹ̀bẹ̀ bàbá Adébáyọ̀ Sàlámì ẹ mọ̀ pé ó bẹ̀ yín ó bẹ̀ Alájà àmọ́ ṣe rí ẹ jẹ́ ká gbà pé ìtẹ̀síwájú ọmọ tí yín ló jẹ yín lógún gbogbo ohun tí ò bá jẹ́ pọ̀ ọmọ yín lè máa support which fault it's okay ọlọ́mọ yín ti dán ọmọ yín yà sọ́tọ̀ ẹ ti jẹ́ kó yẹ pé wá àṣìṣe ẹ jẹ́ kó máa tiẹ̀ kiri ọwọ́ tẹ́bà ọmọ wa la fẹ́ dì mọ́ it is okay but daddy ẹ̀rọ tó ọmọ yín sì wà lọ́wọ́ ẹ̀ ẹ̀yin tẹ́ ẹ bí òun náà lẹ dárí dùn náà
ara wọn tẹ́ ẹ bílẹ̀ làrídùnnú náà ti jáde. Ẹyọkan yẹn la wá ń bẹ̀ yín fún pé bàbá ẹ wọlá ẹyọkan yẹn sà. Dádì ẹ wọlá ẹyọkan yẹn. Ẹ wọlá jọ́tàgbà máa dé tẹ máa wẹ̀yìn tójú yín ò ní tẹ́yìn mọ́. Tẹ́pẹ́ àdúrà kéde tíwájú tẹ dojú kọ kó dá lọ́dẹ̀ máa gbà fún yín lọ́jọ́ tọ́jọ́ náà bá dé. Ẹ wọlá ajọ́ yẹn kẹ jẹ́ kí Fẹ́mi jọ kó má gbàjẹ́ ibi tádùkẹ́ ti ń rí jẹ. Dádì ẹ̀bẹ̀ èmi Àbíkẹ́ èmi ń bẹ̀ yín ni èmi ò tó wojú yín bó bá ṣe nǹkan kan bẹ́ẹ̀ bá bínú ó tó bẹ ojú bẹ́ẹ̀ lèmi ò mọ̀ ó ti yẹ yín àmọ́ bí tá a mọ̀ dé a mọ̀ pé kò yẹ kó ìṣèjà tí ò lè parí àmọ́ tẹ bá wá ní kó má parí bóyá ara ẹni tó sọ nǹkan kan fún yín pé má jẹ́ padà ó kíníkan o àwọn afẹ́ èké kan ti pọ̀ lọ́wọ́ yìí kálukú fẹ́ jẹun ni. Àwọn aláwọ̀ èké náà pọ̀ àmúdá ẹ jẹ́ ká filẹ̀ bó ṣe wà ẹ má gbàjẹ́ lẹ́nu ẹ̀ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jẹ́ kó rí nǹkan tó máa fi tọ́jú ọmọ yóò ń ṣe ọmọ lásán aláàjì ó ń ṣe ọmọ lásán ẹ fi gbogbo àṣìṣe ìyá ẹ fi yá ọmọ yẹn pé kó gbọ́dọ̀ gbàjẹ́ lẹ́nu ẹ̀ gbogbo nǹkan ló dáa kó pọ́n láṣọ káìrí jẹ kó wá bá ọmọ yín tó wà lọ́wọ́ ẹ̀ kò ṣe nǹkan tó buyì kẹ́yìn náà níta gbangba bó bá tún fẹ́ lòmíì náà ń sìn ṣe mo bí tán tún máa bá dé ni bàbá mi ṣé tó bá tún lọ́dún 2 mẹ́ta pẹ̀lú yẹn bó bá tún níyẹn náà tó ní problem ẹ̀ tún fọwọ́ sí náà ni bàbá àwọn èyí tó máa yàn tẹ́ẹ̀bá sí mọ́ ń kọ́ gbogbo ọjọ́ tá à ní sí mọ́ ló yẹ kí gbogbo wa máa rò kó ń ṣèjọ́ tá a wà alórí ọ̀fẹ́ la ṣe lè sọ léni alórí ọ̀fẹ́ la ṣe lè dá sí àánú Ọlọ́run ni gbogbo wa ń lò bàbá ti wà nù kòtò gbogbo ìgbésí ayé tọmọ wa bá gbé àlẹ́nu bẹ̀ mọ́ ọ̀pẹ yìí tá a bá lè túnṣe ńgbà tá a wà láyé náà ní kẹjẹ ká túnṣe bàbá mo bẹ̀ yín ni kọ́lọ̀ ń jọ kó túbọ̀ fún yín lẹ́mìí gígùn àtàláfíà èní lẹ́nu yín ká ọ̀la ẹ̀ mọ́ ọ̀la ilẹ̀ tó máa mọ́ bá wa lọ́la ẹ̀ẹ́dẹ̀ mọ́ bóyá ẹnu yín máa kà mọ́ tẹnu yóò bá wa ka àwọn ẹnu tí ò yẹ kó tọwọ́ bọ̀ àmọ́ tẹ bá ti pàṣẹlẹ̀ léni tẹ láṣẹ léni tá a ṣe wà láyé tá a béèrè mímí lọ́wọ́ Ọlọ́run tó ń fún wa èní lẹ̀ mọ̀ ọ̀la tá ìgbé dání ẹ̀ mọ́ bàbá èní tẹ ẹni lọ́wọ́ yẹn ni kẹ́ ẹ fi tún ṣe kọ́la tó dé. Èní tẹ ẹni lọ́wọ́ tán lé ọwọ́ yín àṣẹ wà ń bẹ̀ ọmọ gbéwọ̀ láká náà sọ́nsìn ó sọ pé bẹ́ẹ̀ bá pàṣẹ bẹ́ẹ̀ bá sọ pé kinní kan ẹ wo tọ́lọ́run mọ́ ọmọ yìí lára gbogbo àṣìṣe ẹ̀ mo ń bẹ̀ yín ni èmi ò fẹ́ torí ẹnu wa ò gbá láti sọ̀rọ̀ sí yín ẹ̀bẹ̀ láre má bẹ̀ yín àtẹ̀yìn àtàlájà Èjìdé ìyọkọ ẹ̀ ó pe alájà níjọ́ tán dẹrù ẹ̀ síta ó ń sunkún yọ̀bọ̀ lórí fóònù ó ní mọ́mì kí ni mo ṣe ó ní mọ́mì ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi ó náà ti dá ọgbẹ́ ẹrù òun síta mọ́mì ẹ jọ̀ọ́ ẹ má fòun ṣẹ̀ sìn ìyá ní kó kúrò lórí fóònù alájà láwọn ò gbọ́ alájà ní báàrẹ̀ ẹ̀dá sọ̀hún pé kò síjọ́ tí mo rántí nǹkan tó ṣe lọ́kàn mi ò ṣàdúrà fún ẹ èmi ni mo sọ wọ́n sọ bẹ́ẹ̀ inú bọ́ọ̀sì ló ti ń ké bọ́ọ̀sì ló wọ̀ pápá gbogbo èèyàn wo bó ṣe ń jó omi lójú yọ̀bọ̀ tó bẹ́ bọ́lẹ̀ tó ní kí bọ́ọ̀sì dúró òun fẹ́ padà pọ́nà tí ń dẹrù òun síta ṣẹfẹ́ ìyá ń wèrè bó ṣe sáré bọ́lẹ̀ yẹn tó bá níbi tó ti ronú tí ò rọ nǹkan tí mọ́tò bá tẹ̀ tó bá kú nǹkan wọ́n fi kún ẹ̀kọ́ yín lọ́rùn alájà àtàlájì wọ́n lẹ́ẹ̀ ti ṣọmọ ìbáṣabàṣa àwa tó sọ̀rọ̀ fún débì kan wọ́n fi kún ẹ̀kọ́ yín lọ́rùn wọ́n dẹ̀ tọ́jú ọmọ yìí dójú kú kò sẹ́ni tó máa gbọ́ yín mọ́ gbà yẹn tó bá jẹ́ gbogbo ṣe lọ́n wá rẹ̀ pa tó fẹ́ pa rẹ̀ yẹn tọ́lọ́run bá gbà fún un toró sì ní nǹkan tó fẹ́ dúró ṣe láyé ni bóyá àtúnṣe ni bóyá àtúnṣe rí sàmì rẹ kan tó sì máa ṣe nú ayé ọmọ yín ni gbogbo kú tó àtẹ́ǹtì yẹn Ọlọ́run ò jẹ́ kó kú ó láti nídìí tó Ládùkẹ́ fẹ́ parẹ́ mi ò lè parọ́ ó jẹ́ ọmọ tó wà susceptible sí suicidal yes she's weak mo gbé wò dáadáa ni mo rí pọ́mọ yìí kò dé ṣe ọmọ tí mo ti ń bá sọ̀rọ̀ látọjọ́ tó ti pẹ́ o mi ì mọ̀ láti kékeré mi ò mọ̀ bẹ̀rẹ̀ wedding wọn mo fúngbà díẹ̀ tó bá dẹ̀ ń sọ̀rọ̀ pé Ọlọ́run fún yàn ní òye níwọ̀n tèmi àwọn èèyàn sọ fún yín pé Ọlọ́run gbé òye fún Àbíkẹ́ níwọ̀n tèmi mo dúpẹ́ fọlọ́ àwọn èèyàn wá sọ fún yín pé àgbàlagbà ni tó bá bá yín dá sọ̀rọ̀
mo gbé wo mo rí pójọ́ ọmọ tí ò lẹ́mìí lágbájá ò lẹ́mìí náà mí pé kò lè ṣàṣìṣe èmi ò mọ ohun tẹ́yìn mú láṣìṣe àmọ́ àtẹnu mọ gbogbo àṣìṣe tí ò bá jẹ́ bàbá ẹ lè foríjì gbogbo ọjọ́ tẹ́yìn náà bá ti mọ́ ọmọ tẹ́ jù sílé ọkọ ó ti wà ní ilé ẹbí ẹlẹ́bí ẹ má sọ pé ohun tẹ́ ẹ kọ́ ọmọ yín láti lé yín lọmọ yín máa ń gbé lọ lé ọkọ o bàbá ẹ̀yin ìyá ẹ má jẹ́ ká pèdè yẹn mọ́ ìhun tọ́mọ bá pàdé nílé ọkọ nígbà míì òun ló máa direct wà ẹ̀ ìhun tó bá ńlẹ̀ ó lè sọ di beast ó sì lè sọ di angel tábàárọ̀ ọmọ tó jẹ́ beast níbi tó ti ń bọ̀ èyí tá a máa lò ní ọkọ lè yàwó kò tó èyí tá a lò lè yàwó ò lè tóun tá a máa lò ní ọkọ bá a ṣe kọ́ nìyẹn pé tásìkò gbéyàwó bá ti dé tọmọ bá ti kúrò nílé ẹni gbogbo ètò kù láyé ẹ àwọn òbí ti mọ̀ pé ilé ọkọ àbí ilé ìyàwó ẹ ló ti máa lò bẹ́ẹ̀ bá bímọ ọkùnrin tó bá ti yé ti 30-35 èyí tó lọ bá ní kẹ́mi ẹ̀wọ̀ 90 náà ẹ̀yin ọmọkùnrin wa ọ̀dẹ̀ ìyàwó yín ni ó ti kúrò lọ́dọ̀ ìyá àti bàbá ẹ̀ bó bá jọ́ ọmọbìnrin náà ló kúrò lọ́dọ̀ yín láti 25 tó bá jẹ́ 50-60 years ló máa lò láyé lẹ́yìn yẹn àbí 70 ọ̀dẹ̀ ọkọ ẹ̀ ni àti gbàdúrà kó ti lò ṣó ti yé yín bá a ṣe dálé ayé nìyẹn sọ ẹ ti mọ̀ pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni ìwà tá a fi kọ́ ọmọ tó tutù jẹ́jẹ́jẹ́jẹ́ tó bá pàdé ìyá ọkọ tó burú á dẹ wọn lọ sí wọn lọ́rùn ilé ọkọ ló ní ìwà téèyàn bá ń wò èyí tó burú bí jogbo tó bá pàdé àwọn ẹni rẹ lé ọkọ tọkọ tán dá lẹ́kùn pé calm down ó máa ń change á lọlé àwọn òbí ẹ̀ padà á ní tutù ó máa ti calm down wọ́n tó bá ń sọ̀rọ̀ sí ẹ máa rí i pé ẹ wo alájà ẹ ṣé bàbá ẹ ti bá mi yóò kú dáa fún yín àwọn òbí àwọn máa dúpẹ́ lọ́wọ́ yín ìmí tó bá wá lọ́mọ tútù láti lé wọn tó bá wá yẹ wọn náà lé yín ó pàdé àwọn nǹkan kan ni tó mú yẹ wọn lọ bẹ́ẹ̀ ni mo sọ fún yín ẹ bá fìfẹ́ kẹ́ fi gbogbo ẹ̀ famọ́ra tó ọkọ tó fẹ́ bẹ̀ tó bá wùwà tó dáa sí kò ní yẹ wọn náà kò ní burú wá lójijì nǹkan kan ló change ìwà ẹ̀ nítumọ̀ ẹ̀ bàbá mo ń sọ nǹkan fún yín àti wàá máa rá àwọn instances mi tó jẹ́ pé ayọ̀ wọn fàyọ̀ fọ̀ ìyẹn náà tún wà mo fi Ọlọ́run bẹ̀ yín mo ń bẹ̀ yín bàbá gbogbo abiyamọ ayé ń bẹ̀ yín ẹ̀bẹ̀ lèmi Àbíkẹ́ ń bẹ̀ yín èmi ò lówó tí mo fẹ́ rẹ̀sì fóyàn ń bí èmi ò lówó tí mo fẹ́ rẹ̀sì fádùkẹ́ torí mo mọ̀ pé kò ń ṣe ọmọ tó ń gbọ́dọ̀ gbé wá síbi ìbàpọ̀ fẹ́ rí kò sì tọrọ owó nǹkan tí mẹ́wọ̀n lákàsọ yẹn pé ó fẹ́ fọmọ ẹ̀ gba public donation tó bá jẹ́ àti last year Àdùkẹ́ fẹ́ fọmọ gba public donation Àdùkẹ́ àti wà ń bí mo fà á lé ọ̀rẹ́ mi kan lọ́wọ́ lẹ́kọ̀ọ́ ó ní gbogbo ohun tọ́mọ ìbá nídìí níṣẹ́ ẹjọ́ ẹ máa bá mi wá fún a fún níṣẹ́ ní last year ó dẹ̀ deliver aṣẹ́ yẹn dáadáa àmúṣe ọ̀pọ̀ rówó ń bẹ̀ kọ̀ràn kó tọrọ jẹ́ kọ̀ràn kébi pa igbó ohun tó bá máa yọ owó tó máa fi ṣiṣẹ́ bí obìnrin ó yá gbàgbàgbà lọ deliver catering yẹn lọ gbàgbàgbà eléyìí lọ deliver ẹ̀ á lè fún un irú yín kọ́ lọ gbọ́dọ̀ gbéyàwó yín wà bọ́mọ yín wà ìjọ tó bá ti gbé wá kó wá dáwó fún Fẹ́mi náà wá dáwó fún lórí social media nítumọ̀ ẹ̀ ìdílé Sàlámì náà wá dáwó fún lórí social media ẹ gbọ́dọ̀ wo bẹ́ẹ̀ kò ní tán lára yín títí láéláé ara wájú yín bàbá Sàlámì ẹ ní dèrò ẹ̀yìn gbogbo ọjọ́ tẹ́ bá ti ń lanu báyìí Ọlọ́run á máa gbà fún yín lórí gbogbo ohun tẹ́ bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ má jẹ́ kán gbádùn kẹ́ wá tọrọ owó fún kò béèrè owó lọ́wọ́ yín o ó ní kí Fẹ́mi fi ṣọ́ọ̀bù òun lẹ̀ ṣọ́ọ̀bù ẹ̀ ló fẹ́ padà ṣé kóòtù ló máa ní kán ti gbogbo léèyàn kán ti gbogbo nǹkan tó fi ń dáná kóòtù wa wá give order ta ni jọ́ọ̀jì tó pass verdict irú ìdájọ́ bẹ́ẹ̀ ṣe fún láyè láti káńtà nǹkan tẹ́ sọ yẹn because mo sọ tó bá jẹ́ ọmọ tó fẹ́ bá yín fa wàhálà ni gbogbo ohun tẹ́ ẹ bá fa yẹn wọ́n ti ráìtì ẹ̀yìn náà wàláì kò gbégbèsè yẹn ó fẹ́ kí Fẹ́mi láti inú ẹ̀ fún ara ẹ̀yàn ṣé rò pé kò mọ ráìtì ẹ̀ ni because ráìtì ẹ̀ ni láti káńtà decision court yẹn láti appeal kọ́ reopen ẹ̀ based on ibi tán ti jọ ń bọ̀ she has a legal right ó choose láti má jà kó jà bàbá ó sì ń bẹ̀bẹ̀ wọn kò bá òun bẹ̀ Fẹ́mi ni kó fi ṣọ́ọ̀bù òun lẹ̀ pé kẹjọ kẹ fi ṣọ́ọ̀bù òun lẹ̀ kó nǹkan máa rówó jẹun kó lóun ò ṣẹ̀yìn kó lóun ò ṣe ọkọ òun ó ní ẹ jẹ́ kóun máa rí nǹkan ẹ ti ní kóun máa lọ́dà òun ti gbọ́ ẹ̀gbẹ́ but ẹ jẹ́ kóun máa rí nǹkan jẹ ó ti bẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ ẹ̀gán ṣe mí láàánú pé bẹ̀bẹ̀ tó yẹn ọmọ tí ò mọ̀rọ̀ sọ wá jẹ́ mi máa ti dábọ́ anybody mi fẹ́ mọ́ mi wọ́ bàbá ẹ mọ̀ kó àṣẹ dáhà ò dẹ̀ ṣe níwà yìí náà a sì máa ráwọn tó fẹ́ràn wà bẹ́ẹ̀ tá a bá sọ̀rọ̀ sí wọn tán báyìí
wọ́n tún gbà wá tọwọ́ tẹsẹ̀ pé wọ́n á wo ibi tá a tún dà sí pé ẹnu ẹ̀ ò dá bọ̀ tó ọmọ dáadáa ni wọ́n máa ń sọ bẹ́ẹ̀ Fẹ́mi náà wọ́n lọ́rọ̀ ẹnu mi ò dá pé bọ̀ ọmọ dáadáa ni mí ṣe rí pé kò sẹ́ni tó mọ̀ ṣe tán àwọn ọmọ yín tẹ̀yìn náà tọ́ lọ́dọ̀ yín èèyàn ń tọ́ gbogbo ọmọ kórí bákan náà gbogbo àwọn tó sọ kẹ́ ọmọ tẹ́bí ọmọ jẹ́jẹ́ ni wọ́n ọmọ kinní kan ni wọ́n ẹ̀yin ló bí wẹ́ mọ̀ pé gbogbo ọmọ òkè ń rí bákan náà gbogbo wa ò lè jẹ́jẹ́ má dé anybody tó bá ń sọ yẹn lóhùn ẹ̀yin lẹ́tọ́wọ́ ẹ̀yin lẹ́wò wá dàgbà ẹ mọ̀nú pé gbogbo ọmọ ìkún àtútù sẹ́ẹ̀ àwọn kan á gbóná bí ìjogbo inú ojú ara yín kan náà ni gbogbo wọn ti jáde àtẹ̀yí tó gbóná àtẹ̀yí tó tutù bá a ṣe dẹ́lá ìbádùnkẹ́ náà ṣe rí ibi tó ti wá nìyẹn ó lè burú àbúrò ẹ̀ lè tutù òun lè tutù káàbúrò ẹ̀ burú àwa náà ń tà ń sọ̀rọ̀ yìí náà nínú ẹbí bẹ́ẹ̀ wọn lè dábì kẹ ẹnu ẹ mú o kẹsì rẹ ẹ̀gbọ́n mi kóhun sì tutù kó yọ̀dẹ̀ ẹ̀gbọ́n mi ẹnu ẹ sì lè mú ó lè dá wa tá ẹnu wa mú àwa nínú wa dájú ẹni tó dákẹ́ lọ ìyẹn tó ń kọ́ ó tún máa ń wà bẹ́ẹ̀ bàbá wọn bá ti wá gbé ọmọ yín wá tọrọ owó torí ó ń láti survive somewhere somehow ó ní àrídùnnú òrógùn lò látijọ́ tẹ́ ti dẹ́rù wọn síta Fẹ́mi ò ṣe bọ́ ṣe máa lọ kó oògùn nínú ilé yẹn kò sí kóòtù tó máa gbọ́ pé an autistic child is involved in their decision in their rash decision tí wọ́n ní soft pedal lẹ́sẹ̀kẹsẹ̀ tó máa tender justice with mercy. She has every right to use her lawyer and legal team láti file fún lẹ́sẹ̀kẹsẹ̀ pé my autistic child is involved in this rash decision of the court. His medication is there. His life is at risk. If I cannot get this, I cannot get that, I cannot get so out of that building. Of course, lẹ́sẹ̀kẹsẹ̀. Empathy ọmọ kékeré court ní lọ́wọ́. They have priority. Nílùú òyìnbó tá a wà yìí àti káàkiri àgbáyé law tó ń look after welfare children ìkankan náà ní all over the world. Do you understand? They have no right to lock up his medication in that building. And the bá a ṣe ń sọ yìí ní Tuesday gbogbo weekend lọ Fẹ́mi ò mọ bó ṣe máa lọ kó oògùn àrídùnnú fún knowing that he is on medication daily mẹ́wọ̀ọ́ láká ò sọ̀rọ̀ lọ síbẹ̀ ó ń sọ̀rọ̀ ṣe kinní kan lọ bọ́kọ ẹ̀ at this point ọkọ ò mátà mọ́ ọmọ ló mátà sí àti survival òun àti ọmọ ẹ̀ yes kò sí nǹkan kan tó lè ṣe mọ́ kò lágbára àti mú padà èèyàn máa ń gbà fọlọ́ọ̀ ní bọ́ ihun tọ́lọ́run bá kọjú ẹ̀ sẹ́yìn nìyẹn máa ń gbà alihamdulilayi I have given it my all. I have tried all I should as a woman. Tó mẹ́ṣẹ́ ẹlẹ́ṣẹ̀. Kò ń ṣerú nǹkan tí wọ́n sọ pọ́n ló ṣe yẹn o. Tẹ bá ní kẹ́ ẹ tú gbogbo ohun tó wà lé ó máa fẹ́ ti Fẹ́mi fún ara ẹ̀ náà tó bá gbé gbogbo voice yẹn wá. So èmi ò sí nínú irú gbogbo nǹkan játijàti bẹ́ẹ̀ yẹn. Gbogbo ohun tó ń bá sọ. Bó bá sọ ti òun náà tún sọ tiẹ̀. Bó bá sọ ti òun náà tún sọ tiẹ̀. But ọmọ yẹn nìkan ni kẹ́ ọmọ yẹn máa relapse. Ó máa retrogress milestone tó ti dé tẹ́lẹ̀ ó máa lose gbogbo ẹ̀ ọmọ ológun láti last week no ìpè máa fún lógun ọmọ yẹn nìkan náà dẹ̀ ló jẹ́ ìnílégún tí wọ́n ṣe ń tẹnu mọ́ láti jọjọ́ ẹ̀ tábù kí ó bá gbèrú ọmọ yẹn dání tọ́kọ bá ní kó máa lọ ní bọ́kọ bá fẹ́ ní mí là bọ́kọ bá kọ́ ní mí là ń fẹ́ bẹ́ẹ̀ ni bí Àdùkẹ́ ò bá ṣe kíní kó máa lọ ní tó bá ti ní kó máa lọ tó kọ́kọ́ gbèrú ọmọ yẹn dání máa sọ fún pé so ṣé wọ́n là kọ́kọ́ gba èyí tó ń ṣe tiẹ̀ kí o sì máa dúpẹ́ lọ́tẹ́ pámọ́ṣẹ́ ọwọ́ ẹ̀ bí àtẹ́lẹwọ́ ẹ̀ ní ò bá ti tán ní jẹ ọkọ kékeré ni wọ́n wé bá irú nǹkan yìí ní ìpèníjà tó ní kò sí nǹkan kan tó lè ṣe bó wà ń lo òyìnbó kò lè ṣiṣẹ́ kó wà lẹ́níwẹ̀ kò lè ṣiṣẹ́ fúlì tó bá ṣiṣẹ́ akọ́sìjọba àná jẹ́ni tó fẹ́ràn ọmọ she's family oriented so definitely ó máa fẹ́ look after ọmọ ẹ̀ tó bá dẹ̀ look after ọmọ ẹ̀ ó di dandan kí ìjọba máa fún láwọn nǹkan kan tọ́jú àwọn ọmọ yẹn náà kò ní lè lọ́bì kankan so yẹn ni kẹ́ ẹ gbé wò òun ló ń tọ́jú ẹ̀ òun ló ń spend more time pẹ̀lú ẹ̀ ẹ fún ní ṣọ́ọ̀bù ẹ̀ padà kò bá yín dulé ó ti gbà pé bó jẹ́ kóun máa gbélé mi rẹ́ǹtì tẹ́lẹ̀ fẹ́ rẹ́ǹtì fóun ni kóun ṣàtẹpamọ́ṣẹ́ òun torí ohun táwa ń bá sọ náà nìyẹn obìnrin tí ò bá níṣẹ́ náà rárá alábọ̀dọ́ ni mo rántí lẹ́nujọ́ mẹ́ta mò ń bẹ́yọ̀ kan sọ̀rọ̀ mo ní mò ń lọ bí iṣẹ́ o ó níṣẹ́ mo níṣẹ́ ni mo níṣẹ́ wọ́n ló ń bọ́ mi ni wọ́n ló ń bá mi sanwó ilé o mo báwọn ọmọ mi ṣe ń jẹun ó bọ́ṣọ sí mi lọ́rùn rí ẹ̀dá tí ò dáṣọró ni kì í pe ní lárùngún kò lè pe ní lọ́lẹ̀ iṣẹ́ ẹni
òun lògùn ṣẹ́. Bóyá mò ń ta wóróbo ni o, bóyá kinní kan ni mò ń ṣe o, tí mo ṣàárín kankan mo fi ń bọ́ra mi, mo fi ń bá àwọn ọmọ. Ẹni pé tẹ bá fún níṣẹ́ kò ní wọ sáìdì yín, kò ní dọ́jọ́ wájú. Ó bá jẹ́ àwọn ará bí ni àwọn aráàlú òyìnbó ní ẹ lè try irú nǹkan tẹ try yìí. Ó jọmọ tí ò lajú, mo rí pé kò lajú, kò gbọ́n, kò dẹ̀ wá streetwise. She was an air hostess, but kò wá streetwise. Tó bá jọmọ tó wá streetwise, Fẹ́mi wàláhì ò ní lè ṣe. Ọmọ yìí ò wá streetwise rárá, kò ní exposure. Mo gbé wò débẹ̀ ni. Àwọn ọmọ tó ń wà streetwise tó ń ní exposure, wọ́n mọ ibi tó ti máa counter, tó ti máa mú ẹ straight. Wà bow to the law. Bó ṣe ló ka kinní kan tó, ó máa bow to the law eventually. Because orí social media yìí ti dá yọ̀ làjù. Tó bá pariwo fún public cry nísìn, kò ń ṣe pé wá gbé ẹyin wá torí bí Mẹ́wàá Láká ṣe sọ pé ó fẹ́ fi raise public fund. She did not ask for public fund from anybody. Tẹ́ bá fún lówó fún ara yín voluntarily kẹ́ lọ bá pé a kò fẹ́ fún ẹ. She has not asked anyone to bring her online. Táwọn èèyàn bá feel pé story ẹ̀ ó touch àwọn fẹ́ fún kankan. It is from their own impulse, not Abike asking for it. This is me saying it. Kò sọ pé àǹtí Abike ẹjọ́ máa ẹ wá ṣí láìní fún mi. Kò ní kinní kan àǹtí Ìyábọ̀ ẹ lọ bá mi bá alágbájá. No. Gbogbo ohun tó sọ pé ẹjọ́ máa ẹ bá mi bẹ̀ wọ́n kọ́ fún mi ṣọ́ọ̀pù mi padà. Kí n má tajà mi, kí n má lose gbogbo customer base mi. Ìwọ náà wò náà, iṣẹ́ tó bá lọ́wọ́ ẹ̀ kó tó fẹ́. Ìyẹn aládùkẹ́ tó ti ń tà kí ìwọ tó pàdé ẹ̀. Irú ìjà wo lẹ bá jà tó fẹ́ pa brand ẹ̀ mọ́lẹ̀. Nígbà tó bá wá tibẹ̀ yẹn pa ṣékọ́ṣẹ́ lọ máa build ibòmí àbí kó lọ rẹ́ǹtì ṣọ́ọ̀bù padà. Ìwà ìkà nìyẹn kò dáa. Gbogbo ohun tó bá máa fún ọmọ ẹ ní convenience, ìfọkànbalẹ̀, comfortability. Gbogbo ẹ ló yẹ kó support. Tọ́mọ ẹ bá jẹ́ ọmọ just regular child, it's okay. Bó ṣó rí gbogbo ohun tá à ń sunkún fún, á mọ bó ṣe máa ń pamper àwọn ọmọ special need ń bíbà. Ohun tádùkẹ́ ṣe tó wọ́ sí ju ó fọ́ tẹlifíṣàn ló tẹ̀lé ẹjọ́ jà lórí ọ̀rọ̀ fóun kọlù. Mo fẹ́ mẹni tó ń pè. Mo bá wí dànù, Fẹ́mi, gbọ́ mi dáadáa. Èmi bá wí dànù pé aláṣejù ni ẹ́. Aláṣejù obìnrin lọ́pọ̀ ẹ̀ ń ṣe kọlù ló ń nọjú ló fẹ́ mẹni tó ń bá sọ̀rọ̀ ló fẹ́ mọ ní. Bó ṣó mọ̀ pé yẹn ti lọ. Let all things pass away. Òun náà ṣetán ojú ẹja. Kò lóun ò ṣe. Ṣóun nìkan ló wá kọ́kọ́ ṣe ni. Àwọn kan náà ti ṣe irú ẹ̀ rí, wọ́n tún sì ń ṣe lọ́wọ́lọ́wọ́, wọ́n tún sì máa ṣe lọ́la. Inú fùfù kò ní size. Mo sọ fún mo ní tó bá ká ọkùnrin mọ́ obìnrin. Tọkùnrin bá ti wojú ẹ tó bá ti sọ fún ẹ pé I did not do it. That response is enough for you. It's not taking you for a fool, it's respecting you because he doesn't want to hurt you. And that is the point a woman should back off. Stop asking him any further. Tó bá ṣe ó bẹ̀rù ó respect ẹ ló ṣe lóhun ò ṣe. Ó mọ̀ pé ó ti káwọn nínú ara ẹ̀. Ẹ̀yin obìnrin wo nǹkan tí ò tó nǹkan ẹ̀ lè máa fi fa wàhálà. Àìmọye ọkùnrin táwa náà máa fi pé ẹ tún ti mú yẹn tún ti wo jẹ olúwayé crosswalker. Ó ti yá wa. Èmi ò ń bá yàn fà. But à ń ṣọ́dẹ̀ tá a bá sọ̀rọ̀. But tí o bá dẹ̀ ti sọ nǹkan fọ́kùnrin tó bá ní I did not do it. That is enough respect for you. You back off. Ẹyẹ fún wọn lọ fún ẹyẹ tẹ̀ wọ́n lórí òun láti jẹ́wọ́ fún mi àṣejù nìyẹn. Mo bá wí gidi gan. Ó mọ̀ pé kò ń ṣe ọmọ tó máa parọ́, kò ní parọ́. Mo wá ń tẹ̀lé mọ́mì, ó wá fẹ́ parọ́ fún mi pé kò ń ṣe òun. Mo wá sọ pé mo mọ nǹkan tí mo rí mo láláṣejù ni ẹ́. Aláṣejù ni ẹ́. Ó bá lóhun ò ṣe kò ṣe náà wà yúṣọ ṣó fojú ẹ̀rí ayẹyẹ kìíní. Ṣó tán? So kí wàá ní gbogbo nǹkan tá à ń pọ́nlé? Kí ni gbìgbìgbìgbìgbì? Kí ni ara àwọn tó ń súnmọ́ yín ó ti ṣe èmi rí tọ́mọ kan máa wà ráǹdì mi ó máa pè mí láì mọ́mì ẹ lọ bẹ̀rẹ̀ lọ́dádì èèyàn kan wọ́n ń wérí wúmà kan lénìí ṣe mọ wúmà kan báyìí màá sẹ́ẹ̀dì fọ́tò wọ́n sìn wọ́n ń fẹ́ wúmà yẹn mo ṣẹ̀ ń gbọ́ náà ni. Owó yìí kan náà ló máa lọ sọ mọ́mì tiẹ̀ ti burú jù. Torí ihun tíyàn tó bá ti ṣẹlẹ̀ síyàn rí wàá lè relate tó bá ń gbọ́ sórí ẹlòmíì. Àwọn ọmọ kan wà àwọn ọ̀dà àráùndì èèyàn yálà ọlọ́mú wọn àṣàbúrò wèrè ni o ọlọ́mú wọn àṣàǹtì wèrè kan ni o wọ́n máa bàyàn ní àjò jẹ ni àwọn náà máa ládé gan àwọn náà máa ládé ògùn mọ́ àwọn náà ń tú ọkùnrin fún ibi tó ń rìn sí ẹni tó ń dó àwọn náà lọ sọ fún ìyàwó ẹ àwọn náà máa padà wá sọ̀rọ̀ ìyàwó sọ pé wọn bí ẹ dá àbígbà tó ní fẹ́ kú ńgbà táyé ẹ ò fẹ́ bàjẹ́ àwọn náà tún máa gbé tíyàwó wá sọ fún ẹ bó ṣe rí ibi tí ìfẹ́ bá wà tẹ bá lè jọ lo wisdom
ẹ̀kan kó àìṣù tó fẹ́ bá àárín yín jẹ́. The same thing tó ń sọ fún ẹ ló ń sọ fún ìyàwó náà at some point. Nígbà tẹnu ìyàwó ò bá dẹ̀ ti bò ẹ̀ẹ́dẹ̀ lè dá lẹ́bi iṣẹ́ nígbà mi tóbìnrin bá wà bored nínú ilé ẹ lò rò pẹ́jọ́ ń gbé but yet kó wà bored. Only find the solace, happiness or fun in ẹlòmíì. Mi sọ ọkùnrin o. Eléyìí wá lémi lénìí èní Mary ọ̀la Mary ọ̀túnla Mary tó bá yá tí n ṣe rí Mary máa believe kó nífẹ̀ẹ́ mi ni màá bẹ̀rẹ̀ sí ní lanú fún. Ẹ̀yin tèmi ẹ wò mo fẹ́ lọ get ready fún show wa. Àyànfẹ́, thank you so much and everyone. I think we've heard and mo mọ̀ pé Abike Jagaban is one of those ones that are standing for her. She has a personal relationship with her. Like, I saw this because I was an actress and I feel I can, lend my voice with this person. Auntie Adebimpe, I love you, sis. Let me give you a clap. God bless you, sis. Thank you for always being there for me. So, as an ex-artist, still successful in filmmaking, so I took this story online and I followed it. I did my investigation, and thank God yesterday while we were on, our senior sister called him, and that is why I got to have more information on this particular case. And for today, I've spoken to the sister again, and I have more information on it. And I think Abike came because of Mewa Luka, one of those bloggers who came out to, say, there's one Ashiri. There's no big Ashiri. And believe me, I don't tell lies. Ashiri to ambe no ni pe uloja. But we'll talk more when I come back at 9 p.m. UK time. Long. Let's meet there. Is Àyànfẹ́ there? Àyànfẹ́, are you there? Àbẹ́yọ̀ rẹ̀ mi ti lọ dóko. Aṣáwó ṣì. Ó ti lọ dóko kọ́ mọ́ dúró síbẹ̀ ni. So, lágbára Ọlọ́run then, our page, Aunty Ajoke on TikTok. Mo kàn share àṣìyàn fún backup ni. Because there was a time that we couldn't go online on TikTok for about a week or two. Nígbà yẹn. So nísìn mo wá mọ̀ ṣí yẹn, so torí ẹ̀ mo kàn máa mọ̀ nígbà mi ti bá rí anything màá kàn share ẹ̀ níbẹ̀. So for everyone that's just come for the first time on YouTube, please follow us on Prevailing News. Just subscribe as you watch. And for everybody on TikTok, please follow that new page, Aunty Ajoke. Thank you very much, and I'll see you later in the evening. Ẹ ṣé gan, a dúpẹ́ gan, and I'll